Thank you very much for joining us. And we want to apologize that we were unable to complete our 30 days uh, lecture due to unforeseen circumstances. Now we will continue now. So we'll have this speech we have called Tainted Blood. You will really learn a lot from this explosive research work with video evidence of our assertions. And then, as usual, we will take the national anthem of the Yoruba nation, which everyone must have been familiar with right about now. And then from there, we will discuss about the topic for today. Thank you for joining us. Thank you once again for joining us. So you can look at the topic, Tainted Blood. And then we are going to, I've been reminded that I needed to speak the Yoruba language. So I'm a solo lori Tainted Blood, Lenny, because for far too long, our Yoruba man share a lot of mistake. To very young saying, to bá sọ pé Yorùbá máa ń betray ara wọn, Yorùbá máa ń gbàbọ̀dì fúnra wọn, Yorùbá ò fẹ́ràn ara wọn, kò rí o, irọ́ ni. Nǹkan táwọn Yorùbá máa ń pè ní òfúùtù fẹ́tẹ̀, àṣà tí ò ní kan. It's not the truth. Yorùbá ò kí ń dára wọn, Yorùbá ò kí ń betray ara wọn, ẹ̀jẹ̀ máa ń rùn. Láti ìgbà tá a ti ń ṣe election ní 1923 nílẹ̀ Yorùbá, ní Yorùbá ti máa ń dìbò fún ọmọ Yorùbá. Nígbà tí Abat Macaulay, Ọláyínká Abat Macaulay tó found the first political party nílẹ̀ Yorùbá and across Nigeria, a dìbò fún. Nígbà tó di 1933, Awólọ́wọ̀ àti ọ̀rẹ́ ẹ̀yọ ìta náà found títí tiwọn. A bẹ̀rẹ̀ sí dìbò fún wọn ní 1938 election lẹ́kọ̀ọ́. Gbogbo election tá a ti ṣe láti 1959 di 2019, Yorùbá máa ń dìbò fún full-blooded Yorùbá. 1959, a dìbò f'Awólọ́wọ̀. 1964, a participate ní election tó ráwọn Igbo àti Fúlàní wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé. 1979, gbogbo Yorùbá ló dìbò f'Awólọ́wọ̀. 1983, gbogbo Yorùbá ló dìbò f'Awólọ́wọ̀. More than 90% ló ní. 1993, gbogbo Yorùbá ló dìbò f'Abíọ́lá. 1999, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọ́n deliver vote fún Olúfàlàyé. Tó bá di 2023 tí Tinubu bá get ticket APC, gbogbo Yorùbá ló máa dìbò fún. Àwọn tí ẹ ń rò bóyá pé wọ́n ń bàjẹ́ yẹn lórí social media, wọn kì í ṣojúlówó ọmọ Yorùbá. Àwọn ló ní tainted blood.
àwọn ló ní contaminated blood tá fẹ́ expose lẹ́ni pẹ̀lú video evidence la fẹ́ fi expose wọn lẹ́ni. Nígbà ayé Awólọ́wọ̀ ní 1959 wọ́n sọ pé Awólọ́wọ̀ was a tribalist, àwọn Igbo àti Fúlàní ló ń pè bẹ́ẹ̀. Wọ́n ní pé Awólọ́wọ̀ ń ronú nípa ilẹ̀ Yorùbá nìkan. Báwọn òyìnbó l'Amẹ́ríkà ṣe ń ṣe nìyẹn, wọ́n ronú nípa bí táyé òyìnbó l'Amẹ́ríkà ṣe máa kọ́kọ́ dá náà tí tẹlómi tó dá. Báwọn English ṣe ń ṣe nìyẹn, bí Russians ṣe ń ṣe nìyẹn, báwọn Chinese ṣe ń ṣe nìyẹn. Báyé wọ́n ṣe máa dá náà máa ń kọ́kọ́ rò kan tó ro tẹlómi. Wọ́n pè ní tribalist. Nígbà tó fẹ́ ṣe presidential election 1979, àwọn Igbo ló gbógun tì í. Wọ́n ní tribalist ni, kò sì sí nǹkan tó ń jẹ́ tribalist. Awólọ́wọ̀ ìkẹ́ni ẹrẹ́mọ ni, kò ro ti rẹ́mọ rí. Bí ilẹ̀ Yorùbá ṣe máa da collectively ló máa ń rò. He was a nationalist. Tó bá yẹ pé bí ti rẹ́mọ ṣe máa da l'Awólọ́wọ̀ máa ń rò ni, he would have been a tribalist, because Remo is just one of the 26 tribes of the Yoruba nation. But tí gbogbo Yorùbá ló ń rò, so he was a nationalist. Àwọn Igbo gbógun ti 1979, wọ́n gbógun ti 1983, àwọn Igbo pẹ̀lú half Yorùbá. Nígbà tó di ti Abiola náà ní 1993, wọ́n pè ní Islamist. Wípé ó máa ń gbé Islam lórí gbogbo other things. Pé ó máa ń promote interest Islam. Àwọn Igbo ló pè bẹ́ẹ̀. Wọ́n ní he was an Islamist. Pé ó mú ship tí Bible wà nú ẹ̀, ó sink ẹ̀. Irọ́ ni kán ṣe ń ṣe propaganda nìyẹn. Ṣé ní gbogbo eléyìí tí àwọn half Yorùbá ṣe ta fẹ́ expose wọn lẹ́yìn? You will be shocked with what we have with video evidence. Bá ṣe fẹ́ expose wọn lẹ́yìn, wọ́n ti máa ń ṣe tipẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí Tinubu. Wọ́n sọ pé Tinubu pé criminal ni. Wọ́n pa Awólọ́wọ̀ ní tribalist. Wọ́n pe Abiola ní Islamist. Wọ́n ní criminal ní Tinubu. Wọ́n ti ń ṣe tipẹ́, but a shock wọn. Generation títí wá yàtọ̀ sí generation Awólọ́wọ̀. A yàtọ̀ sí generation Abiola tí wọn kì í ṣe nǹkan kan. Tẹ́ bá gbéná kojú orò lọ́dọ̀ títí wa, a máa gbéná wojú yín ni. Nǹkan tá ṣe ń wù ìwọ̀n nìyẹn. But ẹ ní láti mọ bọ́n ṣe ń play game yìí, kẹ́ má ṣe mistake. Tí Tinubu bá win tíkẹ́ẹ̀tì APC, ó máa win election Nigeria. Gbogbo Yorùbá máa dìbò fún. Àwọn half Yorùbá, they are very few. Ṣùgbọ́n torí pé ó ti pẹ́ tí Fúlàní àti Igbo ti ń control federal government, àwọn half Yorùbá wá lágbára ju àwa full blooded lọ. A dẹ̀ máa ṣe wọ́n ní ṣùtá ni. A pretend. A máa bayé àwọn half Yorùbá jẹ́. Torí wọ́n ti ń bayé Yorùbá jẹ́ tipẹ́tipẹ́. So lẹ́ni, nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí nìyẹn. Tainted blood. Àwọn Yorùbá tí ò kí ń ṣe ọmọ Yorùbá, tí wọ́n á máa purọ́ pé ọmọ Yorùbá làwọn. Ṣé rí àwọn half Yorùbá yìí, especially àwọn half Yorùbá, half Igbo, half Yorùbá, half Fulani, half Yorùbá, half Ìjọ, àwọn náà máa ń balẹ̀ Yorùbá jẹ́. Ṣé nǹkan tí mo ń sọ yìí? Àwọn half Yorùbá, half Igbo, half Yorùbá, half Hausa Fulani, àti half Yorùbá, half Ìjọ, àwọn ló máa ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ lọ wo gbogbo election nígbà tá a bẹ̀rẹ̀ presidential election. Nígbà tá à ń ṣe regional election, which was called parliamentary election, àwọn Edo, Urhobo, Nupe, Kanuri, gbogbo wọn máa ń dìbò fún Yorùbá ni. Látayé táyé ti dáyé, àwọn tí ò kí ń dìbò fún wa, àwọn mẹ́ta ni. Àwọn Hausa Fulani, Igbo àti Ìjọ. Ìjọ ò kí ń dìbò fún Yorùbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ní personal hatred towards us. But àwọn Ìjọ wà insignificant nítorí pé population wọn jẹ́ 14 million. Ṣé rí àwọn Igbo tó fẹ́ Yorùbá, àwọn Hausa Fulani tó fẹ́ Yorùbá, àwọn ọmọ tí wọ́n bí ló ń ṣe Yorùbá ní jàǹbá. Yorùbá nìkan ní gbogbo orílẹ̀-èdè ayé ló máa ń fún àwọn tó ní mixed blood ní agbára láti jẹgàba lórí wọn. Kò sí ìlú tán ti ń ṣe. Yorùbá ló dẹ̀ ní the highest rate of intermarriages nínú Nàìjíríà.
torí ẹ̀ lẹ ṣe máa ń sọ pé Yorùbá ń para wọn, wọ́n bìtì ara wọn, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀. Yorùbá ò kì í ṣe. Àwọn tó máa ń jẹ Yorùbá lẹ́sẹ̀, tó máa ń purọ́ pé Yorùbá làwọn, àwọn ní half Yorùbá, àti àwọn tó ń lorúkọ Yorùbá ṣùgbọ́n tí wọn kì í ṣe ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àwọn ló ń ba iye wa jẹ́. Àwọn ló ń pretend pé Yorùbá làwọn. Torí ẹ̀ lẹ máa ṣe sọ pé Yorùbá wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Yorùbá ò kí ń jẹra wọn lẹ́sẹ̀. Àwa ti ṣe research títí wa àti rí. A máa fi wọ̀nyí lè ní pẹ̀lú video evidence bí àwọn half Yorùbá wọ́n ṣe ń ba iye Yorùbá jẹ́. Tẹ bá fẹ́ jẹ́ kí Yorùbá yọ nínú oko ẹrú tá a wà yìí, á dá sẹ̀ríà fún àwọn half Yorùbá. Wọ́n ti lágbára jù. Àwọn Fúlàní àti Ìgbò ló fún wọn lágbára. Ní Amẹ́ríkà, àwọn mixed race tó jẹ́ half white half black, tó bá jẹ́ pé wọ́n lágbára ni wọ́n á ti gbà lu Amẹ́ríkà yẹn lọ́wọ́ àwọn funfun. Tó bá jẹ́ pé English fàyè gba àwọn half English, wọ́n á ti gba England lọ́wọ́ wọn. Gbogbo àwọn tá a jẹ́ dúdú a máa gbádùn ní, a máa control àwọn English. But àwọn ìlú yóò gbà kí half blood máa control wọn, except ilẹ̀ Yorùbá. Ẹ máa rí àwọn half blood yẹn, majority of you ẹ mọ̀ pé half blood ni wọ́n. Torí ẹ̀ lẹ ṣe máa ń ṣe mistake ipe Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀, Yorùbá ń bìtì ara wọn. Láíláí research táwa ti ṣe fi hàn gbàgbàgbà pé Yorùbá ló practice self-preservation jù nínú Nàìjíríà. Ó shock àwọn Haúsá, Fúlàní àti Ìgbò pẹ̀lú gbogbo propaganda tí wọ́n gbé sórí Abíọ́lá. Wọ́n sọ pé Abíọ́lá ò like Christian, wọ́n sọ pé Abíọ́lá fẹ́ Islamize Nàìjíríà. Àwọn Yorùbá Christian gbogbo wọn deliver 100% of their vote fún Abíọ́lá lọ́jọ́ election, nítorí pé blood is thicker than water. Ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kí ẹ understand the problem. Báwo lẹ ṣe lè understand problem tí Yorùbá ń face? Nǹkan mẹ́ta lẹ fi máa understand problem tí Yorùbá ń face. Ní early 60s, àwọn half Yorùbá wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ìgbò àtàwọn ọmọ Fúlàní. Ta ló lead wọn? Ní 1961-62, Rẹ̀mí Fani Káyọ̀dé, òun ló lead àwọn half Yorùbá, nítorí pé Rẹ̀mí Fani Káyọ̀dé ọmọ Fúlàní ni. Fúlàní ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ní Yorùbá. Òun ló pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Ìgbò àtàwùsá Fúlàní tí wọ́n ti fi ti Awólọ́wọ̀ mọ́lé fún ọdún 10 àti 21 other Yorùbás. Wọ́n tì wọ́n mọ́lé. Rẹ̀mí Fani Káyọ̀dé tá à ń sọ yìí, bàbá Fẹ́mi Fani Káyọ̀dé ni. Ọmọ Fúlàní ni Fẹ́mi Fani Káyọ̀dé. Torí ẹ̀ lẹ ṣe rí pé wọ́n gbé tì sẹ́wọ̀n. Ó kówó jẹ nígbà ayé Jonathan, owó campaign ó kó jẹ, kò sí lẹ́wọ̀n. Ó jẹ́ 20,000 pounds ti tèmi gangan. Ṣé ó ti sọ pé kò rí bẹ́ẹ̀? Òun àti Dèjì Adéyanjú, Oronto Douglas ni ó kówó yẹn fún wọn. Ipe Jonathan wà impressed pẹ̀lú research mi. Wọ́n ń lo research mi láti fi campaign fún Jonathan second term. Nítorí pé Oronto Douglas, he was an academician. Ó ní pé bọ̀bọ̀ yìí ló ṣe research, a gbọ́dọ̀ sanwó fún. Ó fún Fẹ́mi Fani Káyọ̀dé ní 20,000 pounds kó fún mi. Ó purọ́, ó lóun fún Dèjì Adéyanjú tó máa ń purọ́ pé òun ṣe protest yẹn. Ó lóun fún kókó wá sí London. Mo pé irọ́ ni bọ̀ wọ́n ná owó yẹn jẹ. Owó tí Fẹ́mi Fani Káyọ̀dé kó jẹ London Jonathan ó pọ̀ tó jẹ́ kó wà lẹ́wọ̀n ni, bọ̀ kò sí lẹ́wọ̀n nítorí pé ọmọ Fúlàní ni. Wọ́n dìde fílẹ̀ ni, wọ́n mọra wọn. But ẹ̀yin Yorùbá full blooded lẹ máa embrace gbogbo ẹni tó bá ti lórúkọ Yorùbá. Ibi tó ti wọlé sí lára nìyẹn, tó ti ń ṣe yín ní jàǹbá. Number 2, understanding problem Yorùbá jẹ́ gbọ́dọ̀ mọ̀ ni pé ṣẹ̀rí ní late 1990s ká tó wọ year 2000, àwọn half Yorùbá ló pàdé àpòpọ̀ pẹ̀lú Ìgbò àti Fúlàní ló annul election Abíọ́lá. Abímbọ́lá Davis náà ń pè half Yorùbá ni. Òun ló lọ sí court pẹ̀lú Ọ̀tọ̀ Nzeribe tí wọ́n lọ gba order ipe election Abíọ́lá ò gbọ́dọ̀ hold, torí pé ẹ̀rù ń bà wọ́n pé báwọn ṣe propaganda lórí Abíọ́lá tó, gbogbo Yorùbá embrace ẹ̀ ṣá. Àwọn Kanuri embrace ẹ̀, àwọn Efiki Ibibio wọ́n embrace ẹ̀, àwọn Middle Belt wọ́n embrace ẹ̀. Ẹ̀rù ń bà wọ́n ni wọ́n gbé ọmọ half Yorùbá yẹn dìde àti Ọ̀tọ̀ Nzeribe náà lọ sí court.
court ò grant wọn ní agbára tó ń fẹ́. Ìgbà tí wọ́n wá ṣe election yẹn, wọ́n wá rí i pé gbogbo result tó ń announce Abiola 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 ni àwọn people yìí tún padà lọ sí court again for the second time. Ni adájọ́ tó jẹ́ ọmọ South South ló wá dájọ́ pé wọn gbọ́dọ̀ release result yẹn. Half Yorùbá náà máa ń rán nítorí pé ẹgọ̀ ẹfẹnu ọra ẹ̀yin Yorùbá, gbogbo ẹni tó bá ti lórúkọ Yorùbá lẹ máa ń dìmọ́, lẹ máa ń associate pẹ̀lú, torí ẹ̀ nìyà ṣe ń jẹ yín, torí ẹ̀ náà ṣe ń ráyè wọlé sí lára. Yorùbá ò kì í gbàbọ̀dè fúnra wọn. Kì í ṣe àwọn full-blooded Yorùbá ló ṣe ṣùtá fún Abiola, àwọn half Yorùbá ló team up pẹ̀lú àwọn ọmọ Ìgbò àtàwùsá fún àná election yẹn. Ṣẹ̀rí bẹ́ẹ̀, àwọn half Yorùbá wọ́n side pẹ̀lú Ìgbò, wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé. Ìgbò ló ti Awólọ́wọ̀ mọ́lé ní 1963. Wọ́n jìnlẹ̀ 10 years pẹ̀lú support àwọn half Yorùbá led by Rẹ̀mí Fani-Káyọ̀dé, bàbá Fẹ́mi Fani-Káyọ̀dé. Ẹni tí ò bá mọ̀ tán á mọ àrọ́wá bí Yorùbá ṣe sọ. Ìgbò ló ti Awólọ́wọ̀ mọ́lé. Ìgbò ló àná election Abiola. Àwọn Haúsá Fúlàní máa ń fi Ìgbò kẹ́wọ́ ni. Wọ́n jọ ń ṣiṣẹ́ hand in hand. Ṣóyè ní àwọn méjèèjì ló ń pawọ́pọ̀ láti gbógun ti Tinubu ń sìn. Géèmù náà ń fi yín ta nítorí pé Ọlọ́run ti gbé generation títí wá dìde, generation tó ń gbẹ̀san ni. Ẹ máa rí video evidence àwọn tẹ́ ń pè ní Yorùbá, ẹ máa rí bọ́n ṣe ń ba ayé yín jẹ́ with video evidence a máa fi hàn yín ní ìrọ̀lẹ́. Nǹkan tí wọ́n fẹ́ destroy sìn ní Tinubu, wọ́n mú jẹ lórí Abiola, wọ́n mú jẹ lórí Awólọ́wọ̀. Àwọn Ìgbò ló pa ọmọ Awólọ́wọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀, torí ẹ máa ń gbàgbé. Ẹni tó bá ń gbàgbé nǹkan, ìlú yẹn ò kí ń níláárí. Àwọn Ìgbò àti Fúlàní wọn ò jẹ́ kí lọ́ọ̀yà Awólọ́wọ̀ wọlé wọn fún visa. Ọmọ Awólọ́wọ̀ Ṣẹ́gun tó jẹ́ pé lọ́ọ̀yà ló wá lóun máa represent bàbá òun, nígbà tí Ìgbò àti Haúsá Fúlàní ò jẹ́ kí lọ́ọ̀yà Awólọ́wọ̀ wọlé láti ìlú òyìnbó. Wọ́n wá rí i pé ọmọ yẹn ó lè win case yẹn, wọ́n dẹ̀ fẹ́ destroy Awólọ́wọ̀. Wọ́n lọ gbé agbégi lódò, mọ́tò tó máa fi ń gbégi, wọ́n yí bo mọ́tò ọmọ Awólọ́wọ̀, wọ́n pa. Nínú ìnira náà tí wọ́n ti Awólọ́wọ̀ mọ́ prison náà ti sọ fún pọ́mọ ẹ̀ kú. Èèyàn wo ló lè ṣe tó máa survive ẹ̀? Wọ́n pa ọmọ yẹn, àwọn Ìgbò ló pa. Ṣé ẹ ti gbẹ̀san? Ẹ gbẹ̀san. Torí ẹ̀ náà ṣe lágbára tán pa Kudirat, wọ́n tún pa Abiola. Nǹkan tó fún wọn boldness pé àwọn máa pa Tinubu successfully, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. But àwa ní evidence ní nǹkan tá a ti ṣe fún wọn tó jẹ́ pé wọ́n ń bẹ̀rù. Ìran mẹ́ta ò kí ń tòṣì, Yorùbá ló sọ. Wọ́n ti ṣe fúnran àkọ́kọ́ Awólọ́wọ̀, wọ́n ṣe fúnran èkejì Abiola. Tinubu ló máa gbẹ̀san. Ìran Tinubu òun ló máa gbẹ̀san. So ẹ ti understand problem wọn yẹn mẹ́ta yẹn. Ẹ má jẹ́ kí àwọn èèyàn máa tàn yín mọ́ wípé Yorùbá máa ń gbàbọ̀dè fúnra wọn. Ẹni tó bá jẹ́ full-blooded Yorùbá, even tí ṣẹ́rí bí Tinubu ṣe wà yẹn, àwọn full-blooded Yorùbá kan wà tó ti ṣẹ̀, wọn ò ní sọ síta, wọn ò ní lọ síta gbangba kan máa bu, wọn á bò mọ́nú, wọ́n lè kọ lẹ́tà sí, wọ́n lè pè lórí fóònù kí wọ́n bu. Ẹ ní rí wọn níta gbangba kan máa bá ti Tinubu jẹ́. Àwọn tẹ́ ẹ rí níta gbangba yẹn ò kí ń ṣọmọ Yorùbá, a máa expose wọn fún ilé pẹ̀lú video evidence. A gbọ́dọ̀ béèrè question kan lọ́wọ́ ara wa sókè rí dáadáa ń sìn. Tá bá ń sọ lọ, tá ń sọ bọ̀. Àwọn half Yorùbá wọ́n ní commitment kan, wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, wọ́n fẹ́ bà future àwọn ọmọ wa jẹ́. So a gbọ́dọ̀ béèrè ìbéèrè ẹyọ kan péré ni. Why should we continue to allow the half-blood Yoruba, particularly those with tainted Igbo and Fulani blood, to continue to hold sensitive political offices? Kò ṣe Tinubu ló máa answer question yẹn. Àwa tá a wà between the ages of 25 years old and 40 years old, future wa, àwọn ẹgbẹ́ wa, èmi ti ju 40 lọ, so èmi ò sí category yín.
ẹ̀yin tẹ́ wà between 25 and 40 ẹ̀yin ni ẹ máa answer question yẹn, ẹ̀yin lọ̀rọ̀ ìgbésí ayé Yorùbá wà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ló jẹ́ kẹ́ máa lead wa nílẹ̀ Yorùbá látòrí local government the topmost position. Torí ìgbà ara là ń búra, tẹ́ bá lead Yorùbá land ń sìn, nígbà tẹ́ bá retire and be 65 years ẹ̀yin lẹ build the future yín fún ara yín. Ṣùgbọ́n ẹ̀ ń show weakness, ẹ̀yin Yorùbá tẹ́ wà between the ages of 25 and 40 ẹ̀ ń show weakness, ẹ fẹ́ gbàgbára láti shape future yín. Tẹ́ bá gbàgbára ń sìn, tẹ́ bá rule from 25 years kápẹ́ ẹ fẹ́ rule fún 40 years, ẹ fi 40 multiply 25 65 years nìyẹn. So 40 years lẹ ní láti tún ìgbésí ayé yín ṣe lọ́jọ́ iwájú tẹ́ bá ti retire. But tẹ́ bá ń continue láti máa dúró dè àwọn kan, ilé ayé yín máa bàjẹ́ ṣojú yín. Question tá a béèrè sí nìyẹn, nǹkan tá a láti answer nìyẹn. Kí ló dé tá a máa fi máa fún àwọn half Yorùbá ní political power nílẹ̀ Yorùbá kán máa jẹ gàba lé wa lórí? Àwọn English ìlú wọn ni mo wà, wọn kì í gbà. Ẹ wo àwọn royal family ní England, nítorí pé ọmọ wọn lọ fẹ́ half white half black, ọmọ wọn ó fẹ́, wọ́n lè kúrò láàfin, wọ́n lè lọ sí Amẹ́ríkà kó lọ máa gbé bẹ̀. Wọ́n mọ̀ pé tí wọ́n bá fi ilẹ̀ láàfin, nítorí pé ó ti lọ gbàbọ̀dè wá, wọ́n á ba palace wọn jẹ́. Lọ́ ṣe sọ pé kó máa lọ sí Amẹ́ríkà kó máa lọ gbé ibi tó bá fẹ́ gbé. Kó tó fẹ́ ọmọbìnrin yẹn, wọ́n kìlọ̀ fún pé àwọn ọmọ tó bá bí o, wọn ò ní entitlement sí royalty o. Ó dẹ̀ ló ń gbà, wọ́n dẹ̀ ní kó máa lọ. Wọ́n mọ̀ pé tẹ́ bá ti gbé half blood wá síbì kan, wọ́n á babẹ̀ jẹ́ ni. Àwọn half blood tó ń balẹ̀ Yorùbá jẹ́ because a gbọ́dọ̀ máa yàn án, torí pé àwa ní àwọn half blood tó ń ṣiṣẹ́ fún wa, a ní àwọn half blood tó ti ṣàǹfààní fúnran Yorùbá. Àwọn half blood tó máa ń balẹ̀ Yorùbá jẹ́ àwọn tó ní Igbo blood, àbí tó ní Haúsá Fúlàní blood, àbáwọn tó ní blood ìjọ. Àwọn ló máa ń fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá jájórẹ̀yìn, wọn kì í fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá níláárí. Question tẹ́ a gbọ́dọ̀ answer ni pé kí ló dé tí àwa ọmọ Yorùbá a fi ń gba àwọn half Yorùbá, half Igbo, half Yorùbá, half Haúsá Fúlàní? Kí ló dé tá a fi ń gbà wọ́n láyè tí wọ́n fi ń jọ lórí wa nílẹ̀ Yorùbá? Ẹ dẹ̀ sọ pé kò sómi, ẹ sọ pé ọ̀nà ò dáa, ẹ sọ pé àwọn ọmọ yìí ò níṣẹ́, ẹ ń dìbò fún half Yorùbá. Kò lè túnlé ayé yín ṣe. Bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe máa jẹ́ títí àwọn half Yorùbá ló máa rò lórí ẹ̀. So question tẹ́ gbọ́dọ̀ béèrè nìyẹn. So àwa Yorùbá tá a jẹ́ full blooded Yorùbá ni mí, bàbá mi Yorùbá ni, ìyá mi Yorùbá ni. Àwa la gbọ́dọ̀ wá decide pé ṣé bí life wa ṣe máa continue ni. Màá fi hàn yín, Igbo àti Haúsá Fúlàní wọn kì í gbà kí half Igbo kó jọ lórí wọn. Haúsá Fúlàní in particular kò ní gbà kí half Fúlàní kó jọ lórí wọn ní ọ̀dọ̀ títí wọn. But nílẹ̀ Yorùbá ẹ̀yin máa ń gbàgbàkúgbà, torí ẹ̀ ló ṣe ń dàbẹ́ ni pé Yorùbá máa ń gbàbọ̀dè fúnra wọn. Yorùbá tó bá jẹ́ full blooded Yorùbá to another full blooded, wọn kì í gbàbọ̀dè. Wọ́n lè bára wọn jà, wọ́n lè bára wọn bínú, kì í ṣe bíi kákú. Half Yorùbá ló máa ń ṣe bíi kákú. Màá prove ẹ̀ fún ilé ní pẹ̀lú video evidence. Tí a bá fẹ́ ensure greatness fúnlẹ̀ Yorùbá, a máa ń láti address the problem yìí. Àwọn half Yorùbá with evidence wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́. Àwọn ló ṣe jàǹbá f'Awólọ́wọ̀, àwọn ló ṣe jàǹbá f'Abíọ́lá, àwọn ló ń gbógun tí Tinubu bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ló fẹ́ jẹ́ kó kú, àwọn ni ò fẹ́ jẹ́ ó jàre orílẹ̀-èdè Nàìjíríà. So àsìkò ti tó ká wá address problem yẹn. A gbọ́dọ̀ gbà kí àwọn half Yorùbá kí wọ́n máa jọ lórí wa. Ṣóyè yín, a gbọ́dọ̀ gbà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin admin, ẹ máa bá wa yọ àwọn ọmọ Igbo tó ń make comment, ẹ máa bá wa yọ wọ́n dànù. A fẹ́ fi àwọn top politician 20 tẹ́ ẹ rò bóyá pé Yorùbá ni wọn ò dẹ̀ ń ṣe Yorùbá. A fẹ́ fi ibi tí wọ́n ti ṣe fúnra Yorùbá wọ̀nyí. Half Yorùbá ni gbogbo wọn. 10
nínú 20 wọ́n ń ṣe Yorùbá rárá nítorí pé bàbá wọn wọ́n ń ṣe Yorùbá. Wọ́n dẹ̀ ń purọ́ fún yín pé Yorùbá làwọn, wọ́n dẹ̀ ń finá jó yín, wọ́n ń ba ayé yín jẹ́, wọ́n ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. A sọ̀rọ̀ lórí sexual politics many months ago. A kóòtù ìwé kan tí wọ́n kọ ní 2018. Wọ́n publish ẹ̀ ní yunifásitì kan l'Amẹ́ríkà. Ìwé yẹn conclude pé major problem tí ilẹ̀ Yorùbá ní tí wọ́n fi lè cash up, wọ́n fi lè gòkè àgbà, ìlú wa ò fi lè develop bí Amẹ́ríkà, kò lè develop bí England, kò lè develop bí China, kò lè develop bí Japan. Wọ́n ní pé àwa la ní the highest rate of intermarriage. Wípé nǹkan tí ìran Yorùbá fi ń jàjò rẹ̀ nìyẹn. Nígbà tó bá fi èèyàn jẹ olórí yín tó jẹ́ pé ìyàwó ẹ̀ ọmọ Ìgbò ni, ẹ dẹ̀ mọ̀ pé àwọn Ìgbò ò nífẹ̀ẹ́ wa. Àǹfààní wo ló fẹ́ ṣe fúnran Yorùbá nígbà tó jẹ́ pé obìnrin tó ń bá gbé nínú ilé ọmọ àwọn enemy wa ni, kò lè ṣàǹfààní fún wa. So a fẹ́ fi wọ̀nyí lẹ́yìn àwọn 20 top political leaders and political figures nílẹ̀ Yorùbá tí kì í ṣọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ń purọ́ fún yín lójú méjèèjì pọ́nmọ Yorùbá làwọn. Ẹ dẹ̀ tún rí video evidence iṣẹ́ aburú tí wọ́n ti ṣe. Tẹ́ bá wo image yìí, ẹ rí non-Yorùbá, ẹ rí half Yorùbá. Àwọn non-Yorùbá yẹn ni former president Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ Ìgbò ni. Former governor Gbenga Daniel, ọmọ Urhobo ni. Ìsòkò ni bàbá ẹ̀ ti wá. Ìsòkò is a tribe of the Urhobo nation. Ẹ rí former governor Raufu Arẹ́gbẹ́ṣọlá, ọmọ Ìgbìrà ni. Ẹ rí former governor Olúṣọlá Sàràkí. Sàràkí ò kì í ṣe Yorùbá rárá. Olúṣọlá Sàràkí tẹ́ ẹ rí, Bùkọ́lá Sàràkí, Olúṣọlá ni bàbá ẹ̀. Òun jẹ́ Olúbùkọ́lá Sàràkí. Ìyá ẹ̀ ọmọ Jamaica ni, bàbá ẹ̀ ọmọ Fúlàní ni. Ojoojúmọ́ ló máa ń purọ́ fún yín pé Yorùbá lò. A ní research kan tá à ń ṣe lórí àwọn Fúlàní. Ìyẹn ló jẹ́ kí n kọ́kọ́ sọ lénìí, ṣùgbọ́n àwọn advisory council wa sọ pé léyìí tí mo fẹ́ sọ yìí ó important pé kí n kọ́kọ́ sọ. A ti ṣe research lórí gbogbo àwọn Fúlàní. A ti sọ fún yín rí pé Emir of Ìlọrin pé Kọ́lápọ̀ ni, kì í ṣe ọmọ Fúlàní. Ó kàn ń lo title Emir ni, ọmọ Yorùbá pọ́nbélé ni. Title tó ń lò àláìkè, position tó occupy là àláì. A fẹ́ yan Onílọrin of Ìlọrin, á dẹ̀ lọ gbẹ̀yìngbẹ̀yìn ni. Mo sọ fún yín pé kì í ṣe ọmọ Fúlàní tipẹ́ nítorí pé ó ń lo title Emir. Gbogbo secret àwọn Fúlàní ibi tán kọrúkọ gbogbo data wọn láti get. A mọ gbogbo àwọn Fúlàní pátápátá. Bùkọ́lá Sàràkí orúkọ ẹ̀ wà nù. Orúkọ Emir of Ìlọrin kò sí ńbẹ̀ torí wọ́n mọ̀ pé kì í ṣe ọmọ Fúlàní, ọmọ Yorùbá ni. A sọ fún yín lọ́jọ́ yẹn, tọ́jọ́ tó ti pẹ́ ta ti ṣe lẹ́ṣọ̀ pé àwọn Yorùbá ti pa Fúlàní méjì nílọrin, wọ́n ti pa tán nípa àwọn òfin kó jàre lórí wọn. Ó ti pẹ́ bọ́tẹ́ ẹ ti gbàgbé gbogbo story nítorí pé Fúlàní rúùlù Nàìjíríà náà ṣe cover of gbogbo ẹ̀ làwa ti gbé síta. tó yẹ yín. Bùkọ́lá Sàràkí ọmọ Fúlàní ni bàbá ìyá ẹ̀ Jamaica. Ojoojúmọ́ ló ń purọ́ fún yín pé Yorùbá lò ẹ̀ ń gọ̀. Former governor Olúṣẹ́gun Mìdìkú Ìgbìrà ni, bàbá ẹ̀ ọmọ Ìgbìrà ni, kì í ṣe Yorùbá. Pásítọ̀ Túndé Bákàrè ojoojúmọ́ nìyẹn máa ń purọ́, pásítọ̀ ló gbéra. Sanni Arẹwà Junior lórúkọ pásítọ̀ Túndé Bákàrè yẹn torí pé bàbá ẹ̀ ọmọ Haúsá Fúlàní láti Sokoto. Sokoto náà sin bàbá ẹ̀ sí. Wọ́n tún kọrúkọ ẹ̀ síbi tí wọ́n sì ti stump ẹ̀ tán fi sí, wọ́n kọrúkọ bàbá ẹ̀ sí. Sanni Arẹwà ọmọ Haúsá Fúlàní ni. Ó dẹ̀ pé rẹ̀ ní pásítọ̀, ojoojúmọ́ ló ń purọ́ pé Yorùbá lò. Nígbà tá a challenge ẹ̀ ló lọ sórí Wikipedia ló rewrite story ẹ̀ lóhùn mọ́ bí tí bàbá òun ti wá. Irọ́ ló ń pa, ojoojúmọ́ ló máa ń purọ́ àwọn family òun àwọn lórí Muslim kìnìkan. Irọ́ ni ọmọ Fúlàní. Ó fẹnu ara ẹ̀ sọ ní 2014. Ó rò bóyá torí pé Yorùbá ní forgetful memory. Àwa wá ẹ̀ fò ní á sọ̀rọ̀ lórí ẹ̀ tó ń purọ́ fún yín sìn pé òun fẹ́ jà rẹ̀ àti wọ́n ọ̀nà tipẹ́tipẹ́. Ìbọn ni wọ́n fi settle ẹ̀ pẹ̀lú ẹ̀ tó bá sọ pé òun fẹ́ jà rẹ̀. Àwọn wo ló fẹ́ jà rẹ̀ lórí? Full blooded Yorùbá ló máa jà rẹ̀ Nàìjíríà.
ààrẹ Ganiyu Adamu kì í ṣọmọ Yorùbá, ọmọ Nupe ni, torí ẹ̀ ló ṣe máa ń gbàbọ̀dé fún àwọn Yorùbá. Fẹ́mi Fani-Káyọ̀dé bá yẹn sọ fún yín, Fúlàní ni, gbogbo wọn ló ń forúkọ Yorùbá gbé yín mọ́ra, torí ẹ̀ láyé yín ṣe ń bàjẹ́. Wọ́n á máa sọ pé Yorùbá ń gbàbọ̀dé fúnra wọn. Ẹ̀yin nìkan, one of our member tó wà ní Dubai sọ fún wa pé gbogbo foreigners tó wà ń bẹ̀, kóòdù ni wọ́n ní tán fi ń dá wọn mọ̀. Bí wọ́n bí generation from generation of foreigners sílùú wọn, kóòdù tó ń fún wọn láti gbélú yẹn ló máa fi wọ̀n pé foreigner lélẹ̀. But nílẹ̀ Yorùbá, a ní opportunities yẹn mọ́, because wọ́n ti bà regional government jẹ́. Tó bá jẹ́ pé regional government yìí wà ní, gbogbo àwọn tó ń lorúkọ Yorùbá tó ń purọ́ pé àwọn jẹ́ Yorùbá yẹn, àkóòdù tá a máa fún wọn á ti fi hàn pé àwọn ọmọ àtọ̀húnrìn wá lélẹ̀. Kí n tó continue, ẹ wo Jákàndé, tẹ bá ka story Jákàndé ẹ̀ kí n mọ̀ ni. Story Jákàndé àti story Oṣòdì Tápà ó similar. Kò sọ́kọ́ tó jọba tó lé Akíntóyè kúrò tó jọba of Lagos. Kò sọ́kọ́ lọ gbé grandfather Lateef Jákàndé wá. Àìná Jákàndé ló ń jẹ́. O Ifá òun ló máa ń dá Ifá fún Kò sọ́kọ́. Ọmọ Òmù-àrán ni ní Kwara State. Ibẹ̀ ni Kò sọ́kọ́ ti lọ gbé wá sépò kó wá máa dáfá fún Kò sọ́kọ́. Ogun tá a bá English jà ní 1851, mọye population àwọn Yorùbá tó wà ní Èkó ńgbà yẹn 22,000. Ṣé mọye tán pa? 5,000 làwọn English pa. Nínú 22,000, 5,000. Bàbá grandfather Lateef Jákàndé ó wà lára àwọn tó jagun yẹn pẹ̀lú Oṣòdì Tápà. Nupe ni wọ́n ti lọ mú yẹn wá. Nígbà tí wọ́n jagun yẹn tán, tí Kò sọ́kọ́ lọ sẹ́pẹ̀ on exile níbẹ̀, ó fún bàbá Jákàndé àti Oṣòdì Tápà, ó fún wọn lóyè rẹpẹtẹ nítorí pé wọ́n jagun pẹ̀lú ẹ̀. Dèní àwọn Jákàndé máa ń sọ pé Òmù-àrán làwọn ti wá, which is an extension of Yorùbá land. Àwọn Oṣòdì, anybody tó ń jẹ́ Oṣòdì lẹ́kọ̀ọ́, wọn kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Nupe ni gbogbo wọn, torí ẹ̀ ni wọ́n ṣe ń gbàbọ̀dé fún wa. Ẹ rántí ìbọ̀bọ̀ kan báyìí tó ń pè rẹ̀ ní Abísóyè Oṣòdì, ọmọ Nupe ni. Nítorí pé a ní regional government. Tá a bá ní regional government, àwọn tó ń jẹ́ Oṣòdì wọn ò ní take precedent lórí political affair wa nílẹ̀ Yorùbá, torí pé wọn kì í ṣe ọmọ Yorùbá. Code máa ti wà lórí resident card tá a máa fún wọn pé eléyìí Nupe ni. Tó bá jẹ́ pé a ní regional government ni, Ganiyu Adamu ò ní ever jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá lè fi àyè gba àtẹrú, àtolè àti wèrè. Ẹ̀yin lè fa àyè gbà wọ́n, torí ẹ̀ ni ìran yín ò ṣe dàgbàsókè. Torí ẹ̀ ni àwọn English ò kí ń fààyè gba wèrè, ọmọ wọn náà máa ń fààyè gbà. Àwọn Caucasian l'Amẹ́ríkà wọn ò kí ń fààyè gba wèrè, ọmọ títí wọn náà máa ń ṣàǹfààní fún kó máa rù lórí wọn. Fúlàní ò kí ń fààyè gba foreigner kó rù lórí ẹ̀. Ìgbò náà ò kí ń fààyè gba foreigner kó rù lórí wọn. Ẹ̀yin Yorùbá lè ya wèrè tó jẹ́ pé àtọmọ onílé àtàlejò lẹ́ ń kó pọ̀. So àwọn ọmọ onílé wa ń jẹ̀yà. Wọ́n ní Yorùbá máa ń pòwe pé lẹ́yìn ọba, lẹ́yìn ìjòyè, àlejò ló kàn, torí ẹ̀ láyé yín ṣe ń bàjẹ́. Ordinary water nílẹ̀ Yorùbá, gbogbo ọ̀nà yín ò dá, nítorí pé ẹ ti fa àwọn àjòjì jẹ political leaders yín. Báwo ni èèyàn ṣe máa pòwe pé lẹ́yìn ọba, lẹ́yìn ìjòyè, àlejò ló kàn? Àwọn subject tí yín wá ń kọ́ ọmọ onílùú, ẹ̀ ń fìyà jẹ wọ́n, ẹ dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá gòkè àgbà. Tí àwọn white America bá ń sọ pé lẹ́yìn ọba, lẹ́yìn ìjòyè, àlejò ló kàn, wọ́n ti gbàlú yẹn lọ́mọ wọn, àwọn dúdú á ti gbàlú yẹn mọ́ wọn lọ́wọ́. Àwọn Dubai náà tẹ̀ ń lọ sílùú wọn, tó bá ń fún àlejò lágbára, àlejò á ti gba gbogbo ìlú yẹn lọ́wọ́ náà. Ibi tá a ti fi ṣe mistake as Yorùbá people ó pọ̀. Ẹ̀yin nìkan lẹ kì í lè distinguish between ọmọ onílé àtàlejò. Torí ẹ̀ ni Abísóyè Oṣòdì tí ń sọ̀sọkúsọ sí Tinubu. Àwọn fámìlì Jákàndé ìdọ́lá wọ́n sọ pé Òmù-àrán làwọn, wọn claim Èkó, even tó jẹ́ pé ọmọ wọn ti jẹ gómìnà Èkó. Wọ́n sọ pé Yorùbá làwọn, Òmù-àrán láti wá. Ẹ máa ra àwọn Oṣòdì, wọ́n máa claim àwọn ọmọ Nupe. Ṣé ti rí pé ẹ̀yin lẹ fààyè gbàgbàkúgbà? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin lẹ jẹ́ káyé yín bàjẹ́.
ẹ̀yin lẹ jẹ́ ká yí àwọn ọmọ yín bàjẹ́, àwọn ọmọ yín á kàwé tán wọ́n á gboyè rẹpẹtẹ ìlú òyìnbó náà ti máa lọ fọgọ́tà. Ẹ rí i pé ó jẹ́ kójú gbà ní tì. A láti correct mistake yẹn ni generation titi wa ló máa correct ẹ̀. Délé Mọ̀mọ́dù tẹ máa rí tó kàn máa ń jókòó sórí Instagram yẹn kì í ṣọmọ Yorùbá, ó dẹ̀ máa appropriate the Yorùbáness. Kì í ṣọmọ Yorùbá, ọmọ Ẹdó ni, Ọmọyẹlé Sowore kì í ṣe Yorùbá, ọmọ Ìjọ ni, Ìjọ ni bàbá ẹ̀, Ìjọ nìyá ẹ̀, ẹ máa rí evidence yẹn lẹ́yìn. Ṣé rí àwọn non-Yorùbá nìyẹn o, wọn ń ṣe Yorùbá rárá, àwọn tá a kà á lẹ́yìn látòrí Ọbásanjọ́ dórí Sowore wọn ń ṣe Yorùbá, bàbá tó bí wọn ò ń ṣe Yorùbá, ṣùgbọ́n kí lẹ rí lẹ́yìn wọn á máa appropriate Yorùbá. So tó bá di ẹ máa rí fídíò kan tí máa ṣó ń parí, tẹ bá rí nǹkan púpọ̀ tí Sowore ti kọ́ ń pa èmi, ẹ mọ̀ pé tí ẹ bá yànnà náà, tí ẹ separate ọmọ onílé, tẹ ẹ separate ẹ from àlejò, àwọn àlejò á ba yé ọmọ onílé jẹ́. Tẹ bá ń ka Sahara Reporter ẹ máa rò bóyá pé Yorùbá ló ní, ọmọ Ìjọ ni. Tó bá ń sọ̀rọ̀ interest Ìjọ ló wà lọ́kàn ẹ̀, ẹ rí evidence yẹn lẹ́yìn. Àwọn kan wà á fi Yorùbá la pè wọ́n, ẹ máa rí ní kí ni expand ẹ̀kẹ́ lè rí dáadáa. Àwọn á fi Yorùbá lélẹ̀, á fi Yorùbá in the sense pé bàbá wọn Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ìyá tó bí wọn ò kì í ṣe Yorùbá. Gọ́vnà Rotimi Akeredolu half Yorùbá ni àti half Ìjọ. So yẹn ẹ rí fídíò evidence man yẹn a máa fuck it up lẹ́yìn completely. Ẹ rí a ti gbé secret ẹ̀ jáde ẹ̀ dẹ̀ rí. Gọ́vnà Ṣèyí Mákindé half Yorùbá ni àti half Igbo. Former Senator Adémọ́lá Adélékè half Yorùbá ni àti half Igbo. Doyin Okupe half Yorùbá ni and half Edo. Desmond Elliot gbogbo ìgbà tó ń ṣe Nollywood movie kò sẹ́ni tó mọ̀ pé Yorùbá ni, half Yorùbá ni half Igbo. Ó lọ sí Ghana, ó lọ ṣe interview, ó ní Ashanti lòun ti wá, a ní copy ẹ̀. Professor Banji Akintoye tó ń pariwo Oòduà nation nígbà tó mọ̀ pé Tinubu á jẹ president, ó bẹ̀rẹ̀ sí pariwo Oòduà nation káàkiri. Ìyẹn Professor Banji Akintoye ni o, ṣó ti hone up rí fún yín, half Yorùbá ni, half Yorùbá half Igbo and part of Delta ló ti wá, torí ẹ̀ ni ó fi jẹ́ kí Tinubu jẹ president. Àwọn half Yorùbá ló ń ba ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin nìkan lẹ máa ń claim pé ẹ mọ̀wé ẹ̀yin Yorùbá, but ẹ lè separate ọmọ onílé yàtọ̀ sí àlejò. Gbogbo èèyàn kàn ju orúkọ Yorùbá lọ, but mi ò lè blame wa. Tí Tinubu bá ti débẹ̀, tá a bá ti ní regional government, a máa separate ọmọ onílé kúrò nínú ọmọ àlejò. Ìwọ tó bá jẹ́ full blooded Yorùbá kò dé á yàtọ̀. Ìwọ tí bàbá ẹ bá jẹ́ Yorùbá tí ìyá ẹ jẹ́ lòmíì kò dé á yàtọ̀. Because àwọn half Yorùbá ń ṣe wá ní ṣùtá. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe kínní, tí a bá kọ̀ bu excesses wọn, wọ́n máa ba yé àwọn ọmọ táwa ti bí jẹ́. Chief Ayọ̀ Adébánjọ ẹ rí tó lójú dúdú báyìí, 94 years old ni o, tó máa ń sọ̀sọ̀kúsọ, tó sọ pé Ìgbò ló kàn. Ẹ má blame ẹ, half Yorùbá half Ìgbò ni. Wọn kì í sọ òótọ́ ni. Ṣẹ́ni tí òyìnbó bá interview èèyàn, wọ́n á sọ background ẹni yẹn fún yín, so that anything tó bá ń sọ ẹ máa judge ẹ based on his background. Tẹ bá gbé mi wá sórí interview sìn, Tinubu ni màá máa support nítorí pé full blooded ni mí. Tẹ bá gbé Sowore wá fún interview, ó máa antagonize Tinubu, á máa pè lólè nítorí pé ọmọ Ìjọ ni. Gbogbo kí ni ẹ ò kí ń yé Yorùbá nítorí pé ẹ kàwé, ẹ kàn máa ń purọ́ pé ẹ mọ̀wé ni. Ní ayé yìí, interest èèyàn ló matter. A fi evidence wọ̀nyí tí Akérédolú ń sọ pé nítorí pé òun bá Ìgbò sùn, àwọn ọmọ òun náà ń bá non-Yorùbá sùn, òun ò ní support Odùduwà Republic. Personal interest ẹ ló take precedence ní láìpẹ́. So tẹ bá rí èèyàn tó kàn ń condemn Tinubu, ẹ wádìí ẹ̀ dáadáa, wọn kì í ṣọmọ Yorùbá. Wọ́n gbé yín mọ́ra pẹ̀lú orúkọ Yorùbá ni, wọ́n fẹ́ gbalẹ̀ yín lọ́wọ́ yín. Sorry, mo rẹ́ nìkan tó ń sọ̀rọ̀. APC ni gbogbo wife member wà. Bóyá orí yín ò pé, àbẹ́ ẹ̀ mọ̀ pé
gbogbo èèyàn ló ní political ideology and political interest. Interest ti tàwa is APC Yorùbá. Ẹ jẹ́ kó sink sórí yẹn àláìkí PDP. Ṣógẹ́tẹ̀ APC ni wá, àti ẹ̀ láìkí APC Haúsá Fúlàní. APC Yorùbá òun là wà. So èyí tẹ́yìn bá jẹ́ náà ni kẹ́ sọ. Ẹ má máa jẹ́ kó strange sí yín mọ́. Gbogbo èèyàn láyé ó gbọ́dọ̀ belong to a political ideology. Ṣóyẹ yín, ẹ má jẹ́ kó máa shock yín. Party wo lẹ̀yin support? Ìyẹn ló jẹ́ ká mọ̀. Ẹ máa sọ fún wa pé à ń support Tinubu. Party Tinubu la support. Àwa tá wà ń wá wa ẹ̀ conservative ni wá. And play politics. We are conservative politicians. Ẹ má jẹ́ kó máa shock yín mọ́. Orí yín ti dàrú. Bọ̀bọ̀ tó ń pèrè ẹ̀ ní Báńkì W tólùkọ̀ ẹ̀ jẹ́ Olúbánkọ́lé Wellington, half Yorùbá ni. Bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ FPTBB. Ó ṣiṣẹ́ pẹ̀lú MI6 lára àwọn tó fẹ́ pa Tinubu during the EndSARS. Àwọn half Yorùbá ló máa ń fẹ́ ba iye Yorùbá jẹ́. Ẹ̀ẹ̀kan mọ̀ ní ẹ bá ti rí èèyàn tó pèrè Adéyínká Báńkọ́lé, Yorùbá lélẹ̀. Ó lè jọmọ Ìgbò tó kàn ń purọ́ tó ń lórúkọ Yorùbá. Ìhùwàsí ẹ̀ lẹ máa fi mọ̀. Tó yẹ ìhùwàsí ẹ̀. Speaker Ọ̀yọ́ State Adébọ̀ Ògúndoyin, ọmọ half Yorùbá half Ìgbò ni. Lọ́yọ́ State lénìí Ìgbò ló ń rúùlù yín. Gọ́vnà yín Ṣèyí Mákindé half Ìgbò ni. Speaker yín Adébọ̀ Ògúndoyin half Ìgbò ni. Torí ẹ̀ náà ṣe ń pa yín lóògùn State ní Ọ̀yọ́ State. Half Igbo ló ń rúlu yín lọ́yọ̀ State. But I'll come to that with all the evidence tá a máa fún yín. Ẹ wàá béèrè lọ́wọ́ ara yín. Kí ló dé tó jẹ́ pé half Yorùbá ò kí ń rule nílẹ̀ Igbo? Kí ló dé tí half Yorùbá ò kí ń rule nílẹ̀ Haúsá Fúlàní? Kí ló dé pé ọ̀dọ̀ ti yín ẹ̀yin Yorùbá ni half Igbo ti ń rule, half Fúlàní ti ń rule? Ẹ dẹ̀ ń complain pé Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀. Ẹ mọ̀wé ni. Tẹ́ bá mọ̀wé ẹ mọ̀ pé àti Amẹ́ríkà àti England ní China ni wọn kì í fún àwọn half blood ní agbára. Àwọn full blooded náà máa ń fún ní agbára politically, socially and economically. Ìlú tó bá ti ń gbé agbára lé half blood lọ́wọ́, ìlú yẹn ò lè níláárí torí àwọn half blood ní divided loyalty. Kì í ṣe gbogbo àwọn half blood ló ní divided loyalty. Tẹ́ bá fi ti Yorùbá dá àwọn half Igbo, half Yorùbá, half Hausa Fúlàní, half Yorùbá, half Ìjọ, àwọn ló fẹ́ gbalẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́. Wọ́n fẹ́ pa gbogbo ẹ̀yin full blooded. So àwọn tá a fẹ́ fi ṣe example lẹ́yìn nìyẹn. Àkọ́kọ́ nínú wọn òun ni Mani Ọbásanjọ́. Ẹ wò dáadáa. Bàbá Ọbásanjọ́ Ìgbò ni. Orúkọ ẹ̀ náà pè ní Okudili Onyejekwe. Òun ló jẹ Obi of Onitsha nígbà yẹn. Ọlọ́pàá ni ó ń ṣe l'Ábẹ́òkúta. Ibẹ̀ ló ti fún ìyá Ọbásanjọ́ lóyún. Ó yẹ ibẹ̀ ló ti fún ìyá Ọbásanjọ́ lóyún. Àwọn Fúlàní wọ́n mọ̀ ẹ̀yin Yorùbá lẹ̀ tètè já sí. General Alani Akinrinade ní 1979 òun ló já Yorùbá sí pé Ọbásanjọ́ tẹ̀ ń gbé mọ́ra yìí kì í ṣọmọ Yorùbá. Wọ́n jọ wà nínú iṣẹ́ ológun ni. Ó rí fọ́ọ̀mù Ọbásanjọ́ níbi tó ti kọpọ́ ọmọ Ìgbò lòun. Àwọn Fúlàní mọ̀ torí ẹ̀ náà ṣe yọ jáde ní 1976 tí wọ́n fi jẹ head of state. Àwọn nǹkan tó ṣe ni ó nationalize gbogbo nǹkan tí Yorùbá ní. NTA tẹ̀ ń pariwo lẹ́ni Yorùbá ló ní. WNTV lórúkọ ẹ̀. Ọbásanjọ́ ló gbà lọ́wọ́ wa tó sọ di ti gbogbo Nàìjíríà. Rédíò Nàìjíríà tẹ́ ẹ ń pè lẹ́ni Yorùbá ló ní. Western Nigeria Radio Corporation là ń pè. Ọbásanjọ́ ló gbà lọ́wọ́ wa ló sọ di Rédíò Nàìjíríà. University of Ife àwọn ọmọ wa ò lè ní admission láti wọbẹ̀
àwọn ọmọ Ìgbò àwọn ọmọ Fúlàní ló ní admission láti wọbẹ̀, Yorùbá ló fowó ara ẹ̀ kọ́. Ọbásanjọ́ tẹ̀ ń rí òun ló gbà lọ́wọ́ yín. Tó bá jójú lówó ọmọ Yorùbá ṣó lè gbà lọ́wọ́ yín? Ibi tó jẹ́ kẹ́ ti já sí nìyẹn. Tẹ bá rí àwọn Haúsá Fúlàní wọ́n ní airport wọn Aminu Kano ni wọ́n ń pè, àwọn Ìgbò ní tiwọn Àkànmú Ibrahim ni, títí wa Lagos airport là ń pè. Ọbásanjọ́ ló change orúkọ ẹ̀ tó sọ di Muritala Muhammed. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni ojúlówó, tí ẹ̀ jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá, ṣó máa change orúkọ airport yín sí tọmọ Fúlàní? Ibi tẹ́ ẹ máa ti rí sign nìyẹn. Kò nífẹ̀ẹ́ Yorùbá nítorí pé kì í ṣe ọmọ Yorùbá. Bàbá ẹ̀ Ìgbò ni. Tẹ bá wo gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tó ní láti 1999 to 2007, àwọn ọmọ Ìgbò àti Fúlàní ló kó síbẹ̀. Àwọn ọmọ Yorùbá tó kó síbẹ̀ àwọn wá fi Yorùbá ni, àwọn Òkúpè, àwọn Ọ̀ṣuntókun, Akin Ọ̀ṣuntókun, Fẹ́mi Fani-Káyọ̀dé, àwọn wá fi Yorùbá ló kó sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. But ẹ̀yin Yorùbá ò mọ̀wé nítorí pé ó ń jẹ́ Ọbásanjọ́. Níbo lẹ ti mọ̀ sí? Téèyàn bá fẹ́ wádìí mi, á mọ̀ mí, á mọ̀ bàbá mi, á mọ̀ àwọn àbúrò bàbá mi, àwọn ẹ̀gbọ́n bàbá mi, á lè trace ẹ̀ pé ọmọ ojúlówó ọmọ Yorùbá lélẹ̀. Bàbá Ọbásanjọ́, ṣé ẹ mọ̀ àwọn àbúrò bàbá Ọbásanjọ́? Kò sẹ́ni tó mọ̀ nílẹ̀ Yorùbá torí pé ó jẹ́ ọmọ Ìgbò ni. Ó bà a lot of things jẹ́ nílẹ̀ Yorùbá o. Ṣé rí gbogbo private schools tó wà nílẹ̀ Yorùbá àti public school, ó nationalize ẹ̀. Òun ló gbalẹ̀ wa lọ́wọ́ wa torí ẹ̀ máa ṣe gba port wa lọ́wọ́ wa. Òun ló gbé land use tax wa. Ó kó gbogbo ilẹ̀ fúnjọba ní ilẹ̀ Yorùbá. Ọba àtàráàlú ló nílẹ̀, kì í ṣèjọba. Ọba àtàráàlú ló nílẹ̀. Gbogbo family, gbogbo ẹbí nílẹ̀ Yorùbá ló nílẹ̀. Ẹ wo àwọn English nígbà tí wọ́n ń evolve, ọba gba gbogbo ilẹ̀ ní England. Àwọn ọmọ ìlú wa gbógun tì. Mo kọ́ọ̀sì tí mò ń sọ yìí, mo ṣe yunifásitì nílùú yìí ni o. Àwọn ọmọ ìlú wa gbógun ti ọba England pé Ọlọ́run dá ẹja sínú ibú inú omi, Ọlọ́run dá ẹyẹ sórí òfurufú, Ọlọ́run dá àwọn èèyàn sórí ilẹ̀. Ọba ò ní right láti gbalẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní pé kí ọba dá ilẹ̀ padà. Torí ẹ̀ náà ṣe ń kọ́ council house nílùú yìí o. Wọ́n máa ń kọ́lé fún gbogbo àwọn ọmọ ìlú wọn ni. Àwọn ọmọ ìlú wọn ò kí ń sójú títì. Gbogbo wọn ló nílé. Ibi tó ti bẹ̀rẹ̀ sí kọ́ council house nìyẹn. Ọbásanjọ́ ló gbalẹ̀ wa lọ́wọ́ wa ńlẹ̀ Yorùbá. Nígbà tí ò kí ń ṣọmọ Yorùbá, bí tiyín máa ṣe bàjẹ́ ló máa wá. Ibi tó ẹ ti ṣí nìyẹn Yorùbá. Téèyàn bá ti ń jórúkọ Yorùbá, ẹ dẹ̀ embrace ẹ̀. Ẹ jẹ́ kẹ́ wádìí lé bàbá ẹ̀, kẹ́ wádìí lé ìyá ẹ̀ pé ìran wo ló ṣẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé kì í ṣọmọ Yorùbá, ẹ ní gbọ́kànlé. Wọ́n mọ̀ pé Tinubu jójú lówó ọmọ Yorùbá, wọn ò fẹ́ jẹ́ ó jẹ́ ààrẹ. Torí kò sí bẹ́ẹ̀ ṣe máa fi full blooded Yorùbá di ààrẹ Nàìjíríà, yóò túnlẹ̀ Yorùbá ṣe. Ọbásanjọ́ Yorùbá lẹ́ni à ń pariwo unitary system. Ta ló gbé wá? Nígbà táwọn Ìgbò tí wọ́n suspend regional government, wọ́n introduce unitary system. Àwọn Fúlàní gbàjọba lọ́wọ́ wọn, wọ́n continue unitary system yẹn. Ọbásanjọ́ ló ṣe constitution tó impose unitary system lé wa lórí. Àwọn Yorùbá yarí nígbà yẹn. 1978 ló bẹ̀rẹ̀ láti máa kọ constitution yẹn. Òun ló hand ẹ̀ over lé wa lọ́wọ́ 1979. Presidential system tá à ń practice, Ọbásanjọ́ ló fi sínú constitution. Gbogbo Yorùbá yarí wọn láwọn ò fẹ́, wọ́n ní parliamentary system làwọn fẹ́. Fúlàní àti Ìgbò ní presidential system làwọn fẹ́. Ọbásanjọ́ fún wọn nígbà tí ò ṣọgbọ́n Yorùbá. So ibi títí wa ti bá wa nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá, ibi títí wa tó ti bá wa òun nìyẹn. Ẹ máa ń ṣọ̀dẹ̀ believing pé téèyàn bá ti ń jórúkọ Yorùbá automatically ọmọ Yorùbá ni. Láíláí kò rí bẹ́ẹ̀. Ọbásanjọ́ ba lébọ̀nà jẹ́ fún wa, òun ló ba ayé wa jẹ́. Ní 1979 Ọbásanjọ́ lórí ìgè election 1979 fọ́mọ Fúlàní Ṣàgàrí, ó sọ páwólọ́wọ̀ ò ní win. Ó ní kò sí báwólọ́wọ̀ ṣe lè campaign tó kò ní win. Orí ìgè ẹ̀ ní, orí ìgè Awólọ́wọ̀ síta. Torí pé kì í ṣọmọ Yorùbá ni. Yorùbá ò kí ń dára wọn. Ẹ jẹ́ kẹ́ lọ gbé kinní yẹn kúrò. Nǹkan tí mò ń sọ fún yín, ó díjàlẹ̀ láàrin mi àtàwọn òbí mi. Ìgbà tí a wá torí ẹ̀ la ṣe research nípa conservatism and liberalism. Torí àwọn òbí mi la ṣe research half blood Yorùbá. Torí àwọn òbí mi máa ń sọ fún mi pé Yorùbá máa gbàbọ̀dè fún ẹ̀.
Yorùbá ló máa fẹ́ pa ẹ̀, Yorùbá ló máa fẹ́ ṣe ẹ́ ní ṣùtà. Mo yarí, a ṣe research yẹn là ń sọ fáwọn òbí mi pé half Yorùbá ló máa fẹ́ pa mí, half Yorùbá ló máa ń pa àwọn full blooded. Àwọn òbí mi dẹ̀ gbà. Ibẹ̀ láti gbé concept conservatism and liberalism jáde, tí mo wá ṣọ́ àwọn òbí mi pé Yorùbá ò kì í gbàbọ̀dè fúnra wọn, àwọn liberal ló máa ń fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, particularly àwọn half blood. Wọ́n dẹ̀ accept because wọ́n rí facts. A fi fact ràn yín lẹ́yìn. Ọbásanjọ́ èèyàn burúkú ni, òun ló sọ pé Abiola was not our messiah. A lọ election, Abiola campaign, ó náwó nára, ó win election, àwọn Igbo àti Hausa Fúlàní àná ni ẹ̀. Gbogbo èèyàn dẹ̀ pariwo pé ẹ fún Abiola padà ní mandate ẹ̀. Ọbásanjọ́ lè jáde, ó ní Abiola is not our messiah, forget about it. Olórí burúkú tó gbé yá Ṣàgàrí wá ní 1979, Ṣàgàrí ọmọ Fúlàní, òun ló gbé Yar'Adua wá 2007, ọmọ Fúlàní. Òun ni navigator àwọn APC tó gbé Buhari wá. Ẹ̀ ń blame Tinubu lé ní àbí? Kì í ṣe Ọbásanjọ́ ló gbé Buhari wá tó ní navigator ni. Ẹ ti gbàgbé, àwọn Fúlàní ló máa ń fẹ́ kó jà rẹ̀. Òun ló fẹ́ jẹ́ kí, òun kọ́ ló gbé Àtíkù wá. Ṣé 2019 kò support Àtíkù tó ya PDP káàdì ẹ̀? Later kọ́ ló wá support Àtíkù. Fúlàní kọ́ ni. Òun kọ́ ló tún plan láti gbé Sule Lamido wá. Ṣé tíyẹn bá jẹ́ ọmọ Yorùbá kò ní fẹ́ kí Yorùbá jà mí? Kì í ṣọmọ Yorùbá ẹni ní ẹ̀gbọ́n tó yẹ yín. Nǹkan kan wà nínú national anthem Yorùbá táwa ò agree sí, tó sọ pé bá ṣe bẹ̀rù la bọ́mọ. Agree sí, kì í ṣe bá ṣe bẹ̀rù la bọ́mọ, ọmọ yàtọ̀ sẹ́rú. Nǹkan tí generation wa máa impress on the new generation yẹn, tó o bá kí ń ṣe Yorùbá nílẹ̀ Yorùbá, o ò lè ní the same rights and privileges bí Yorùbá. Èmi tèmi ń gbé lu òyìnbó, àwọn ọmọ mi àtèmi à ní the same right pẹ̀lú English. Àní. So ẹnikẹ́ni tó bá ń gbélé Yorùbá tí ò kì í ṣe full blooded, o ò lè ní the same right bí full blooded. Ọbásanjọ́ ò ṣe Yorùbá, so ba iye wa jẹ́. Òun ló pa a lot of Yorùbá o, òun ló pa Ìyá Fẹlá, òun ló pa Bọ́lá Ìgè, nítorí pé Bọ́lá Ìgè fẹ́ lọ sí War Court kó lọ fún wa l'Odùduwà Republic, l'Ọbásanjọ́ ṣe pa. Èèyàn burúkú ni, kò lóògùn, a ti sọ fún yín ti pẹ́. Ẹnu ni wọ́n rán lọ sí South Africa, gbogbo yín ti gbàgbé. Ìgbà tó rí bí àwọn funfun ṣe ń pa dúdú, ó padà dé, ó ní tá a bá máa kojú àwọn funfun, á lọ lóògùn tó pọ̀. Àwọn funfun dẹ̀ ń lò gan ni o. Ta ló ń fòògùn jà? Ó lóun ṣe àjídèwé, wọ́n ló máa fa àwọn ọmọ kéékèèké jóògùn kó bá lè má kú mọ́. Mo ti sọ pé Ọlọ́run á lè lọ́ra ẹ̀mí ẹ̀ so that kó lè máa yàgbẹ́ kó máa jẹ̀gbẹ́yìn. Ó ṣe bí súnran Yorùbá, á dẹ̀ jẹ̀yẹ̀. Bí Babangida ṣe paralyze tí ò lè rìn mọ́, tí Ọbásanjọ́ á jù yẹn lọ. Ó balẹ̀ Yorùbá jẹ́. Òun ló seize owó Lagos State tó ńgbà tó jẹ́ president, tí ò fún Tinubu ní allocation for almost 4 years. Kò fún Tinubu ní allocation. Ẹ jẹ́ kí n fi fídíò yìí kí n play ẹ̀ fún yín. Fídíò Ọbásanjọ́ ni. Tó bá jẹ́ pójúlówó ọmọ Yorùbá ni, kò ní sọ pé kán lọ máa pa OPC. Nígbà tó jẹ́ president, ó ní pé kán lọ máa pa member OPC. OPC àwọn ọmọ Yorùbá ni o, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ni o. Òun ní pé kán lọ máa pa wọ́n nítorí pé kì í ṣojúlówó ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wo fídíò yẹn. The police have acted according to the instruction they have been given that any criminal should be shot at sight. But now they have even got additional instruction. Anybody who calls himself OPC should be arrested, or if he doesn't give himself to arrest, he should be shot at sight. We cannot allow this country to be taken over by hoodlums and criminals. Ṣètìlì bẹ́ẹ̀, ó pè rẹ̀ ní ó ní lórúkọ Yorùbá, a máa sọ pé Yorùbá lòun, ọmọ Ìgbò ni. Ó ní ẹni OPC kan bá rí kán yìnbọn pa ni. Ṣètìlì irú yẹn rí. Kan tó sọ yẹn, kán yìnbọn pa. Ìṣojúlówó ọmọ Yorùbá.
torí ẹ̀ ló ṣe ń sọ ọ̀rọ̀ burúkú yẹn. The next one ní Gbénga Daniel. Kò fìbò, ó ní ìyá òun ní ọmọ Ṣàgámù, bàbá òun ọmọ Ìsòkò. Ìsòkò is a tribe of the Urhobo nation. Gbénga Daniel kì í ṣe Yorùbá, nítorí pé kò kì í ṣe Yorùbá. Ẹ̀yin tẹ́ bá mọ Gbénga Daniel dáadáa, nígbà tí Gbénga Daniel tó fẹ́ jẹ gómìnà ní Ogun State, ó máa ń fún àwọn èèyàn ní ẹ̀rọ ìlọ́ta, á fáwọn èèyàn ní jẹnẹrétọ̀, á ra transformer, á fáwọn èèyàn lówó, á ṣe oríṣiríṣi nítorí pé ó fẹ́ jẹ gómìnà. Ṣé bó jẹ́ kó sọ fáwọn èèyàn ni pé òun á ṣe policy àbí òun á implement ideas tíṣẹ́ á fi wà táwọn á fi tún gbogbo èèyàn nǹkan ṣe dáadáa. Ó ń fáwọn èèyàn ní jẹnẹrétọ̀, ó ń fáwọn èèyàn lẹ́rọ ìlọ́ta, ó ń ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọlé gbàrà báyìí, kì í ṣe pé ó win o. Wọ́n rí ìgà ọ̀tọ̀ Ọ̀ṣọ́ba ní 2003, Ọbásanjọ́ ló rí ìgà ọ̀tọ̀ Ọ̀ṣọ́ba. Bí Gbénga Daniel ṣe wọlé báyìí, gbogbo owó tó ná pátápátá fún yín, tó ń fún yín lẹ́rọ ọ̀lọ́kì, ẹ̀rọ ọ̀lọ́ta, tó ń fún yín jẹnẹrétọ̀, tó ń fún yín gbogbo ẹ̀ ló kọ́kọ́ jí. Ó kọ́kọ́ jí Kẹ́mi Adéọ̀ṣun tó jẹ mínísítà fún finance kó tó di pé ó resign gbólóhùn òṣèmọ́ yìí. Òun ló sọ secret ẹ̀ fún wa many years after tí Gbénga Daniel ti ṣọdún mẹ́jọ ni o. Ó ló ra obsolete electric equipment, àwọn equipment tó ti bàjẹ́ táyé ò lò mọ́, ó lọ rà lọ́wọ́ àwọn òyìnbó ní chipé ó wá gbé lówó ńlá. Kẹ́mi Ọ̀ṣun tó kù sọ pé àwọn láti tún ta ní in part. Ipò gbá àwọn Ogun State, ó gbá wọn wọlé nígbà tí ò ń ṣe ọmọ Yorùbá. Ẹ lọ sọ ọmọ Urhobo, ẹ sọ di gómìnà lóògùn, ẹni kó tún ayé yín ṣe. Ó ń fún yín jẹnẹrétọ̀, ó ń fún yín lẹ́rọ ọ̀lọ́dún, ó ń fún yín lẹ́rọ ọ̀lọ́ta, ọ̀fẹ́ ló bá délẹ̀ pé ẹ̀yin ọ̀dẹ̀. Ẹni tó bá máa ṣe nǹkan fún yín, nǹkan tí Yorùbá ní as problem yẹn, tó yẹ pé òyìnbó fi bẹ́tà yín. Òyìnbó á wo ẹni tó ní ọpọlọ, tó nímọ̀, tó lóye, tó kàwé, torí ẹ̀ pé òyìnbó á dìbò fún. Òyìnbó á wá squeeze ọpọlọ ẹ̀ yẹn, á fi tún lu ẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ti ń fún yín ní nǹkan lẹ́yìn máa ń dìbò fún. Tó bá wọlé, owó tó ná fún yín lákọ́kọ́ gbà padà. Kò ọ̀fẹ́ kọ́. Nǹkan táwọn PDP máa ń ṣe nìyẹn tí ò dáa. Ẹ̀yin electorate ní kẹ́ blame ara yín o. Ẹ̀yin lẹ́ ń wá give. Ẹ fẹ́ ẹni tó ní ọpọlọ láti ṣèlú fún yín. Ó bà Ogun State jẹ́. Ẹ lè ti gbàgbé láyé Gbénga Daniel ní àwọn courts, àwọn tó ń ṣe courtist àbí àwọn tó ń pè ní courtist ní Ogun State wọ́n máa ń pààyàn ni. Ẹ ti gbàgbé òun àti Ọbásanjọ́ tó ń jẹ àsè tí wọ́n rúbọ, tí Ọbásanjọ́ ń fẹ́ràn sí lẹ́nu. Wọ́n ṣe rituals, wọ́n pa a lot of Yorùbá students láyé Gbénga Daniel nígbà tó jẹ́ pọ́ ọmọ Urhobo ni. Ṣèbẹ́yìn lẹ fi jẹ gómìnà. Ibi tọ́pọlọ yín dàrú sí nìyẹn. Kò sí ìlú tó ti ń ṣe ká máa fà wọn ọmọ àtọ̀húnrìnwá jọ lórí wọn. Wọ́n ṣe lọ fi dúdú jẹ King of England. Kílódé funfun ṣe ń control Amẹ́ríkà tí ò ṣe jẹ́ kí dúdú máa control ẹ̀. Ẹ̀yin Yorùbá lẹ gọ̀lẹ́ fẹnu wọra. Ẹ máa fún àwọn àtọ̀húnrìnwá lágbára. Wọ́n á bà ti yín jẹ́, wọ́n á bà ilé jẹ́, bọ̀nà jẹ́, bàrán yín jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lórí Gbénga Daniel nìyẹn. Ọdún mẹ́jọ tó lò, ó mismanage debt profile Ogun State ni. Ó misappropriate the revenue tí ó gbà láti ọwọ́ federal government. Òun àtàwọn ọ̀rẹ́ fi ṣe big boy. Kò sáǹfààní kan tẹ́lẹ̀ tọ́ka sí ipe Gbénga Daniel ṣe fọ́dún mẹ́jọ tó wà ńbẹ̀. Ẹ ti gbàgbé ipò fẹ́ yọ Aláké kúrò. Tó bá dọ̀la tí n bá sọ̀rọ̀ lórí occupation and colonization of South Africa and Nigeria, ẹ rí àwọn English ò yọ ọba kankan nílẹ̀ Yorùbá. Wọn ò yọ ọba kankan fọba àmì ìṣeré. Nílẹ̀ Haúsá wọ́n yọ ọba ṣeré ni. Ẹ rí lọ́la tá a bá sọ̀rọ̀ lé lórí. Gbénga Daniel ọmọ Urhobo ó fẹ́ yọ Aláké kúrò nítorí pé Aláké of Egbaland ó complain pé ọ̀nà tí Gbénga Daniel ń ṣe ò dáa, pé bó ṣe ń ṣe láàárọ̀ ló ń bàjẹ́ lálẹ́. Ó wá lóun fẹ́ yọ Aláké kúrò with the support of Ọbásanjọ́. Ọbásanjọ́ jẹ́ ààrẹ Nàìjíríà gbà yẹn. Ọbásanjọ́ ọmọ Ìgbò
Gbẹ̀ngà Daniel ọmọ Òrògbò ìyẹn jẹ gọ́vnà nílẹ̀ Yorùbá Ogun State, Ọbásanjọ́ forúkọ Yorùbá jẹ president. Nígbà tí ẹ gbé power fún àwọn mixed race, àwọn half Yorùbá, ẹ gbé power lé wọn lọ́wọ́, báwo ni wọ́n ṣe ní bá ti yín jẹ́? Ẹ̀yin lẹ́gọ̀ tẹ́ fẹnu ọra, ẹ kàn máa ń sọ pé ẹ kàwé ẹ kọ́gbọ́n ni. Kò sí ìlú tí àwọn àtọ̀húnrìnwá tí ń ṣe olórí wọn tí ìlú yẹn máa ń ní lárí. Ó pa ẹ lọ ka story bọ̀bọ̀ kan báyìí tó máa ń lò, bọ̀bọ̀ kan báyìí tó ń ṣe court, bọ̀bọ̀ yẹn ti kú sìn, wọn láwọn kóòtù náà ló pa. Ó lọ sí House of Representatives, ó lọ sí House of Representatives. Ara àwọn tó máa ń lò fi pààyàn nìyẹn, tó ń lo court guys láti máa fi pààyàn ní Ogun State. Ayé ìgbà tí Gbẹ̀ngà Daniel wà bẹ́ẹ̀, ìgbà yẹn ni wọ́n pa a lot of Yorùbá students lóògùn State. Ọdún 8 ló lò, wọ́n rí ìdí ẹ̀yìn. Kò sáǹfààní kan ẹgbẹ́ ọmọ Òrògbò ẹbí jẹ gọ́vnà lóògùn tí yín bá yín, ọpẹ́lọpẹ́ àwọn APC tó gbàgbára padà. Ṣé ti ráwọn àwọn kú nìyẹn? Ràúfù ọmọ Arẹ́gbẹ́ṣọlá lórúkọ mídín name ìyá ẹ̀. Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ọmọ Ìgbìrà ni. Wọ́n lè spell Ìgbìrà ní Ẹ̀gbìrà, ibi tó ti wá nìyẹn. Ọdún 8 ló fi ṣe kọmíṣánná ní Lagos. Tinubu ló help ẹ̀. Ó fọdún 8 ṣe gọ́vnà lọ́ṣun. Tinubu ló help ẹ̀. Kí lẹ mọ̀ tó fi ń san Tinubu ń sìn? Kí ló fi ń san fún Tinubu? Buhari fẹ́ lò ó fi jà ààrẹ Nàìjíríà ní 2023. Àwa la expose ẹ̀. Ẹni tí Tinubu help nìyẹn o. Ó tún fún Oyètọ́lá gọ́vnà Ọ̀ṣun, ó tún fún wàhálà. Ó ṣọdún 8 lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó ta sí o. Kọmíṣánná ló fi ṣọdún 8. Ó ṣọdún 8 lọ́ṣun o. Ṣẹ́rí bó ti pẹ́ tó ti ń wà politics, kò sẹ́ni tó dá wàhálà sí lọ́rùn o. Ó wá ń gbé wàhálà fún Oyètọ́lá ń sìn. Ó fẹ́ máa control. Mínísítà tún ní o. Tinubu ló yàn fi ṣe mínísítà o. Tinubu ló fi ṣe gọ́vnà o. Tinubu ló fi ṣe kọmíṣánná o. Ó wá ń pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti jẹ president ní 2023. Torí pé ọmọ Ìgbìrà ni. Ẹ̀yin lẹ ń fún àwọn half Yorùbá lágbára, ẹ̀yin náà máa pa yí ẹ̀jẹ̀. Òyìnbó ò kì í ṣe ìtẹ́ ń ṣe yẹn, ẹ̀yin Yorùbá. Ẹ kàn rẹ́ ní bọ́dì Ràúfù Arẹ́gbẹ́ṣọlá Yorùbá ni. Ó turn out to be ọmọ Ìgbìrà, àbí kò tán? Ẹ̀jẹ̀ àrùn abatiyín jẹ́ ni. He is the first man nílẹ̀ Yorùbá tó dá religious war sílẹ̀. Òun ló gbógun religious war. Yorùbá ò kí ń jàjà ẹ̀sìn. Àbúrò ìyá tèmi Muslim ni. Ó change orúkọ ẹ̀. Ó sọra ẹ̀ di Alhaji Abdulkadir. Yorùbá ò kí ń jàjà ẹ̀sìn. Ìyá ti tèmi Christian dẹ̀. Arẹ́gbẹ́ṣọlá Ràúfù ló gbéjà ẹ̀sìn wọlé Yorùbá. Ó ti wà nù tàn kò lè parẹ́. Ó gba Christian school tó jẹ́ public school. Ó ní pé kán máa wọ ìjáàbù níbẹ̀. Christian school ni o, kì í ṣe Muslim school o. Níbo náà ti ń ṣerú ẹ̀ tí ìbáṣepọ̀ wà deliberate? Àwọn Fúlàní ló ní pé kó dá ìjà ẹ̀sìn sílẹ̀ nínú Yorùbá. Wọn ò lè rí full blooded lò. Ẹni tó bá ti ní divided loyalty náà lè rí lò, nítorí pé ọmọ Ìgbìrà ni. Ìyá ẹ̀ ló wá láti Iléṣà, bàbá ẹ̀ ọmọ Ìgbìrà, nítorí ẹ̀ làwọn Fúlàní ṣe lè rí lò. Àwọn half Yorùbá ló ń bàràn yín jẹ́. Ibi tí ẹ ti gọ̀ nìyẹn Yorùbá. Ó rí à tẹ máa rí full blooded tábàlẹ̀ Yorùbá jẹ́. It's very very rare. Ìjáàbù tẹ́ ń sọ yìí, àwọn Arab ló ní religion of Islam. Desert lọ́lọ́run dá wọn sí. Ṣé rí desert yẹn oòrùn pọ̀ ń bẹ̀, atẹ́gùn dẹ̀ pọ̀ ń bẹ̀. Yẹ̀pẹ̀ ni wọ́n ní. Yẹ̀pẹ̀ yẹn tátẹ́gùn bá fẹ́, á máa fẹ́ yẹ̀pẹ̀ sójú àwọn obìnrin wọn. Torí ẹ̀ làwọn ìlú yẹn ṣe conceive idea hijab pé kán máa fi bojú nítorí yẹ̀pẹ̀, kí wọ́n máa wọ aṣọ tó tight nítorí oòrùn. Téèyàn bá wọ aṣọ tó tight,
a máa jẹ́ kí ìnira dé báyàn nínú desert. Torí ẹ̀ náà fẹ́ protect àwọn obìnrin wọn náà ṣe ń wọ hijab. Hijab is not synonymous with Islam. It is cultural nítorí pé desert ni àwọn ọkùnrin wọn ní Arabs tí wọ́n ń wọ jalamiya. Nítorí pé desert ni èèyàn lè máa wọ jeans kó máa wọ ṣòkòtò tó tight. Atẹ́gùn gbúdọ̀ máa fẹ́ síyàn torí pé inú oòrùn ni. Nígbà tí ẹ̀yin Yorùbá gbẹ̀sìn mọ́ wèrè, àwa ò wà nínú desert, gbogbo yín bẹ̀rẹ̀ sí di ojú káàkiri. Kò make sense. Èyí tí òye yín ló pọ̀ jù. Yorùbá illiterate society ni. Nítorí pé desert ni àwọn Arab wà náà ṣe ń cover ojú wọn. Hijab is not synonymous with Islam. It's cultural. Nítorí pé wọ́n fẹ́ protect àwọn obìnrin wọn kí yẹ̀pẹ̀ má máa kó sí wọn nírun, kí yẹ̀pẹ̀ má máa kó sí wọn lójú, kí yẹ̀pẹ̀ má máa kó sí wọn lẹ́nu. Torí ẹ̀ ni òun ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá fẹ́ fi dá ìjà ẹ̀sìn sílẹ̀. Nígbà tó ṣe wèrè yẹn lọ́ṣun, ta ló solve problem yẹn? Tinubu ló jáde tó lọ bá àwọn parent tó resolve problem yẹn. Otherwise àbá ti máa para wa nítorí pé Muslim ni wá, nítorí pé Christian ni wá, nítorí pé Arẹ́gbẹ́ṣọlá jẹ́ half Yorùbá náà ṣe wọlé sí yín lára ń bẹ̀. Kì í dẹ̀ ṣe half Yorùbá ọmọ Ìgbìrà nítorí pé bàbá ẹ̀ Ìgbìrà ni. Torí ẹ̀ náà ṣe wá. Òun ni ó gbọ́dọ̀ wà nínú ìwé ìtàn. Òun ni nítorí pé kì í ṣojúlówó ọmọ Yorùbá. Òun ló kọ́kọ́ dá ọ̀rọ̀ ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Muslim àti Christian lura wọn ní secondary school lọ́ṣun. Ẹ wo ọmọkùnrin Bukola Saraki nìyẹn. Bukola Saraki ò kì í ṣe Yorùbá. Bàbá ẹ̀ Fúlàní ni. Ìyá tó bí Bukola Saraki ọmọ Jamaica ni. Gbogbo owó Yorùbá tó dín Kwara State, Jamaica ló fi lọ kọ́lé sí. Ìgbà tó bá ṣe gbogbo ìṣí politics tó ń ṣe tán, bóyá tí Tinubu bá wọlé tí orí kan ṣe kan mọ́, á gba Jamaica lọ, á lọ jókòó síbẹ̀. tó yẹ ọmọ Jamaica ni o, jàmbó ni Bukola Saraki, gbogbo ìtàn sọ ìkòlèkì náà ẹ mọ̀, ẹ máa sọ pé Yorùbá ni, kì í ṣe Yorùbá, PDP ló wà. ṣe ti Olúṣẹ́gun Mímíkò Olúṣẹ́gun Mímíkò kì í ṣe Yorùbá. ṣe ni pé kẹran mẹ́rù ẹ̀yin lè máa ń fún half Yorùbá ní opportunities, ẹ lè máa sọ pé ilẹ̀ Yorùbá ò gòkè àgbà, ẹ máa sọ pé Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀. nígbà tẹ fún power ẹ fáwọn ọmọ àtọ̀húnrìn wà lágbára. half Yorùbá mélòó lẹ ti rí ní ilẹ̀ Ìgbò tó jẹ gómìnà wọn? Kò sí. Láti 1954 ni àwọn Ìgbò ti ń ṣe election. Àwa Yorùbá bẹ̀rẹ̀ election nílẹ̀ Yorùbá ní 1923. 1954 làwọn Ìgbò bẹ̀rẹ̀ election nílùú wọn. Wọn fi half Yorùbá jẹ nǹkan kan rí. Láti 1954 research tá ti ṣe nìyẹn. Ẹ lè rí half Yorùbá kó jẹ ní position nílẹ̀ Ìgbò. Gbogbo àwọn governors wọn full blooded Ìgbò ni wọn. Kò sí governor wọn kan tíyàwó ẹ̀ jẹ́ Yorùbá. Bọ̀dẹ̀yìn àti wèrè àtàsẹ́wọ́n lẹ fi ń jẹ olórí yín lẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ sọ pé Yorùbá ń gbà wọ́n bì tí ara wọn, Yorùbá ń dalẹ̀ ara wọn. Ẹ sọ pé Haúsá Fúlàní o, wọ́n máa ń jọ ń ṣepọ̀ ní Ìgbò, wọ́n wà united. Ọ̀dẹ̀ nígbà tí wọ́n fi half Yorùbá sí political leadership wọn. Tó bá jẹ́ pé àwọn Fúlàní máa ń lo half Yorùbá ni, ibẹ̀ yẹn á ti dàrú. Tó bá jẹ́ pé àwọn Ìgbò máa ń fi half Yorùbá sí position ni, ìlú wọn á ti dàrú. Bọ̀tẹ̀ yín ẹ gbé ọmọ Ìgbìrà ẹ fi jẹ gómìnà, ẹ gbọ́ ọmọ Ìgbò ẹ fi jẹ gómìnà, ẹ gbé Fúlàní ẹ fi jẹ gómìnà. Ẹ fẹ́ kí ìran yín da, ìran yín á máa bàjẹ́ ni, torí olórí burúkú ló ń ṣe bẹ́ẹ̀. Olórí burúkú èèyàn ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ rí bí full blooded Yorùbá ṣe pọ̀ nílẹ̀ Yorùbá. Àbẹ̀ kì í rí kankan nu wọn kó máa rúlu yín politically, àfi half blood. Full blood ẹ̀jẹ̀ ló pọ̀ jù. So ìran yín máa bàjẹ́ ni, ẹ ní lọ síwájú rárá. Òfò àdánù ló máa bá yín. Ẹ ti ya wèrè. Ẹ dẹ̀ wá sọ pé ẹ mọ problem Yorùbá. Ẹ̀yin lẹ kàn sí ẹ. Ẹ ń fi àwọn àtọ̀húnrìn wá fi jo lórí yín. Mímíkò yìí tẹ́ ń wò yìí, ọmọ Ìgbìrà ni bàbá ẹ̀. Ó wà very disloyal sí Yorùbá race. Nígbà tó kọ́kọ́ jẹ gómìnà, ó lọ kọ́ àwọn Ìgbìrà wá sí Oǹdó.
kó wọn wá ó lọ bá ọba Ìgbìrà wọ́n celebrate ẹ̀ kí ló ṣe fún yín wọ́n gbàbọ̀dé fún yín àwọn sọ pé ẹnu Yorùbá ò kù ẹnu yín ò lè kù gbọ́dọ̀ ń gbé foreigners wá kó wá jẹ gàba lé yín lórí ẹnu yín ò lè kù láíláí ṣe ti rí wọn àwọn nìyẹn ó pera wọn ní Pastor Túndé Bákàrè real name Pastor Túndé Bákàrè real name ẹ̀ Sanni Arewa Junior orúkọ ẹ̀ nìyẹn orúkọ bàbá ẹ̀ ní Sanni Arewa Senior Tókótó ni bàbá ẹ̀ ti wá. Bàbá ẹ̀ Haúsá Fúlàní ni Bákàrè tó jẹ́ yẹn orúkọ stepfather ẹ̀ ni tó jẹ́ Bákàrè kì í ṣe orúkọ bàbá ẹ̀ nìyẹn. Ní 2014 Jonathan National Conference ibẹ̀ ló ti expose ara ẹ̀ wípé èèyàn burúkú lòun kò nífẹ̀ẹ́ Yorùbá láti bí ìdán yẹn ẹ má jẹ́ kó tàn yín ẹ̀jẹ̀ rùn lára ẹ̀ bó ṣe wà yẹn ọmọ Fúlàní ni. Ó lọ sí Jonathan National Conference wọ́n introduce ara wọn kó tó sọ̀rọ̀ ní Lamido of Adamawa ló sọ̀rọ̀ ó ní pé ẹ̀lò ó ní pé ká jẹ́ ká solve problem wọn Nàìjíríà tá a bá solve problem Nàìjíríà òun ní kingdom ní Cameroon òun á gbàbẹ̀ lọ ni ó ní òun wá síbí báyìí láti wá sọ̀rọ̀ fún àwọn ọmọ ìlú òun ìfẹ́ àwọn ọmọ ìlú òun lòun wá ṣe ní Jonathan National Conference Lamido of Adamawa náà pé kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ after tó sọ̀rọ̀ náà pé microphone fún Túndé Bákàrè ẹgbọ́n nǹkan tó sọ ń gbà ẹ̀ ó rò bóyá gbogbo Yorùbá máa ń gbàgbé ẹ̀yin Libra lẹ máa ń gbàgbé àwa conservative kì í gbàgbé adẹ̀ máa ń gbẹ̀san ìgbà tán gbé microphone fún Túndé Bákàrè ó lóun ò wá láti wá defend Yorùbá agenda ó ní Nàìjíríà agenda lòun wá defend tó bá jẹ́ pójú lówó ọmọ Yorùbá á sọ̀sọ̀kúsọ yẹn ẹni tó rí tẹ́jẹ̀ ti ta sọpọlọ ẹ̀ ó máa parọ́ fún yín nígbà tá a expose ẹ̀ pé kì í ṣọmọ Yorùbá wípé bàbá ẹ̀ Sanni Arewa ni láti Sókótó ó wá lọ change Wikipedia ó lóun ò mọ ibi tí bàbá òun ti wá tó bá tún grant interview lẹ́yìn á ní pé àwọn ní kinní kan ní Muslim ní Abẹ́òkúta ní kinní kan irọ́ ló ń pa kì í ṣojú lówó ọmọ Yorùbá ọmọ Haúsá Fúlàní ní Túndé Bákàrè. Mo ti bá ní argument rí ní London ó wá sí church ní Methodist Church ní ẹ̀yìn Oxford yẹn èmi mo máa ń clean church ńgbà yẹn wọ́n dẹ̀ fẹ́ wá ṣe wedding so àwa clean church nígbà yẹn á clean bí ta ti ń bá ní argument yẹn mo ní pé kílé tó fi lè lọ máa sọ̀sọ́kúsọ ní Jonathan National Conference wípé a fẹ́ state regional police state police local police àdàfẹ́ decentralized military ó bá sọ fún mi ó ní kò sí ìlú tó ti ń decentralized military mo ní look at you mo ní ní America they have decentralized military pé each state ló ní military tiẹ̀ pé national guard náà ń pè mo ní ìlú tó wà yìí ní England yìí English ní ti tiẹ̀ Queen's Regiment Scottish ní ti tiẹ̀ Scottish Regiment mo ní every multicultural society náà ti máa ń decentralize ọlọ́pàá àti military wípé it is wrong kẹ́pẹ́ nílẹ̀ Yorùbá àwọn foreigners Igbo and Fulani la máa ṣọlọ́pàá ń bẹ̀ nígbà tá a hate ara wa a máa kó ìbọn fún àwọn ẹni ní wa bó ṣe argue against ẹ̀ nìyẹn because ó ń protect interest àwọn Fulani ni ó mọ̀ pé ìbọn yẹn ni Fulani fi ń dúnkokò mọ́ Yorùbá ó mọ̀ pé tá a bá ti fi lè decentralize ọlọ́pàá àti military pẹ́rẹ́ ó tán ilẹ̀ Yorùbá máa gòkè àgbà ni because a máa control ìbọn àwọn ọmọ wa ló máa ṣiṣẹ́ ọlọ́pàá àwọn ọmọ wa ló máa ṣiṣẹ́ military á lọ kó àwọn Americans white wá wọ́n wá bá wa train àwọn ọmọ wa ṣiṣẹ́ ọlọ́pàá wọ́n bá wa train àwọn ọmọ wa pẹ̀lú military á sign military part pẹ̀lú wọn á máa ra weapon lọ́dọ̀ America wọn bí aláya Igbo àti Fulani dá kó sọ pé àwọn fẹ́ threaten wa wọn bí aláya Fulani estimate dá kó sọ pé òun fẹ́ máa pa àwọn ọmọ wa wọn bí aláya Igbo dá kó sọ pé òun fẹ́ máa ṣe armed robbery máa ṣe organized crime wọn bí àwọn dá but nígbà yẹn 2014 2015 tí mo ń bá Túndé Bákàrè ní argument ní church he was against decentralized police he was against decentralized military ìsìn ó sọ̀sọ̀kúsọ ń pretend fún yín bẹ́ni pé òun bá Buhari jà wọ́n ṣe máa ń ṣe nìyẹn takwaya náà ń lò fún yín ó wà nínú Quran pé kó máa pretend kó máa sọ òótọ́ ó wà nínú Quran pé kó máa deceive unbelievers
nǹkan tó ń lò fún yín nìyẹn. Túndé Bákàrè jẹ́ fún ẹ wọ́n ní o, ọmọ Haúsá Fúlàní ni ẹ, tó bá ṣàyà gbàǹgbà tó sọ pé ó máa jáde, àwọn Yorùbá full blood apàtì ẹ jẹ. Ní ìdí ẹ láti wá contest fún election, lọ contest láti jẹ prime minister àwọn Haúsá Fúlàní. Ibi tó ti wá nìyẹn, ibẹ̀rẹ̀ ló máa padà sí. Ẹ lè máa fi orúkọ Yorùbá ṣe bóbò fún wa mọ́. Ẹ̀yin lẹ undermine ilẹ̀ Yorùbá, ẹ̀yin half Yorùbá, àwa full blooded aláìkara wa, ẹ̀yin half Yorùbá lẹ̀ ń betray wa, a dẹ̀ máa betray yín tọmọtọmọ. Gbogbo nǹkan tó ń sọ PDP member ní in disguise Túndé Bákàrè yẹn, undercover PDP member ni. Gbogbo òṣì tó sọ ń pa Buhari, where he must go, gbogbo ìranù tó sọ ṣọ̀ṣẹ̀, ara plan tí wọn nìyẹn. Ó fẹ́ deceive ẹ̀yin Yorùbá kẹ́ wá máa sọ pé this is an alternative candidate to Tinubu. Wọ́n yìnbọn fún ẹni torí generation títí wá yàtọ̀ sáwọn Awólọ́wọ̀ generation tán ta Awólọ́wọ̀ mọ́lé tán pa ọmọ ẹ̀ tẹ̀ ṣe nǹkan kan, tán pa ìyàwó Abíọ́lá tán pa Abíọ́lá tẹ̀ ṣe nǹkan kan. Tí wá yàtọ̀, ìbọn la believe nínú, àbílíìfù nínú Jésù, àdẹ̀bílíìfù nínú Muhammed. Ìbọn la believe. Tó bá ṣòṣì pẹ̀lú wa kó bọ́n jáde ni. A lè máa gbà kẹ́yìn half Yorùbá kẹ́ máa undermine wa. O ní jẹ president, má tiẹ̀ sọ pé ó fẹ́ jáde wá contest in 2023 àfi tó bá fẹ́ ṣorí burúkú. Ìwọ Túndé Bákàrè ni o, má jáde, má di ẹ̀, má lo bóbò fún wa, lọ jókòó sínú ilé ẹ. Ṣóyẹ, a ní enough full blooded Yorùbá tó lè jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá ń ṣe bóbò tó sọ pé ó ń bú Buhari, wàá á yìnbọn fún ẹni, wọ́n á yìnbọn fún àwọn Yorùbá torí gbogbo òṣì tẹ̀ ń play yẹn, tẹ̀ ń ba ayé wa jẹ́, ó máa ń hang pẹ̀lú generation wa. Oníranù ọmọ Fúlàní ni o, Sanni Arẹwà Junior lórúkọ Túndé Bákàrè. Ẹwẹ̀ gbọ́n yín, Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ. Ṣé kò jẹ́ kí ẹ mọ̀ pé lè o kì í ṣe ojúlówó ọmọ Yorùbá? Gàníyù Àdàmú ni rí ní mẹ́, kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Nupe ni. Bàbá ẹ̀ Lámídì ló ń jẹ́, grandfather ẹ̀ Àdàmú ni. Gbogbo wọn ló wá originally láti Nupe. PDP ló ń ṣe, kò fi bò, àwa náà ò fi bò pé APC là support. Ṣé yẹn oníkálukú ló ní allegiance ẹ̀. Gbogbo problem ẹ̀ ayé ẹ̀ Tinubu ni. Tó bá sùn Tinubu ni, tó sùn láàárọ̀ Tinubu ni, tó sùn lọ́sàn Tinubu ni, tó sùn lálẹ́ Tinubu ni. Kò níṣòro míì mọ́ láyé ẹ̀ ju Tinubu lọ. Nítorí pé kì í ṣojúlówó ọmọ Yorùbá ni. Tó bá jójúlówó ọmọ Yorùbá ni kò ní máa sòṣì ọ̀rọ̀ ṣe bóyì sọ, ó ní Tinubu wá kún July ká tó wọ August, ó yìí sọ̀sọ̀kúsọ yẹn. Ó grant interview tó ń ṣe no, kò grant interview, ó sọ̀rọ̀ tó ń ju igi ẹ̀ mọ́lẹ̀. Ó lóògùn wà, ìgbà tí BBC lọ interview ẹ̀ after kan ti àárẹ̀ sí Sunday Igboho, ó ní kò síbi kan ti ń fún oògùn jà, weapon náà fi ń jà, ẹni tó ń jugi mọ́lẹ̀ tó lóògùn kan wà, oògùn wà ń bí o, oògùn náà fi ń jà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibi táwọn young Yorùbá tó wà ní American military, even wọ́n wà ní, mo ní cousin tó wà nínú British Army, torí wọ́n pé, torí wọ́n brain wọn jiná, wọ́n ti jẹ oríṣiríṣi ogun. So iṣẹ́ ọmọ Yorùbá, gbogbo wọn ló ń forúkọ Yorùbá gbé ní mara, kò lè lọ sínú pé kó amount to anything. Ilẹ̀ Yorùbá tó dẹ̀ ń gbé bó ṣe máa bàjẹ́ ló ń wá. Tí kò bá ro bó ṣe máa bàjẹ́, kí ló dé gbogbo problem ayé ẹ̀ Tinubu ni. Ó lóun dá Yorùbá One Voice sílẹ̀, ó ti ẹ̀ sọ Yorùbá dọ̀dẹ̀. Dá Yorùbá One Voice sílẹ̀ ń jà fún Odùduwà Republic. Lè lobby America, play politics, ready fún organized violence, dẹ̀ ń gbowó, máa tọrọ owó kiri lọ́wọ́ àwọn èèyàn. Ṣìkan ṣe nìyẹn. Àwọn ló ń dalẹ̀ Yorùbá rú, àwọn tí ò ń ṣe ọmọ Yorùbá. Ẹ ti rí ilé Fẹ́mi Fani-Káyọ̀dé nìyẹn. Cambridge àbí Oxford University ló sọ pé òun lọ o, lọ́ọ̀ ló sọ pé òun rí ìdó. Ṣé yẹn jẹni tó lọ́pọlọ lọ́yà? Òṣì ló máa ń ṣe káàkiri. Ó ń ṣe ọmọ Yorùbá, ẹ̀yin ló ń gbé mọ́ra. In as much tẹ bá ń fojú Yorùbá wò, á máa ba iye yín jẹ́dẹ̀ mọ́ ni. Pure Fúlàní guy ni. Torí làwọn Fúlàní ṣe fílẹ̀ nígbà tí wọ́n indict Abba Kyari, ó sáré jáde bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ. Àwọn tó ń ṣèbù ẹ̀ náà nìyẹn, torí ẹ̀ náà ṣe tì mọ́lé. Tó bá yẹ pé full blooded Yorùbá ni ẹ̀wọ̀n ló máa wà. Nígbà tí Buhari wà nínú gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀wọ̀n ló máa wà pẹ̀lú gbogbo owó tó jí lọ́ndà Jonathan, wọn ò filẹ̀ ni. Because wọ́n mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́ fún.
eléyìí Délé Mọ̀mọ́dù kì í ṣe Yorùbá, ó kàn máa ń gbé gbogbo èèyàn mọ́ra bẹ́ni pé Yorùbá lò. ṣé ẹ bá wo àwọn white Americans politicians wọn tó máa ń sọ̀rọ̀, wọ́n ní we are all immigrants. Wọn ò parọ́, òótọ́ náà sọ. Gbogbo àwọn funfun tẹ́rí l'Amẹ́ríkà immigrant ni gbogbo wọn. Ìlú wọn wà ní different European countries. Àwọn president wọn, àwọn political leaders, wọ́n máa ń sòótọ́ yẹn. Tẹ́ bá rá àwọn politicians ní UK, wọ́n máa ń sọ pé we are a country of 4 nations. Wọ́n dárúkọ nation yẹn England, Scotland, Wales and Northern Ireland. Wọn kì í sọ pé we are one United Kingdom. Wọ́n máa ń sòótọ́. Délé Mọ̀mọ́dù yẹn àti sọ pé òun ò kì í ṣe Yorùbá ń tì lójú. Mi mọ báwọn dúdú ò ṣe wà honest. A máa gbé gbogbo èèyàn mọ́ra bẹ́ni pé Yorùbá lò. Ọ̀ní of Ifẹ̀ wọ́n fi sínú gúrùpù kan báyìí tán gbé jáde, wọ́n pè wọ́n ní Ọ̀ní caucus. Half Yorùbá ló kún bẹ̀. A ti ẹ̀wà disappointed nínú Ọ̀ní. Ó ti di nǹkan mẹ́ta tọ́ni yẹn ti ṣe ló ti fi disappoint wa. Ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ fumigation. Ó tún appoint àwọn èèyàn, àwọn half Yorùbá ló lọ kó síbẹ̀. Akin Ọ̀ṣuntókun half Yorùbá, Lóyè Òkúpè half Yorùbá, Délé Mọ̀mọ́dù kì í ṣe Yorùbá. Àwọn PDP, Ìmí Agbájé, Adélàjà, former deputy governor of Èkìtì, gbogbo àwọn PDP ló rọrọ́ síbẹ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ Yorùbá development. Àwọn half blood tó ń balẹ̀ Yorùbá jẹ́, tó ń fún wa ní problem. Délé Mọ̀mọ́dù kì í ṣe Yorùbá, ó kàn ń gbé yín mọ́ra ni. Gbogbo àwọn pípẹ́ yẹn ó máa preach one Nigeria whoever, gbogbo welfare, gbogbo ibi tó ti kàwé, gbogbo ibi tó ti rí jẹ, tó ti rí mu, ilẹ̀ Yorùbá ni. But kò ní support interest Yorùbá, ó tún support Igbo presidency. A máa ṣíná fún bọ̀bọ̀ yìí ni. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ló ń gbé, òun gangan ilẹ̀ Yorùbá ló ń gbé. Gbogbo nǹkan tó ti ní ilẹ̀ Yorùbá ni àwọn Yorùbá political leaders, religious leaders ló ń bá jẹ, ló ń bá mu. But kó support political interest wa ó dogun fún. Ọmọ Ẹdó dẹ̀ ni. Owó ilẹ̀ ọmọ eléyìí criminal, first class criminal, kò ní ọ̀pọ̀lọpọ̀ kan. Olófòkètù dẹ̀ ni bọ̀bọ̀ Ṣówọ̀rẹ́. Olófòkètù. Ìyá ẹ̀ ìjọ ni, bàbá ẹ̀ ìjọ ni. Wọ́n rìn débi tó ń gbé yẹn. Wọ́n pè kan ní ìjọ Àpòí, arúgbó ìjọ tó wà lóńdó. Kì í ṣe ilẹ̀ wọn o. It is not their ancestral homeland. Ó ṣe ilẹ̀ àwọn ìjọ ló wà ní Oǹdó yẹn o. Ilẹ̀ àwọn Ìlàjẹ ni. Àwọn ìjọ tó wà níbẹ̀, arúgbó ìjọ àti ìjọ Àpòí, wọ́n wá pẹja débẹ̀ ni. Wọ́n kàn fi wọ́n lẹ̀ kan máa pẹja wọn. Wọ́n ń try láti appropriate ilẹ̀ yẹn. Kì í ṣe wọ́n dẹ̀ máa ń gbà bọ̀dẹ̀ fún wa. Tí àwọn Ìlàjẹ tán bá ń bá ìjọ jà, ìjọ láti bí Bayelsa yẹn kò, àwọn ìjọ Àpòí, ìjọ arúgbó wọn máa support àwọn ìjọ. Ìṣẹ̀kírì tó bá ń bá ìjọ jà, ibi táwọn Yorùbá ti ń support Ìṣẹ̀kírì, àwọn arúgbó ìjọ, àwọn ìjọ Àpòí tó wà lóńdó wọn máa support àwọn ìjọ láti máa pa Ìṣẹ̀kírì. A mọ̀ yín pé ẹ̀ kì í ṣe Yorùbá. Ṣówọ̀rẹ́ is not a Yorùbá man. Ẹ rí video evidence ẹ̀. Ọmọ ìjọ ni. Ẹ̀yin òṣì idiot illiterate Yorùbá, ẹ̀yin ló ń gbé mọ́ra. Ó dẹ̀ máa ń ṣe propaganda. Kí ni useless Sahara reporter ẹ̀yẹn? Propaganda ló máa fi ń ṣe ní dojú ayé. Ní 2015 tí mo lọ report to ex-wife mi fáwọn ọlọ́pàá nígbà tó bá àwọn ọmọ mi kúrò nílé, tí àwọn ọlọ́pàá lọ bá, tí ó wá purọ́ mọ́ mi fáwọn ọlọ́pàá pé mo send a malicious text message. So táwọn ọlọ́pàá wá bá mi náà ní pé kí n gbé fóònù wá, tí mo wá refuse pé èmi ni complainant náà. Tọ́lọ́pàá gbá mi lé etí lẹ́ẹ̀mejì tí mo yọ ẹ̀sẹ̀ tì tá gbúra wá bí ìwé rẹ̀. Olùṣí Ṣówọ̀rẹ́ ó lọ fi mí ta Sahara reporter. Káyọ̀dé Ògúndábísí ló kọ report yẹn, ó ní pé mo ti gúnyàn pa. Fake news ló máa ń ṣe. Bàbá criminal ni o. Kì í ṣe Yorùbá. Fúlàní dẹ̀ ló ṣiṣẹ́ fún. Ó ṣiṣẹ́ fún Fúlàní ní 2015 against Jonathan. Ó ṣiṣẹ́ fún Fúlàní ní 2019. Bóyá ẹ ti gbàgbé. Ó lo Sahara reporter tó fi ń ṣe propaganda against Jonathan. Ìjọ ni o. Ìjọ náà ni Jonathan. Ẹni tó lè gbàbọ̀dẹ̀ fún another ìjọ, báwo ni o ṣe ní gbàbọ̀dẹ̀ fẹ́yìn Yorùbá? Ó máa finish yín ni. Kò ní any law fún yín. Is an unofficial member of the PDP and also of the APC. Òjẹ́lé olùjẹ́lé egun ló máa ń ṣe. Kì í ṣe Yorùbá. Ó dẹ̀ máa ń parọ́ gan-an. Criminal ni. Kò dẹ̀ ní policy idea kankan. Kò lè debate ní bó ṣe wà yẹn. O ò lè pé kó sọ fún pé báwo la ṣe lè create free healthcare fún gbogbo àwọn èèyàn Nàìjíríà.
báwo la ṣe lè create free education, kò ní idea policy tó lè gbé wa, kò ní ibi tó ti lè rí funding fún, kò ní bá ṣe lè provide the security of life and property, kò ní idea nǹkan tó jẹ́ job security, kò ní idea affordable housing, kò ní, but kó kàn ṣẹlẹ̀, kó kàn á máa dé cap. Ẹ wo bó ṣe máa ń dé, ó lóun fẹ́ jẹ president Nàìjíríà, ẹ wo bó mo ṣe kọ́ọ̀tì irun mi, tó bá máa kọ́ọ̀tì irun gbogbo yìí báyìí afadán àwa gbé bíbá yìí sílẹ̀, ó lè sọ pé òun fẹ́ jẹ president. Is that presidential? Ṣé mo pé tọ́ọ̀gì nìyẹn? Kò mọ̀ do urban and regional planning ló study, kò ní idea economics, kò ní idea law, kò ní ló fẹ́ jẹ president Nàìjíríà. A máa ṣe bí talk, a máa dé bẹ̀rẹ̀, a máa pariwo holy solidarity. Ẹ jẹ́ ó ti formulate policy kan lórí ẹ̀ pé this is it. Kò ní nǹkan kan àti kó máa pariwo dànù ni. Ẹ wò ó sìn, kì í ṣe ọmọ Yorùbá, ó fẹnu ara ẹ̀ sọ nǹkan tó sọ ni. Iṣẹ́ ọmọ Yorùbá, ó lóun ṣe ọmọ Yorùbá, ẹ wo fídíò ẹ̀. As far as the Jaws are concerned, their boys are the first clan from this part of the world. But sadly, we don't speak the Ijaw language as you do. But my father speaks Ijaw, and then my mom also speaks Ijaw. But we don't, because we have been polluted by Yorubas. To my left, yes. But, I'm very original on the inside. That's right. Yes. By my left is Dr. Rabiu Rufai, who is the vice presidential candidate of our party. I'm the presidential candidate. I'm the presidential candidate of the African Action Congress, the new political party, African Action, it's called AAC. And we decided that ó ti sọnù ẹ ọdọ ló sọ ọlọba àwọn ìjọ àpòyé ẹgbẹ́, ó lóun ò kì í ṣe Yorùbá, ó ní ìjọ ni ìyá o, ìjọ ni bàbá o, ó ní unfortunately òun ò lè sọ language yẹn mọ́, ó ní we have been polluted by the Yoruba, which is only but I am ìjọ originally, I am ìjọ inside. Ẹ yé máa purọ́ mọ́, ẹ fẹ́ ṣe politics, ẹ ń condemn àwọn tó wà ní power nísìn, ẹni pé wọ́n wà corrupt, ẹ̀yin ò lè sòótọ́ tẹ́ wà outside of government. Kí ló cost ẹ̀? Nígbà tá a ti expose ẹ̀ pẹ̀lú fídíò yìí, ó lọ, ó bẹ̀rẹ̀ sí sọ history tí ò exist, ó bẹ̀rẹ̀ sí sọ history tí kò exist, pé ẹ great grandfather nǹkan kíní kan ilé ṣàná link mọ́, irọ́ ló bẹ̀rẹ̀ sí pa. Ọmọ ìjọ ni. Nǹkan tẹ́yin Yorùbá ṣe ya wèrè nìyẹn. Ẹ máa ń gba wèrè mẹ́sìn, ẹ máa ń kó àwọn wèrè mọ́ra, àwọn tí ò kí ń ṣe Yorùbá ẹ máa embrace wọn at the expense of the real ojúlówó ọmọ Yorùbá. Torí ẹ̀ láyé yín ṣe ń bàjẹ́. Ẹni tó bá rí Ṣówọ̀rẹ́ ń sìn ya ni pé Ṣówọ̀rẹ́ Yorùbá ni, wèrè ní Ṣówọ̀rẹ́, kì í ṣe Yorùbá, bastard ni, kì í ṣe Yorùbá. Ìyá ẹ̀ bàbá ẹ̀ ìjọ ni wọ́n, ìjọ tán, ìjọ Àkóyè àti Arúgbó ìjọ lóǹdó, kì í ṣe ilẹ̀ wọn, ilẹ̀ Ìlàjẹ ni wọ́n ń fìṣì ń bẹ̀ ni, àwọn kọ́ ló ní ilẹ̀ yẹn. Kì í ṣe ọmọ Yorùbá, ọmọ ìjọ ni. Ẹ yé máa praise ẹ̀ mọ́, ẹ má embrace ẹ̀ mọ́, ẹ jẹ́ káwọn ìjọ ẹ̀ kan embrace ẹ̀. Tó yẹ yín, ẹ jẹ́ káwọn ìjọ ẹ̀ kan embrace ẹ̀. Irọ́ ló máa ń pa, gbogbo gbèsè ayé ẹ̀ propaganda ni. Ṣé rántí recently sọ pé wọ́n ṣùtò nídìí, ó ní wọ́n ṣùtò ń bulẹ̀. Ṣé mọ̀ pé rọ́ ni? Màá play fídíò yìí fún yín. Kẹ wo ibi tó ti ń kọrin solidarity forever. Ara wọn tọ́jọ́ ṣe solidarity, ó mú kinní kan dání, ó kàn júlù níbi kan ni. Ẹ rí nínú fídíò tẹ̀márì. Ó bẹ̀rẹ̀ sí pariwo pé have been shot, have been shot. Propaganda náà ń ṣe, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ yín ni. These people are not Yoruba people. Ṣé yín? Òun lẹ ti rí ń sìn ní, ó lóun ò kì í ṣe Yorùbá. Ẹ yé máa gbé foreigner lórí yín. Àtijọ́ tó ti kọ report nípa mi ní 2015. Káyọ̀dé Ògúndámísí ló kọ report yẹn ní pé mo gúnyàn pa. Táwọn ọlọ́pàá lù mí tó fẹ́ pa mí, tó yẹ kí gbogbo Yorùbá support mi, kán bá àwọn ọlọ́pàá ìlú Ìpò, because àwa ò lè máa lu English lẹ́kọ̀ọ́. Olórí burúkú Ṣówọ̀rẹ́, ó lọ ń kọ òṣì ń pa mi sínú kìíní ẹ̀ ni. Ṣé mo dáríjì láti gbà yẹn? Mo finish ẹ̀ tán ní gbogbo opportunity tí mo bá ní máa fi finish ẹ̀, because mo believe in tit for tat. Ẹ wòrọ́ tó ń pa ń sìn tó sọ pé wọ́n ti shoot o. Ṣé no, that's not an issue. See what Nigeria is.
That's the major thing. On your leg. This is it. Showore was shot. That woman she's the ACP. She's the ACP. This is you know very well. The same woman who has always. This is what Nigeria has turned to. Take me to the hospital, man. I've just been shot by police officers. Yeah. A woman police officer who came and shot directly on my thigh. This is gunshot. This is wound. We're heading to the hospital. Ṣé ti rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà ti rí fídíò yẹn. Wọ́n gbé bọ̀bọ́ yẹn wà níbẹ̀. Bọ̀bọ́ yẹn mú kìíní dání wọ́n pe solidarity forever. Sórí ó kàn ju kìíní kan mọ́. Ṣòwò rẹ̀ ni. Wọ́n sọ pé ó ti lè stab ara rẹ̀ láti ilé. It's all plan work, propaganda náà ń ṣe. Wọ́n ti sì rí wọ́n mọ̀ pé very few Yorùbá ló wà knowledgeable. Wọ́n mọ̀ pé very few Yorùbá ló wà informed. So any little propaganda ẹ kàn máa gbé sórí ni. À ń sọ fún yín pé kẹ́ má máa rely lórí Sahara Reporter mọ́. Fake news no máa ń spread. Fake news ní Sahara Reporter. Gbogbo àwọn people yóò kì í ṣọmọ Yorùbá. Bàbá gbogbo àwọn tí mo ti list fún yín pátápátá mẹ́wẹ̀ẹ̀wá ta sọ fún yín bàbá wọn ò kì í ṣe Yorùbá. Ẹ má máa categorize wọn as Yorùbá mọ́. Ọbásanjọ́ is Igbo. Gbénga Daniel is Urhobo. Rauf Aregbesola is Ebira. Olusegun Mimiko is Ebira. Showore is Ijo and others. Ẹ má máa sọ pé Yorùbá ni wọ́n. Ayé yín máa máa bàjẹ́ ni because a máa dàbẹ́ ni pé Yorùbá ń ṣera wọn. Yorùbá ń betray wọn. Now let us move down to half Yorùbá. Àwọn tó jẹ́ pé bàbá wọn jẹ́ Yorùbá. Ṣùgbọ́n ìyá wọn ò kì í ṣe Yorùbá. Ibi tẹ́ máa ti farabalẹ̀ ní a ní a lot of videos tá a máa fi wọ̀nyí. A máa bá ti Akérédolú jẹ́ lénìí. Ó ti ṣẹ̀ sí wa. Àwa full blooded. Ó dẹ̀ gbúdọ̀ kiri iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ní bàbá ẹ̀ ọmọ Ọ̀wọ̀ ni Yorùbá. Ṣùgbọ́n ìyá ẹ̀ ọmọ Ìjọ ni ìyẹn Akérédolú. Ìyá ẹ̀ Ìjọ Àpòí ni ìyá ẹ̀. Ìyàwó ẹ̀ Ìgbò ni. Combination yẹn bad. Irú ẹ̀ ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan kan lẹ̀ Yorùbá. Kò lè sún wọn fún wa. First time ẹ̀ ní Ondo State. Ó appropriate gbogbo wealth Yorùbá ni ó kó fáwọn Ìgbò. Òun ló sọ pé nígbà táwọn èèyàn ń challenge pé why tó ṣe ń fáwọn Ìgbò ní appointment ó ní we're one Nigeria. England ni mò ń gbé. Òyìnbó treat me as one human being. Òyìnbó àwọn English wọ́n discriminate against me. Wọ́n discriminate against àwọn ọmọ mi. Wọ́n wà racist. Wọ́n ní àwọn ọmọ títí wọn tán gbọ́dọ̀ kọ́kọ́ take care of. Akérédolú appropriate gbogbo resources Ondo ó kó sọ́wọ́ àwọn Ìgbò nítorí pé ìyàwó ẹ̀ Ìgbò ni ìyá ẹ̀ Ìjọ bàbá ẹ̀ nìkan ló jẹ́ Yorùbá. Ó undermine ilẹ̀ Yorùbá. Ó undermine greatness wa. Deputy Governor Akérédolú ọmọ Ìjọ ni. Àwọn Ìjọ ti appropriate Ondo State. Ìjọ Àpòí ni ìyá Akérédolú. Deputy Governor Ìjọ Àpòí ni. Foreigner ni wọ́n migrate wá láti Ìjọ ilẹ̀ Ìjọ dé Ondo ni wọ́n wá ń pẹja. Àwọn ló wá ń rúlu wá sí nítorí pé a ti gbé half blood Yorùbá ṣe governor. Torí pé a ti gbé half blood Yorùbá. Ó reject Odùduwà Republic now. Ẹ wo ridiculous reason to give. Ore nǹkan tó give ni ẹ tó sọ pé òun fẹ́ Odùduwà Republic.
ẹ̀wọ̀n ó ní pé òun máa rí Igbo so òun ò lè support Odùduwà Republic. In another one ó ní pé òun máa rí Igbo àwọn ọmọ òun ò máa rí Yorùbá so àwọn ò lè support Odùduwà Republic. ṣé rí bẹ́ẹ̀ ẹ̀yin Yorùbá lè ṣera yín ẹ̀yin lè máa tọrọ àforíjì lọ́wọ́ ara yín pé next time ẹ ní dìbò fún half blood Yorùbá mọ́ torí wọ́n ń ba ayé yín jẹ́ ni. This is a typical example. Màá wá fi video evidence wọ̀nyí bó ṣe undermine ilẹ̀ Yorùbá. Ó lóun ò support Odùduwà Republic because ìyàwó òun Ìgbò ni àwọn ọmọ òun ò fẹ́ Yorùbá á bá ayé yín jẹ́ irú àwọn yẹn ló máa gbé gbogbo contract fún Ìgbò lóńdó wọ́n máa gbé gbogbo contract fún non-Yorùbá ẹ̀yin Yorùbá tẹ̀ wá lóńdó ìyá máa jẹ yín. The only reason tí wàá fi support re-election ìpè jẹ́gẹ́dẹ́ tí wọ́n gbé wá láti PDP Ìgbò náà nìyàwó ẹ̀. ẹ̀yin náà ẹ imagine yẹn Akérédolú ọmọ half Yorùbá half Ìjọ ni ó fọmọ Ìgbò ó fẹ́ contest fún second term candidate PDP jẹ́gẹ́dẹ́ ìyẹn náà tún fẹ́ ọmọ Ìgbò ṣé kò sí beautiful Yorùbá women mọ́lẹ̀ Yorùbá ni tí gbogbo wọn lọ ń fọ́mọ àtọ̀húnrìn wá ẹ dẹ̀ fẹ́ yẹ kílẹ̀ Yorùbá dà ẹ ṣe gbà kí English kó máa gbé àwọn half blood kó máa rúlẹ̀ àbí lamẹ́ríkà káwọn funfun máa aláwọ̀ half blood kó máa rúlu wọn ṣé wọn nígbàdí yẹn mọ́ wọn lọ́wọ́ ọjà yín ní aláwọ̀ half blood Yorùbá kó máa wá ṣèjọba ẹ̀dẹ̀ ń pariwo pé ilẹ̀ Yorùbá ọ̀dà ẹ̀dẹ̀ ń pariwo pé gbogbo nǹkan yín ti bàjẹ́ nígbà tẹ́ ń fa àwọn ọmọ àtọ̀húnrìn wá ṣe ẹ yẹ ká wo nǹkan kan tí máa yín ṣe sìn mo fẹ́ play video kan fún yín Tinubu ó support Akérédolú fún election without Tinubu Akérédolú ò ní jẹ governor Ondo State first term and second term kò ní jẹ Tinubu lò as lawyer òun ní kọ́kọ́ wọ́n pọ̀ ó kó ogun ọjọ́ ní 2007 ó fi challenge àwọn PDP torí igi gbogbo election lẹ̀ Yorùbá Akérédolú wà lára wọn ìgbà yẹn tí Tinubu win gbogbo Yorùbá state padà l'Akérédolú lọ kébà pé kó jọ pé kó jẹ́ kóun jẹ governor Ondo State tí Tinubu ò bá support wèrè kò ní ever jẹ governor Ondo State. ẹ máa rí nǹkan tó ṣe fún Tinubu ẹ máa rí nǹkan tó ṣe fún àwa gangan ojúlówó ọmọ Yorùbá ó ta sí wa ẹ kọ́kọ́ wo fídíò tí Tinubu fi support ẹ. ẹ̀yin náà ti rí i pé jẹ́ òbájà ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lẹ máa pa wọ́n lẹ́kún àwọn ọlọ́tẹ̀. Now go home to their various houses. Go to their various houses and tell them they were holding to dead party. We have sung the burial ceremony of PDP. This election must nail their coffin, and you cannot nail that coffin unless you vote. Go and vote. Take your friends to vote APC. APC is your symbol. Let me equally take this opportunity Let me equally, before I end, call on our Papa, Ali Olanusi, to thank him. Yes, we have to debate in politics, we have to disagree.
many times. But to be consistent, committed to our party creed and principle, to want the victory of our party is the essence of political activity. Thank you. I want you to promote unity. I want you to be an elderly that brings joy and understanding to every one of us. Ali Olanusi means an elder statesman. Work hard for the victory of this party because it will be your pride and claim of glory. Anything short of that will not put anybody in the record. And we are not going to lose this election. We are going to win this election. We are going to bring Akeredolu back to the government house. Arakunrin Akeredolu is our APC candidate. No shaking. Thank you to the glory of God Almighty. To the progress of Ondo State, I will declare the revenue building open, commissioned, inaugurated for the progress of this state. Thank you very much. Now, Sherry Bayen, Tinubu nìyẹn ló support Akeredolu fún second term. Tinubu yìí náà ló gbé Akeredolu wá ní first term. Akeredolu lọ bẹ̀ Tinubu ni. Uncle tèmi ló fẹ́ gba tíkẹ́ẹ̀tì Ondo State. Borofis àbúrò ìyá mi ni. Ọ̀kà Àkókó ni gbogbo wa ti wá. Tinubu prevail on him pé kó calm down. Kó lọ sí Senate. Ní Akeredolu ṣe wọlé. Tinubu tó support ma, mo fẹ́ kẹ́ máa fọkàn bá lọ, a fẹ́ expose ẹ̀ ni. Now, Tinubu tó support ẹ̀ rèé o. Ẹ wá wo the next video clips tẹ́ máa rí. Ìyàwó vice president wa ló point attention wa sí the next video yìí. Tóra sọ fún pé we are working on the half-blood Yoruba. America náà bí ọmọ yẹn sí kò délẹ̀ Yorùbá rí. Bọ̀bá bẹ́ẹ̀ Yorùbá yìí ẹ̀ Yorùbá. Ó wà impressed pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ó wà so encouraged. Kò believe pé àwọn Yorùbá kan lè wà so committed láti fẹ́ change the course of history for the good of the generation yet unborn. So ó put gbogbo energy ẹ̀ láti support YY. Òun ló point attention wa pé ká lọ wo the next video tí mo fẹ́ show fún yín pé ká wo body language Akeredolu nígbà tí Tinubu ń sọ̀rọ̀ tó ń condemn Obi tó pe Obi idea. Obi ní pé kán ṣí border, kán lọ appropriate Benin Republic port. Tinubu sọ pé containerized economy tó destroy Nigeria. Nígbà tí Tinubu ń condemn Obi, tẹ́ bá wo body language Akeredolu, ẹ máa rí pé inú ẹ̀ ò dùn sí Tinubu nínú next video tẹ́ fẹ́ wò nítorí pé Obi ọmọ Igbo ni, ìyàwó Akeredolu ọmọ Igbo ni. Ẹni tó bá ti fi half Yorùbá sí position kó mọ̀ pé òun ló ń fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Àwa Yorùbá tá à ń dìbò fún àwọn tí ò kí ń ṣojúlówó ọmọ Yorùbá, àwa là ń bayé àwọn ọmọ wa jẹ́ àtàwọn ọmọ wa tá à ti bí. Torí wa bá pé ó jẹ́ kẹ́ béèrè question lọ́wọ́ ara yín. Kí ló dé tí Fúlàní ò kí ń lo half Yorùbá láti ṣe governor àbí láti ṣe senator àbí láti ṣe house of rep àbí láti ṣe states house of assembly? Ṣebí a rí àwọn ọmọ tó jẹ́ pé half Yorùbá half Fúlàní ni wọ́n. Kí ló dé tí wọn kì í lò wọ́n nílùú Fúlàní? Kí ló dé tí àwọn Igbo kì í dìbò fún half Yorùbá half Igbo nílùú tiwọn? Kí ló dé? Ibi tó jẹ́ kẹ́ ti já sí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń fi half Yorùbá sí government of tẹ́ fi ń jẹ governor, tẹ́ fi ń jẹ senator, tẹ́ fi ń jẹ house of rep nílẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin lẹ ń jẹ́ káwọn ọmọ wa jìyà. Ẹ wo the next video yìí kẹ́ rí bí Akeredolu ṣe display because
Tinubu ń bú Obi, ẹ wo body language Akérédolú la fẹ́ kẹ́ wò nínú fídíò yìí. That there's no other way to make business, evolution and revolution in this country without steady power supply. I introduced independent power generating system in Badagry. What did he do? He and Atiku opposed it. I went to court. Who was my lawyer in court? Oshibajo. I won in court, and we started generating 300 megawatts. The first state to do it. Imagine 1999. If Nigeria has made that dedication to electricity generation, you will not see Dunlop move out of this country. You will not see Michelin move out of this country. Look at our road. Look at the vehicular density of Nigeria, of Lagos alone. And Obi, let's call one man Obi somewhere. In one party. He was talking, we create a job. He will create some job. He has not been able to tell us how we can make brake pads for those vehicles. How we can make wheel spanner on our own for those vehicles. And he said, maybe we should go and extend the port in Benin Republic so that we can clear our cargo faster. I call that one container economy, Obi China. The article. What is his name? He said he wants your vote. Will you vote for that man? Will you vote for Atiku? Abatiku Tewoni. Atiku go wa bi o so. That's a video, right? You can see, nígbà tí Tinubu tó ń condemn Obi tó pè ní containerized economy Obi China, gbogbo àwọn tó dúró sórí stage yẹn pẹ̀lú Tinubu wọ́n rẹ́rìn except Akérédolú. Ó show pé òun ò nífẹ̀ẹ́ Tinubu, ó show pé òun ò agree pẹ̀lú ẹ̀, ó show pé òun ò bá tiẹ̀. Yet Tinubu brought him to limelight in 2012. Tinubu made him governor twice. A máa ń sọ pé Yorùbá ń gbàgbọ́dì ara wọn. Half Yorùbá l'Akérédolú. Bàbá ẹ̀ ọmọ Ọ̀wọ̀, ọmọ Yorùbá. Ìyá ẹ̀ ọmọ Ìjọ, ìyàwó ẹ̀ ọmọ Ìgbò. Torí ẹ̀ ni ò ṣe gbádùn Tinubu. Torí ẹ̀ ló ṣe gbàbọ̀dè fún. Tinubu tó ń make Akérédolú what he is today politically. Àwọn Ìgbò fẹ́ pa Tinubu ní October 2020. Nnamdi Kanu sọ pé kán pa Tinubu, kán pa Sanwó-Olú. Òun lè máa rí the next. After tí wọ́n destroy Èkó, stupid man tó pèrè ẹ̀ ní Akérédolú, he did nothing to save the interest of his principal,
Tinubu kò condemn action àwọn Igbo ẹ máa rí báyìí ẹ ti rí bí Tinubu ṣe support ẹ ti rí fídíò yẹn tó ní káwọn èèyàn dìbò fún ẹ ti rí bí Tinubu ṣe ń lambast Obi tí kò support nǹkan tí Tinubu ṣe ẹ wá wo bí Nnamdi Kanu tó ṣe destroy Èkó ìyẹn lè máa wò ó sìn ẹ wá rí pé stupid man Akérédolú yìí kò ṣe nǹkan kan lórí destruction Èkó nítorí pé àwọn Igbo ló bàjẹ́ nítorí pé ìyàwó ẹ̀ Igbo ni ẹ wá wo the next video yìí. What's that to go now? No going back. I told them the thing is like before. You come, you shoot, you go. And commission of inquiry, this, that. Later, anywhere you see Sanwo Olu, you attack him. Tinubu his hotel must be burnt down. Burnt down. Mad people everywhere. The caller on the line, can you hear me? Master, good evening, sir. Yes, please. Where are you calling from? Master, my name is Kele Padabuchi. I'm calling from Iguacha. What is happening? You lost your voice. Were you leading the protest today? Were you the one leading it? Because your voice is no longer there. Yes, sir. Yes, sir. Yes, sir. We are generating at Oyibo Express as I'm talking to you. Oh, right now. Amazing. Amazing stuff. Yes, sir. So, sir, the protest in Oyibo today was something else. I know. We walked all the way from Oyibo to... It is Obibo, not Oyibo. Remove that Y. It's Obibo. Yes, Obibo, sir. Obibo, right away now we are at the Obibo Express, generating and singing. Even the police, they couldn't do anything today. They were just looking at us. And right now we are at Express Obibo, generating right now. I'm talking to you, sir. If the police moves, you move them. You know, that's what they used to say to us before. If you move, I move you. If the police tries anything, get hold of them, kill them, and burn them in the police station. That is the price they're going to pay. Anywhere they kill somebody, every police station around there should be burnt down to the ground. Every police person caught in the police station should be killed. They're zoo animals. They think they can intimidate us like before. This is generation 2020. This generation cannot take any rubbish anymore. Enough is enough. And there is no going back. The caller on the line, can you hear me? Obi was rocking. Can you hear me? Yeah, good evening, sir. Thank you very much. Good evening. I was told that Ifo Imota, the man that led the troops to toll gate, that's what Fulani does. Is an Igbo man. Okay, we shall find him. People should find this man, get his picture and that of his children. Find it immediately, please, so he will know what it means to lose a loved one. Please go ahead. Where are you calling us from? All right, I'm calling from Ikeja, precisely, sir. From Ikeja. What is happening in Ikeja right now? Please tell us. The Allen have been blocked since morning. I was there live. It has blocked since morning. I left them there around that kind 7:30. And secondly, we didn't have any attack whatsoever. In fact, our voice was one. And secondly, the NSAS of 18, the strategy the federal government want to use, they're going to tell you they end those SARS and they're going to send those SARS to start robbing people, and they will turn around to say, you people are the one that asked us to stop SARS. So stopping SARS is not even the end. The main thing is complete, the end of Nigeria. That's what people want. Now people are not even talking about ending SARS anymore. They are saying that what they are singing today now is Trumbo must go. That's what they are singing, even all the Yorubas. Tinubu is in trouble. Tinubu is in I'm telling you the truth. That man is gone. Anywhere Tinubu runs to, if he likes, let him run to England, we will find him. Anywhere Tinubu runs to, we are going to find him. He's going to. You're a politician. He's a leader. You're our leader. I say, shut up your stinking, dirty, useless zoom out. You are an idiot. I told you that all these umokoko you call, these are charlatans. They have nothing to offer. This is the first major political crisis they have faced. Look at how they have failed. Look at they cannot even read the mood of the people. They think his intimidation will work. Now let me tell you.
Let me make it abundantly clear to everybody, please. Nobody should go for visa. Every access road to every embassy should be blocked. No visa, only for on medical grounds. Nobody is flying out. I want Lagos airport to be grounded. No flight coming in, none going out. They said Al Jazeera has finally carried the Lekki massacre, not as a news item. We want them to bring their van with their satellite dish on Lekki. We want them to bring it to Aba. Anyway, let them not come to Aba until we finish what we're doing. Let them go to Lekki and mount their satellite dish and be reporting live from the protest venue. Any other place in the world, that is what they are going to do. That is what they normally do. They mount their dish and they are reporting live. That is not as a news item. There was a clash on Lekki Bridge between anti-government protesters and the security forces. The report says that 4 people died and many were injured. The government said they will investigate. Rubbish. We want you to. ṣé ti rí bẹ́ẹ̀ bí àwọn Igbo led by Nnamdi Kanu wọ́n ṣe instruct sí ara wọn lẹ́kọ̀ọ́ pé kán lọ pa Sanwó-Olú pé kán lọ pa Tinubu kán dẹ̀ destroy everything. October 2020 kò sí nǹkan tí Akérédolú sọ lé lórí. Tinubu ló sọ Akérédolú di governor. Òun ló make Akérédolú, òun ló bring him to limelight. Àwọn ọmọ Igbo sọ pé kán lọ pa Tinubu. Olùṣí Akérédolú kò sọ nǹkan kan lé lórí. Kò sọ. Wọ́n ní pé kán pa. Inú fídíò tẹ́ wò Nnamdi Kanu sọ pé anywhere tán bá ti rí Sanwó-Olú kán pa. Anywhere tán bá ti rí Tinubu kán pa. Gbogbo business interest Tinubu kán bàjẹ́. Nnamdi Kanu ló sọ olùṣí Akérédolú nítorí pé ìyàwó ẹ̀ jẹ́ Igbo kò rí nǹkan kan sọ sí. Àwa wá jókòó àwa wò pé ilẹ̀ Yorùbá làwọn Igbo ń bàjẹ́ láì ṣẹnugun. Kí ló kàn wọ́n ń pẹ̀? Kì í ṣèlú yín náà. Kò dẹ̀ sáwọn governors wa kankan tó sọ̀rọ̀. Ibẹ̀ láti issue statement as the president of YYL. Mo warn àwọn Igbo pé tí wọn bá kúrò nílẹ̀ Yorùbá gbàdàgbàdà gbowó àgbàdo lọ́wọ́ wọn. That is the next video tẹ́ máa rí sí wọ́n ní ìwà. Wọ́n ní ìsta fún àwọn Igbo ló jẹ́ kí wọ́n stop. Ni ò jẹ́ kán lọ pa Tinubu. Òun ni ò jẹ́ kán lọ pa Sanwó-Olú. Nígbà tá a issue wọn ní ìtàn over 50 million people ló wò throughout the world. Àwọn ọlọ́pàá wá gbé mi inú ilé. Wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ adájọ́. Wípé mo issue wọn ní fáwọn Igbo. Àwọn adájọ́ bèè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Mo sọ fádájọ́ pé Tinubu leader wa ni. Èkó ilẹ̀ Yorùbá ni. Àwọn ọmọ àtọ̀húnrìnwá àwọn Igbo wọ́n ní kán lọ pa leader títí wa pé kí wọ́n dẹ̀ bà gbogbo nǹkan tó ní jẹ́ nílẹ̀ wa. Mo sọ fádájọ́ pé wọ́n ṣe ba ayé Awólọ́wọ̀ jẹ́ lálákọ̀ọ́kọ́ nìyẹn pé kò sẹ́ni tó ṣe nǹkan kan throughout ilẹ̀ Yorùbá. Mo ní the same thing náà ṣe fún Abíọ́lá. Kò sẹ́ni tó ṣe nǹkan kan. Mo ní generation wa ò lè gbà kí wọ́n tún ṣe the same thing fún Tinubu. Torí ẹ̀ la ṣe issue ultimatum fún wọn pé kán kúrò. Tí wọn bá kúrò gbàdàgbàdo á gbowó àgbàdo lọ́wọ́ wọn. George wa sọ fáwọn ọlọ́pàá pé ta ló ń jẹ́ Nnamdi Kanu. Àwọn ọlọ́pàá wá lọ síta wọ́n ṣà lọ ṣe findings wọn. Wọ́n wá padà wá sọ fún adájọ́ pé Nnamdi Kanu ò sí ní ìlú àwọn pé Malaysia àbí Singapore ló wà. Adájọ́ wá bèèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ ní 1967 tí mo sọ pé mo máa ṣe fún àwọn Igbo. Mo ní 1967 àwọn Igbo fi ìlú wọn lẹ̀ wọ́n wá pa Yorùbá ní ọ̀rẹ́ wọ́n dẹ̀ pa Yorùbá lẹ́kọ̀ọ́ wípé àwọn Yorùbá of that generation gbẹ̀san pé the same thing náà la máa ṣe fún wọn because wọ́n ti ń pa Yorùbá tipẹ́ wọ́n ti ń destroy àwọn leaders wọn kì í ṣe nǹkan kan wípé a máa fojú wọn rí màbò. Adájọ́ ní pé kí n máa lọ pé ṣùgbọ́n kí n má make trouble mọ́. Mo lè sọ fún adájọ́ pé mi ò make trouble tí wọn bá kúrò nílẹ̀ Yorùbá gbàdàgbàdà gbogbo àgbàdo lọ́wọ́ wọn á fojú wọn rí màbò because wọ́n ti ń ṣe tipẹ́. Ó jẹ́ kí generation kan stop SSS wọn. Òun la ṣe issue ultimatum. Olùṣí Akérédolú tí Tinubu sọ di governor
kò condemn action Nnamdi Kanu o, kò ṣe kankan sí o, ẹ wo ultimatum wa. This is a warning to the Igbo people living in Yoruba land. We're giving you a 48-hour ultimatum from today, Friday, 23rd of October, 2020, until Sunday, 25th of October, 2020, to leave Yoruba land. From Monday, the 26th of October, 2020, we will close the roads, stop all the vehicles across Yoruba land, and every Igbo national will be dealt with accordingly. What happened at Ore in Ondo State in August 1967 are just highlights of what we're going to do from Monday, 26 October 2020. We are kind enough to give you a 48 hours time to pack your things and move to your home region peacefully. We will stop all cars, taxis, passenger vehicles, and we are going to enter into workplaces, business premises, security sites, searching everyone. Any Igbo who is found will be dealt with mercilessly. It has been long that we have tolerated your criminality across Yoruba land. We requested the government across our region to regulate your influx into Yoruba land, but it seems our request is being ignored. Now we will deal with it in our own way. So please be warned and do as we have requested and save yourself and your family. Do not say we did not warn you. We're asking you to pack your things and go back to Igbo land. We don't want any Igbo national anymore in Yoruba land. We're tired of you. Enough is enough. You have now been warned. Thank you. So, Sherry Ben, nígbà tí Nnamdi Kanu tó instruct àwọn Igbo kán lọ pa Sanwó-Olú, kán lọ pa Tinubu, àwọn gómìnà wa ò sọ̀rọ̀. Wọn ò condemn action yẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ba Èkó jẹ́. Gbogbo BRT buses wọ́n jó. Wọ́n destroy everything. Àwọn foreigners. Ṣáwa lè ṣe irú ẹ̀ ní London? Àbí kí Yorùbá lọ máa ṣe irú ẹ̀ l'Amẹ́ríkà? Ṣá lè ṣe irú ẹ̀ nílẹ̀ Haúsá? Ṣáwa ọmọ Yorùbá lè lọ ṣe irú ẹ̀ nílẹ̀ Ìgbò? Wọ́n ní kán pa yídà wa, kò dẹ̀ sẹ́nì kankan tó sọ̀rọ̀. Àwa wá jáde, a sọ̀rọ̀. A ní pé kí àwọn Ìgbò kúrò. Rather than kí olóṣì olórí burúkú Akérédolú kó embrace wa, kó tiẹ̀ honor wa, wípé a ní boldness, a ní temerity, a ní determination láti jáde ká sọ pé kí Ìgbò lọ. Ó lọ ṣí ẹ nítorí pé half Yorùbá ni, ó tún fẹ́ Ìgbò. Ẹ wo nǹkan tó sọ nípa wa. Tinubu ló sọ di èèyàn, Tinubu ló sọ di gómìnà o. Ẹni tó sọ ẹ́ dolórí ire, ẹni tó ṣàǹfààní fún ẹ, wọ́n sọ pé kán lọ pa. Ó dẹ̀ ní agbára láti sọ̀rọ̀ against ẹ̀. Ó dẹ̀ sọ nǹkan kan kó condemn Nnamdi Kanu. Àwa full-blooded Yorùbá, àwa jáde, àwa give ultimatum. Ó tún wá ń láyé wa. Ẹ wo nǹkan tó sọ ń pa wá ń bíbá. We want to say that there is a video that has gone viral, which has been released by one inconsequential human being called Adeyinka Godson or grandson. I don't know his name. That's why it's inconsequential anyway. That video does not reflect what we stand for in Yoruba land. And we want to use this medium because we have discussed it as governors, your governor in Southwest, with our ministers, that he has no authority to speak on our behalf. And we call on our brothers, our brothers Igbos, to go ahead and carry out their normal
way of life and duty. They are welcome here. This is a space in Southwest is one of the most habitable for anybody because of our own hospitality. So this man does not speak for us. His video should be totally disregarded. Babajide, we stand resolutely with you. Yeah, tẹ́ bá rí sí ẹ máa rí pé Bọ̀bọ́ Akérédolú yìí ó ní hatred fún Yorùbá nítorí pé half blood Yorùbá ni, half Yorùbá half Ìjọ ni, ó tún marry ọmọ Ìgbò, kò like Yorùbá rárá. Ṣé ni bó ṣe describe mi, ó ní pé èmi wà inconsequential, olórí burúkú ẹ̀. Nnamdi Kanu sọ pé kán lọ pa Tinubu, olòṣì ẹ̀ kò condemn Nnamdi Kanu nítorí pé ìyàwó ẹ̀ jẹ́ Ìgbò. Sanwó-Olú wà ńbẹ̀, òun náà dúró sẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Nnamdi Kanu sọ pé kán lọ pa Sanwó-Olú tó dúró sẹ́gbẹ̀ẹ́ o. Àwa ń defend Tinubu, à ń defend Sanwó-Olú, olòṣì Akérédolú jáde síta, ó ń condemn wá ẹ̀. As long as tẹ́ bá ń fún half Yorùbá ní opportunities nílẹ̀ Yorùbá láti máa jẹ leader yín politically, máa jó àjòrẹ́ ènìyàn Yorùbá, ní nílọsíwájú. Kò sí ìlú tán tí ń ṣe bẹ́ẹ̀ jùlẹ̀ Yorùbá lọ. Mo ti sọ fún pé nǹkan tí Akérédolú ṣe yẹn ó wà fortunate tí Supreme Court ò yọ as governor. Mo ti sọ pé wọ́n máa impeach ẹ̀, kàn bá impeach ẹ̀, wọ́n máa yìnbọn mọ́ convoy ẹ̀. Àwọn Yorùbá youth máa yìnbọn mọ́ convoy ẹ̀. Ó ń gbàbọ̀dè fúnran Yorùbá, ó ń ṣe wá ní ṣùtá, kò ní respect fún wa, ó dẹ̀ jẹ́ governor lé wa lórí. Láti October tí Nnamdi Kanu ti issue audio pé kán lọ pa Tinubu, kán lọ pa Sanwó-Olú, dè ní olórí burúkú Akérédolú ò condemn ẹ̀ nítorí pé ó lò sí ìyàwó ẹ̀ tó jẹ́ Ìgbò. So tẹ́ ti rí bẹ́ẹ̀, in as much tẹ́ bá ń gbé political authority fún foreigner, ayé yín ò lè dá o, ayé Yorùbá ò lè dá. Akérédolú ṣe ti rí bẹ́ẹ̀, Tinubu òun ló sọ dé èèyàn. Tinubu ló jẹ́ kó jẹ governor 2 times. Ìgbà tó ń sọ pé kán lọ pa Tinubu, kí ló ṣe? He kept quiet. Àwa jáde pé ẹ̀yin tẹ́ fẹ́ pa Tinubu, ẹ gbúdọ̀ kúrò nílẹ̀ Yorùbá ni. Kí ló Akérédolú ṣe? Ó jáde ó wá attack wa. That is a very valid reason why you Yoruba should never allow any half-blood Yoruba to be governor, senator, or House of Representative member in Yoruba land anymore. As long as tẹ́ bá ń dìbò fún half Yorùbá, lè gòkè àgbà. Wọ́n máa pàdé àpòpọ̀ pẹ̀lú Ìgbò àti Fúlàní láti suppress yín, láti subjugate yín. Kò sí ìlú tán tí ń ṣòṣì yẹn except ilẹ̀ Yorùbá. Ẹ wo the next one yìí. Ṣèyí Mákindé nìyẹn. Ṣèbí gómìnà yín ni Ṣèyí Mákindé. Bàbá Ṣèyí Mákindé Yorùbá ṣùgbọ́n ìyá ẹ̀ Ìgbò ni. Ó tún fẹ́ ìyàwó tó jẹ́ ọmọ ìjọ. Half Yorùbá ni, is very precious to the Yorùbá race. Torí ẹ̀ náà ṣe ń pa yín ní Ọ̀yọ́, Fúlàní á pa yín, Ìgbò á pa yín, nítorí pé Ṣèyí Mákindé ní divided loyalty ni. Nítorí pé ó jẹ́ half Yorùbá half Ìgbò, ó impose sí Débọ̀ Ògúndoyin tó jẹ́ half Yorùbá half Ìgbò, ó sọ di speaker lọ́yọ̀ state. Torí ẹ̀ ni lọ́yọ̀ state ń sìn àwọn Ìgbò ló rule yín. Ìgbò ló rule yín. Ṣé Haúsá, Fúlàní àti Ìgbò wọ́n ń pààyàn ní Oǹdó bí wọ́n ṣe ń pààyàn ní Ọ̀yọ́? Ṣé Haúsá, Fúlàní àti Ìgbò ṣé wọ́n ń pààyàn l'Ékòó bọ́n ṣe ń pààyàn l'Ọ́yọ́? Ṣé wọ́n ń pààyàn l'Ékìtì bọ́n ṣe ń pààyàn l'Ọ́yọ́? Ṣé wọ́n ń pààyàn ní Ọ̀ṣun bọ́n ṣe ń pààyàn l'Ọ́yọ́? Ṣé wọ́n ń pààyàn ní Kwara bọ́n ṣe ń pààyàn l'Ọ́yọ́? Ṣé wọ́n ń pààyàn ní Kogi bọ́n ṣe ń pààyàn l'Ọ́yọ́? Kí ló dé tí pé gbogbo ibi tí wọ́n fi ń pààyàn nílẹ̀ Yorùbá Ọ̀yọ́ ni? Nítorí pé gómìnà yín half Yorùbá ni, speaker yín half Yorùbá ni. Nǹkan tó dùn yín máa rí nìyẹn. Ibi máa ṣẹlẹ̀ sí yín l'Ọ́yọ́ ni. Kí ló ẹ ti rí Ìgbò rí tó fi half Yorùbá jẹ gómìnà, tó tún fi half Yorùbá jẹ speaker nílẹ̀ Ìgbò? Kí ló tí wọ́n ṣe bẹ́ẹ̀? Wọ́n understand divided loyalty ni. Ṣóyè ọmọ Ògúndoyin òun ni speaker Ọ̀yọ́ state, ìyá ẹ̀ Ìgbò ni. Ó sọ ìyá ẹ̀ di ìyálọ́jà of Ìbàràpá.
ṣé ẹ̀yin Yorùbá lè jẹ̀yà lọ́jà nílẹ̀ Ìgbò? Ẹ gọ̀. Problem Yorùbá kò le rárá nítorí pé ẹ̀yin nìkan lẹ máa ń fún àwọn half Yorùbá ní political privilege. Kì í ṣe pé yọkan lẹ ń fún àbí méjì. Gbogbo àwọn tó ń rúlu yín pátápátá, majority of them ni half Yorùbá. Àwọn tó ń rúlu yín, kí ló tí ò ṣe rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Ẹ máa sọ pé ẹ wọ àwọn Haúsá united. Àwọn Haúsá wà united. Wọ́n máa ń gá ìlara wọn, wọ́n máa ń hẹ̀bàrà nítorí pé gbogbo wọn ló jẹ́ full-blooded Haúsá Fúlàní. A máa sọ pé ẹ wọ àwọn Ìgbò, wọ́n máa ń hẹ̀para wọn, wọ́n wà united, wọn kì í jẹra wọn lẹ́sẹ̀ nítorí pé gbogbo àwọn tó ń lead wọn full-blooded Ìgbò ni wọ́n. Ẹ̀yin lẹ ṣòṣì, lẹ kẹran mérò, lẹ fi half-blood Yorùbá síbẹ̀. Ẹ gbé Ṣèyí Mákindé ọmọ Ìgbò, ẹ sọ di gómìnà yín tó fẹ́ yàwó ìjọ. Ọmọ Ògúndóyin, ìyá ẹ̀ Ìgbò ni, ẹ sọ di speaker yín. Ẹ fẹ́ páyé yín, ẹ fẹ́ táyé yín da. Pé tí wọ́n ṣe ní máa pa yín. Ẹ wọlé Senator Adémọ́lá Adélékè, bàbá ẹ̀ Yorùbá ni, ìyá ẹ̀ Ìgbò ni, half Yorùbá ni, kò lọ school, kò ní secondary school education, ó lè jẹ́ senator. Ó jẹ́ senator in this 21st century, kò ní secondary school education, tó jẹ́ pé the rule sọ pé èèyàn gbọ́dọ̀ ní secondary school education kó tó contest fún election. Ó dẹ̀ jẹ́ senator nílẹ̀ Yorùbá, half Yorùbá dẹ̀ ni, kò dẹ̀ ní secondary school education. Ó ṣe graduate ní America ni, tó ń flaunt ẹ̀, tó ń celebrate ẹ̀. Yorùbá sọ fún yín pé Davido tó ń ṣiṣẹ́ pẹ̀lú MI6 tó connive pẹ̀lú àwọn Ìgbò tó ń fẹ́ pa Tinubu ní last year October. Yorùbá sọ fún yín pé 75% blood ẹ̀ Ìgbò ni. Bàbá Davido half Ìgbò ni, ìyá Davido full-blooded Ìgbò ni. So 75% of Davido's blood ọmọ Ìgbò ni. Torí ẹ̀ ní gbogbo sample Davido Ìgbò ni. A máa lórúkọ, a máa ní David Adeleke. Uncle ẹ̀lẹ́lẹ́ ìta fi wọ̀n yìí, Uncle Davido ni. Ìgbò ni gbogbo wọn, family wọn. Ẹ ń fi half Yorùbá, ẹ ń fún wọn ní political power nílẹ̀ Yorùbá. Èyí tó ṣe máa ń jó káàkiri, tó ṣe máa ń disgrace wa ni. A senator nílẹ̀ Yorùbá kò ní secondary school certificate. Ṣé ìyẹn ò gba ìtìjú? Ẹ rí pé hush puppy half Yorùbá náà ló náà. Tó ṣe máa front owó ṣoríṣiríṣi pẹ̀lú gbogbo òṣì tó ṣe. Half Yorùbá bọ́n ṣe ń disgrace yín nílé lóko lẹ́yìn odi yẹn. All of these things gbọ́dọ̀ teach yín ní one thing. Ẹ yé máa dìbò fún ẹni tí ò bá kí ń ṣojú lówó ọmọ Yorùbá mọ́. Kò dáa. Ẹ yé máa dìbò fún wọn mọ́. Ẹ̀yin nìkan lẹ ń ṣe nínú Nàìjíríà, ẹ̀yin Yorùbá. Ìgbò tó bá fẹ́ dìbò, ẹni tí ò bá ti jẹ́ full-blooded Ìgbò, wọn ò ní dìbò fún nílùú wọn. Haúsá Fúlàní tó bá fẹ́ dìbò nílẹ̀ Haúsá, ẹni tí ò bá ti jẹ́ full-blooded Haúsá Fúlàní, wọn ò ní dìbò fún. Ẹ̀yin Yorùbá nìkan lẹ ya wèrè. Lórí yín ti dàrú, tẹ máa ń claim pé mọ̀wé lẹ́yìn lẹ ń jẹ́ káwọn half Yorùbá jẹ gàba lé àwa full-blooded lórí, torí ẹ̀ náà ṣe ń pa àwa full-blooded Yorùbá. A ti sọ fún yín pé Ìgbò ò ní right láti dìbò nílẹ̀ Yorùbá, Haúsá Fúlàní ò ní right. Ẹ wo ìlú tó ń pè ní United Kingdom, ibẹ̀ ni mò ń gbé. Wọ́n ní England, Scotland, Wales and Northern Ireland. Ẹ lè ever rí English kó lọ contest election ní Scotland. Òfin wọn ò fàyè gbà. Ẹ lè rí Scottish kó wá contest election ní England. Òfin wọn ò fàyè gbà. Gbogbo àwọn tó jẹ́ English politicians wọn, England not in contest election. Ẹ̀yin lẹ ń gba Ìgbò láyè kó wá máa contest election nílẹ̀ Yorùbá. Yorùbá mélòó ló ti dánwó ẹ̀wò láṣà? Gbogbo nǹkan lẹ fi gọ̀ Yorùbá, ẹ̀ mọ̀wé. Ẹ kàn máa ń hype ara yín ni pé lórí pípé, orí ẹ̀yin lẹ gọ̀ jù. Ẹ tún fẹnu wọra. Ẹ ń sọ pé ilẹ̀ Yorùbá ti bàjẹ́. Ẹ ń sọ pé betrayers wà nílẹ̀ Yorùbá. Ẹ ń fi àwọn half Yorùbá ń fún wọn ní political power. Nǹkan tí Ìgbò ò ṣe, nǹkan tí Haúsá Fúlàní ò ṣe. Àwọn ọ̀dẹ̀ kan wọ́n á rí dúdú ní Amẹ́ríkà pé dúdú ń contest election. Wọ́n á rí dúdú ní England pé dúdú ń contest election. Wọ́n á ní Ìgbò ní right láti contest election nílẹ̀ Yorùbá. Kí ló dé tí dúdú fi ń contest election ní Amẹ́ríkà? Nítorí slavery ni. Nítorí pé àwọn òyìnbó Amẹ́ríkà wọ́n mú dúdú lẹ́rú. Nígbà tí slavery ti parí, wọ́n dẹ̀ allow dúdú kó máa lè contest election. Kí ló dé tí dúdú ṣe ń contest election ní England? Torí slavery ni.
àwọn English wá sílẹ̀ àwọn èèyàn dúdú, wọ́n jí ọrọ̀ ajé àwọn èèyàn dúdú, wọ́n kó àwọn èèyàn dúdú lọ sẹ́rú nílùú wọn. After tí slavery parí, àwọn èèyàn dúdú tó wà ní England bẹ̀rẹ̀ sí dìbò. Ṣé ẹ̀yin Yorùbá kó Ìgbò lẹ́rú ni? Ṣé ẹ kó Haúsá Fúlàní lẹ́rú? Kó wọn lẹ́rú. Kí ló dé tó wá fi wọn máa dìbò nílùú wa? Ṣé ti rí dúdú tó dìbò ní Russia? Ṣé ti rí dúdú tó dìbò ní Japan? Ṣé ti rí dúdú tó dìbò ní China? Ẹ lè rí dúdú tó dìbò nílùú yìí nítorí pé Russia, Japan and China wọn ò colonize ìlú dúdú rí láyé wọn. So dúdú ò lè ní right. The only reason tí dúdú ṣe ń vote ní England, tí dúdú ṣe ń vote l'America is because of slavery. Tó bá yẹ pé Yorùbá enslave Igbo ni, tó yẹ pé enslave Haúsá Fúlàní, then Igbo àti Haúsá lè máa dìbò lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n enslave wọn ní right láti dìbò. Àìmọ̀wé Yorùbá ló ń bayé yín jẹ́. Ìyẹn là ń sọ fún yín pé tá a bá fẹ́ jẹ́ kí Yorùbá gòkè àgbà, ẹni tó bá lọ́pọlọ wọn kì í pa wọ́n. Wọ́n máa ń rìn lẹ́ẹ̀tí wọn kó líìdì ìlú ni, kó bá lè fi ọpọlọ tọ́lọ́run fún wọn kó fi lè tún ìlú wọn ṣe. Ẹ gọ̀ nílẹ̀ Yorùbá, ẹ ń fi àwọn half blood, ẹ ń jẹ́ káwọn ọmọ Ìgbò kán wá máa contest election lẹ́yìn. Ẹ gbé àwọn ọmọ half blood tó ní divided loyalty, ẹ sọ wọ́n di governor, ẹ sọ wọ́n di senator, ẹ sọ wọ́n di house of rep. Ẹ dẹ̀ ń complain pé ran yín Jos àdúrẹ́yìn, ẹ dẹ̀ ń complain pé wọ́n pa àwọn ọmọ yín. Ẹ wo gbogbo àwọn idiot Yorùbá, gbogbo yín lẹ mọ̀ ẹni tó ń jẹ́ Abba Kyari, ọmọ Fúlàní ni. Ibi tẹ́ ẹ gọ̀dé nítorí pé wọ́n bí sí Màdúgùrí, ẹ rò bóyá ọmọ Kànúrì ni. Ẹ tún mọ̀wé ẹ̀ lé, ẹ mọ̀ pé Fúlàní máa ń fẹ́ dọ́gbọ́n gbé àwọ̀ aláwọ̀ wò. Abba Kyari ọmọ Fúlàní ni. Gbogbo ilẹ̀ mọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nílẹ̀ Kànúrì àti ilẹ̀ Haúsá wọn ò mọ̀. Kí tẹ́ fi mọ̀ nílẹ̀ Yorùbá? Because ó ṣe ọlọ́pàá yín, kì í ṣe ọmọ yín, ó ń pa àwọn ọmọ yín. Alólè ni wọ́n, armed robber ni wọ́n, kidnapper ni wọ́n, ọmọ àwọn àtọ̀húnrìnwá. Ó ń ṣe ọlọ́pàá ń lu yín, ó wá ń pa àwọn ọmọ yín ṣeré. Inú yín wá dùn. Olórí burúkú ló pọ̀ jù níran Yorùbá. Àwọn olòṣì ẹ̀yin lẹ lọ fẹ́ Ìgbò fáwúsá toríṣiríṣi tán wá bí ọmọ àlejò fún yín. Ṣebí Abba Kyari, ṣebí ìlú ẹ̀ ló jẹ́ kó ti máa ṣiṣẹ́ ọlọ́pàá. Kò ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ni gbogbo yín ti mọ̀ jù. Wọ́n máa pa yín. Àwọn ọlọ́pàá tó pa ẹ̀gbọ́n tèmi, wọ́n ń ṣe ọmọ Yorùbá, wọ́n dẹ̀ pa síbàdàn, ọmọ 31 years old. Wọ́n yìnbọn ọmọ lórí, wọ́n armed robber ní after tán pa tán. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn 3 ló pa, Haúsá Fúlàní 2, Ìgbò kan. Nítorí pé ọ̀dẹ̀ làwọn òbí wa. Ẹ̀ ń kó ìbọn fún àwọn ọmọ Ìgbò, ẹ̀ ń kó ìbọn fún àwọn ọmọ Haúsá, kó máa wá ṣe ọlọ́pàá nílẹ̀ Yorùbá. Wọ́n á pa gbogbo àwọn ọmọ yín tó mọ̀wé, tó kàwé, tó gboyè rẹpẹtẹ. Wọ́n á pa wọ́n tán, kò sí nǹkan tí Jésù á ṣe. Ẹ gọ̀ ní. Tẹ́ ẹ bá ya wèrè, ẹ ní mọ Abba Kyari àbí kí náà ń pè, ẹ ní mọ ju àwọn ọmọ ìlú ẹ lọ. Kò pọ́pùlà nílùú Kànúrì, kò pọ́pùlà nílùú Haúsá Fúlàní, ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá lẹ ti mọ̀. Ẹ mọ̀ bí ẹni mú owó, ó ti pa àwọn ọmọ yín, pa àwọn ọmọ yín, pa àwọn ọmọ yín. Ṣẹ́yìn ò ní ọlọ́pàá tó jọ ọmọ Yorùbá tó lè ṣiṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Yorùbá? Ibi tẹ́ ti gọ̀ nìyẹn. Tó bá fún mi níbọn, kò sọ pé kí n máa ṣe ọlọ́pàá nílẹ̀ Yorùbá. Ṣé èmi ni máa pa Ìgbò ṣeré àti Fúlàní? Ṣé Yorùbá ni máa pa ni, èmi tí mo jẹ́ full blooded? Ìgbò àti Fúlàní máa pa. So torí ẹ̀ náà ni tó bá fún ọmọ Ìgbò tó ń ṣe ọlọ́pàá nílẹ̀ Yorùbá, á máa pa àwọn ọmọ Yorùbá. Tó bá fún ọmọ Haúsá Fúlàní níbọn nílẹ̀ Yorùbá kó máa ṣe ọlọ́pàá, àwọn ọmọ yín ló máa pa. Ẹ wàá máa ké, Jésù ò ní ṣe nǹkan kan. Ẹ̀yin ọ̀dẹ̀. Ṣé English lè gbà kí Scottish máa wá control ọlọ́pàá ẹ̀? Ṣé Scottish lè gbà kí English máa wá control ọlọ́pàá ẹ̀? Wọn ò ní gbà. Torórí wọ́n pé ẹ̀yin ọ̀dẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí praise Abba Kyari, ọmọ Fúlàní, ó ń ṣe ọlọ́pàá ń lu yín, ló wà ní ìcháàjì SARS. SARS ló pa ẹ̀gbọ́n mi. Ó mọ̀ pé SARS máa ń pa àwọn ọmọ Yorùbá gan. Wọ́n pa wọ́n ní anyhow. Nítorí pé àwọn tó ń ṣiṣẹ́ ń SARS ilẹ̀ Yorùbá ò ń ṣe Yorùbá ní. Ẹ gọ̀, ẹ fẹnu wọra. Ẹni ilẹ̀ Yorùbá ti bàjẹ́ tán, ẹni betrayal wà nílẹ̀ Yorùbá. Nígbà tí ẹ ń fi àwọn half Yorùbá sí politics, ẹ dẹ̀ fẹ́ kí ìlú yín da. Sọ fáwọn English kó máa fi half English, sọ pé kó máa fi wọ́n sí politics. Ìlú wọn máa turn, kó máa polúkúrú musu ni, ó máa bàjẹ́ lójú ayé wọn. Tó bá fẹ́ kílẹ̀ Yorùbá da, full blooded Yorùbá ló máa dìbò fún. Ó ń ṣe kí àwọn half Yorùbá. Gbogbo àwọn half Yorùbá tá a fi ń wọ̀nyí, PDP náà pọ̀ jù sí. Tó bá fẹ́ mọ àwọn half Yorùbá yẹn, wo àwọn candidate wọn ní PDP. Majority of them are not Yorùbá, pretending to be your party wọn nìyẹn.
torí ẹ̀ láyé sọ pé káwọn full blooded Yorùbá kó gba pátì yẹn kúrò lọ́wọ́ àwọn afi Yorùbá. Wọn ò ní candidate for president, Tinubu náà máa condemn. Ta ni candidate PDP Yorùbá fún president? Wọn ò ní. Tá sì pa yín títí ẹ̀yin tí ẹ pé ojú gbà yín tì, ẹ máa rí kan. I graduated from Ife. I graduated from UI. I graduated from Unilag. I'm from Harvard. I went to Cambridge. Odolo wà lórí ẹ̀. Kò sọ́pọ̀lọ́ kankan lórí ẹ̀, olóṣì olórí burúkú. Abba Kyari gbogbo yín mọ́lẹ̀ Yorùbá. Ó ń ṣe ọlọ́pàá ńlẹ̀ Yorùbá. Ó ti pa àwọn ọmọ yín lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ̀yin olóṣì. Ìlú ẹ̀ tó ti wá, kí ló dé tí ò ṣọlọ́pàá ń bẹ̀? Kó popular ń bẹ̀. Kí ló dé? Ìlú tí yín ló ti popular foreigner. Tó bá fún dúdú níbọn ní England, kó máa ṣọlọ́pàá lé dúdú fún lórí English lórí. Ó mọ ilé fúnfún tó máa pa ní. Wọ́n pa wọ́n lẹ́gbẹ̀ẹ́ ni wọn. Ẹ gọ̀ Yorùbá ẹ̀ mọ̀wé. Mo dẹ̀ fẹ́ emphasize ẹ̀ fún yín. Tẹ bá fẹ́ kílẹ̀ Yorùbá rí bí Amẹ́ríkà, gbogbo àwọn ọmọ yín pátápátá tó mọ̀wé, ẹ dìbò fún wọn into politics. Ẹ ní máa pa ẹni tó bá mọ̀wé tọ́lọ́run fún lọ́pọlọ. Torí ẹ̀ lẹ ṣe ń jáde rẹ̀yìn. Tẹ̀ ń gbé àwọn afi Yorùbá. Tẹ̀ ń sọ wọ́n di senator yín. Ẹ̀ ń sọ wọ́n di House of Rep yín. Ẹ̀ ń sọ wọ́n di governor yín. Wọ́n ń jẹ presidency mọ́ yín lára. Ẹ dẹ̀ bẹ́ẹ̀ kílẹ̀ Yorùbá dà. Ẹ máa ṣerú àwọn òyìnbó ni gbogbo yín máa sá kúrò nílùú ni. Ẹ máa lọ ṣerú àwọn òyìnbó. Ẹ lépo, ẹ ní waterways, ẹ ní seaport. Gbogbo ẹ̀ ní Fúlàní àti Igbo control ẹ̀. Ẹlẹ́yìn lẹ mọ̀wé jù. Ẹ̀yin tẹ̀ lọ́pọlọ. Ẹ wo Doyin Òkúpè. Kì í ṣe PDP ló wà. Kì í ṣe ọmọ Yorùbá. Half Yorùbá ni. Bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Ẹdó. Òun ni PDP gbogbo wọn wà. Àwọn tí Ọọ̀ni of Ifẹ̀ lọ yàn nìyẹn pé kí wọ́n máa ṣàṣojú Yorùbá. Gbogbo nǹkan lọ ní of Ifẹ̀ ò get. Gbogbo nǹkan ni wọn ò get at all. Máa dójú ti ilẹ̀ Yorùbá. Head of state wà nìyẹn. Wọ́n láwọn yan caucus, wọ́n lọ kó àwọn half Yorùbá síbẹ̀. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n develop ilẹ̀ Yorùbá. Half Yorùbá. Akérédolú àti Ṣèyí Mákindé nǹkan tó wà lọ́pọlọ wọn. Akérédolú kó parí 2 terms ẹ̀ kó lọ jókòó sí Amẹ́ríkà kí kó lọ jókòó sí London kó máa gba pension. Kò ní nǹkan kan ṣe fún àǹfààní Yorùbá. Torí kì í ṣojú lówó ọmọ Yorùbá. Kò rán yín. Kí gbogbo ìran yín bàjẹ́ kò rán yín. Ẹ wọlé Desmond Elliot ni kí n expand ẹ̀ fún yín. Criminal tó bọ̀bọ̀ yẹn ò sí. Criminal ni ó. Kì í ṣe ọmọ Yorùbá. Bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Ẹdó. Ó tún fẹ́ ọmọ Ẹdó. Ó ń pè ní Delta. Ọmọ Igbo ló fẹ́ rádà. Gbogbo ìgbà tó ń ṣe movie kò associate mọ́ Yorùbá rí. Gbogbo ìgbà tó ń ṣe Nollywood movie ẹ̀ kò sọ pé Yorùbá lòun rí rárá. Ó lọ sí Ghana. À ń wá fídíò yẹn interview á dẹ̀ rí. Torí àti wò ó tó di pé ó win election first time. Ó dé tó ti win second time sí. Ó lọ sí Ghana ó ṣe interview. Ó lọ mọ Ashanti lòun. Ó máa ń parọ́ ni. Gbogbo ìgbà tó ń ṣe Nollywood ẹ̀ yẹn ọmọ Igbo là ń pè. Ó kàn jáde ọ̀sán kan orúkọ ó dẹ̀ jáde ó lóun fẹ́ contest election lẹ́kọ̀ọ́. Half Yorùbá. Kí ló ṣe fún yín? Mo ti sọ fún yín gbà yẹn 2007 or so àbí 2011 right or thereabout. Àbí ṣe 2015 ni? Yeah, 2015. Yeah, mo sọ gbà yẹn 2015 pé eléyìí a kọ́lé sí Banana Island ni a fi yín lówó lọ. Ìyá ẹ̀ Igbo, ìyàwó ẹ̀ Igbo, bàbá ẹ̀ ló jẹ́ Yorùbá. Kò associate pẹ̀lú Yorùbá rí. Ẹ lọ dìbò fún. Kí ló ti ṣe fún yín? Ẹ ń gbé àwọn half Yorùbá sí strong political position. Ẹ lè sọ pé káyé yín dá. Ẹ lè sọ pé kẹ́ ẹ lálàáfíà. Kẹ́ ẹ ní health care. Ẹ ní health care. Kẹ́ ẹ ní security of life and property. Ẹ ní. Ẹ ṣáà mọ̀ Professor Banji Akintoye. Àbí ẹ̀ túmọ̀ ẹ̀. Ọ̀sán kan orúkọ kan ló dé tó bẹ̀rẹ̀ sí pariwo ẹnu. Wípé Oòduà nation. Oòduà nation. Ìgbà tó rí pé Tinubu fẹ́ jẹ president, ó kàn dé ó bẹ̀rẹ̀ sí pariwo Oòduà nation káàkiri. Kì í ṣojú lówó ọmọ Yorùbá. Half Yorùbá ni. Is half Yorùbá, half Edo and Delta. Òun ni. Ó rí pé Tinubu is likely to become president in 2023. Wọ́n gbé wá. Ó bẹ̀rẹ̀ sí pariwo gbìgbìgbìgbì. Ìgbà táwọn ọmọ Igbo pa Ahmed Gulak sílùú Igbo,
ó sá lọ padà sí Amẹ́ríkà ní òròbóyá Buhari ń bọ̀ arrest ó sá lọ sí Amẹ́ríkà. Nǹkan tán ni kó wá ṣe ni pé kó wá stop Tinubu from becoming the president of Nigeria in 2023. Torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí agitate òṣì fún Odùduwà Republic. Ẹ ti gbàgbé tẹ́ ní sense of history. Ní 1983 òun ni máa yí tẹ́ ń wò yìí Professor Banji Akintoye làwọn Igbo àtàwùsá Fúlàní lò láti dá ogun sílẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n lọ rí election Ondo State, wọ́n Ajáṣe, àwọn ohun àtọmọ́ borí owó. Máa tẹ́ ń wò yìí, ẹ̀yin tẹ́ ní sense of history, ẹnìkan á kàn dé from anywhere, á bẹ̀rẹ̀ sí máa tòṣì, ẹ̀ ní mọbi tó ti ń bọ̀, ẹ̀ ní mẹyẹ tó ṣú, kì í ṣe full-blooded Yorùbá. Torí ẹ̀ ló ṣe fẹ́ gbàbọ̀dẹ̀ fúnran Yorùbá tí ò fi jẹ́ kí Tinubu jẹ president, tó bẹ̀rẹ̀ sí ṣòṣì, tó dá ìlànà ọmọ Oòduà sílẹ̀, tó dá sílẹ̀. Òun ló fẹ́ ba ló kọ̀ sógun ní 1983. Ẹ lọ ka ìtàn, òun àtọmọ borí owó wọ́n fẹ́ pa ló ṣe sá lọ sí Amẹ́ríkà láti gbà yẹn. Ordinary vice chancellor could become l'Amẹ́ríkà because kì í ṣe ìlú ẹ̀. Àwọn funfun ò lè jẹ́ kó ní vice chancellor náà àbí even chancellor, ọmọ tí wọn náà máa gbé sí. Ó bẹ̀rẹ̀ sí pariwo ẹnu kiri, Oòduà nation, Oòduà nation la fẹ́, àwọn ò fẹ́ election ní 2023, no election because kì í ṣojú lówó ọmọ Yorùbá, half blood ní half blood. Mọ́ eléyìí tó máa ń pariwo kiri 94 years old ni o, Ayọ̀ Adébánjọ 94 years old ni máa. Bàbá ẹ̀ ní Yorùbá, Ìgbò nìyá ẹ̀, Zik ló ń serve tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó cross over sí ọ̀dọ̀ Awólọ́wọ̀. Òun ló purọ́ mọ́ Awólọ́wọ̀, ó purọ́ mọ́ Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀ ní ìbọn tó fẹ́ fi gbàjọba lọ́wọ́ Ìgbò àti Fúlàní. Máa ń tẹ́ ń wò yìí, Ayọ̀ Adébánjọ, òun kọ́ ló ń campaign fún Ìgbò kó wá jẹ president. Ìgbà yẹn létí máa mọ̀ páwọn pípù yóò kí ń ṣojú lówó ọmọ Yorùbá. It's not a full-blooded Yorùbá. Ìyá ẹ̀ Ìgbò ni, Zik ló support tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí jáde láàrin òun àti Zik ló cross sí Awólọ́wọ̀. Kì í ṣe kó cross, wọ́n á mú sẹ́gbẹ́ Awólọ́wọ̀ láti wá observe Awólọ́wọ̀ ni. Ní 1963, òun ló purọ́ mọ́ Awólọ́wọ̀ pé Awólọ́wọ̀ níbọn láti fẹ́ fi gbàjọba lọ́wọ́ Ìgbò, Zik àti Fúlàní Tafawa Balewa. Ojoojúmọ́ ẹ rí pé Tinubu ló máa ń ta sí lójoojúmọ́ ni. A máa ta sí Tinubu, a máa sọ̀rọ̀ ẹ̀ láìda. Àwọn Áfì Yorùbá ló ń ṣe bẹ́ẹ̀. Aláàfin ló tú àṣírí ẹ̀, òun lè máa wò ó sìn. Aláàfin òun ló tú àṣírí ẹ̀ pé òun ló parọ́ mọ́ Awólọ́wọ̀. Olùṣì làwọn pípù yìí. Àdẹ̀lẹ̀ blé wọn, ṣèbẹ́yìn wèrè Yorùbá tẹ́ sọ pé ti kàwé gbogbo ìwé ayé yìí, tó jẹ́ pé common sense ẹ̀ ní. Ìlú wo ni wọ́n ti ń fi half blood jó lórí? Ilẹ̀ Yorùbá náà ti gbàgbàkúgbà yẹn. Torí ẹ̀ ní gbogbo òṣìṣẹ́ bá yín. Wọ́n kàn mú lídà yín, wọ́n lè tì wọ́n mọ́lé. Wọ́n dẹ̀ mú lídà yín, wọ́n lè pa wọ́n. Nítorí pé ẹ ti fàyè gba half blood ni. Máa yí Ayọ̀ Adébánjọ kò ẹ lọ́wọ́ gbogbo fídíò ẹ̀. Ayé Tinubu ló máa ń pro Ìgbò ni. Nítorí pé ìyá ẹ̀ jẹ́ Ìgbò. Gbogbo nǹkan tó ní nígbésí ayé ẹ̀ ilẹ̀ Yorùbá ló ti mẹ́kẹ̀. Yet kò ní love fúnran Yorùbá. So torí ẹ̀ ní nínú platform wa, nínú movement wa, anybody tó bá ti jẹ́ half Yorùbá half Ìgbò kò ní wọlé. Tó bá ti jẹ́ half Yorùbá half Hausa Fúlàní ànígbà, half Yorùbá half Ìjọ àbí half Yorùbá half Ìní ò ní wọ ẹgbẹ́ wa. Wàá pẹ́gbẹ́ jẹ́ ni, wàá destroy wa completely. A ní gbé ẹ wọlé rárá. Ẹ wo nǹkan tí Aláàfin sọ nípa Ayọ̀ Adébánjọ. Bàbá sí Ayọ̀ Adébánjọ àti ìpàdé rí gbogbo ọ̀rọ̀ lọ́dà àwùjalẹ̀. Mo fà yín lẹ́sẹ̀ ìjọ náà. Mo ní ẹ̀yin jẹ́ kan Sàmẹ́dù Kótì. Mo pè é mẹ́fà tí ẹ lọ sí Wíníbà. Kálá tí Awólọ́wọ̀ ẹ ti ẹ̀ lọ kọ́bí sí sọmọ ogun. Àbẹ́ ẹ̀kọ́. Ta ló tún náà sí ebi kan nu iná ni? Mo forúkọ bọ̀ láti ọmọ ìjọ̀gbó náà. Lórí Awólọ́wọ̀ tí kò bá wọ̀ ló wà nínú ilé ẹ̀jẹ̀ ẹgbẹ́ kan dà. Ìwọ ló lọ sọ Awólọ́wọ̀ pé ẹ̀ta kó sínú ẹ̀ ti yájá kó. Nígbà tí pọ́lísì wá tó fẹ́ yọ ẹ̀rí Awólọ́wọ̀ kò wà bá kàn. Ẹni tó sọ bò lórí. Ìwọ̀n bá lálẹ́ sọ̀rọ̀ fún ìyọmọ Yorùbá wọn. Tábà ti sọ ní ẹ̀lẹ́pì náà ti pé tálà fún òfin ṣe. Àgbàfọ̀ lè sọ pé kílé o, ṣùgbọ́n ẹ̀fù wálẹ̀.
dẹ̀dẹ̀dẹ̀ ikú dẹ̀ tani ó jẹ́ra o báfẹ́ ṣùgbọ́n a ní àǹfààní láti kúlẹ̀ wá sí a sì wọ́n pọ̀ pẹ̀lú Buhari náà ebe yẹn ní a bá sọ̀rọ̀ bàbá bá sọ̀rọ̀ ní bá sì bá sọ̀rọ̀ afẹ́fẹ́ ti fẹ́ o àríkò ẹ̀jẹ̀ ṣùgbọ́n pẹ́ yá ó lọ ló fi orúkọ lẹ̀ yẹn ti ń bá bàbá gbá ní ìgbà sọ̀rọ̀ yẹn ti ń bá nígbà tí Ọbásanjọ́ àbẹ̀ tó ti gbé kò ṣe kíní yìí fún wa ṣe ní sì jẹ́ pẹ̀lú wa mo dúpẹ́ lẹ́yìn ìdáfẹ́ tí wọ́n lọ ní. ṣé ti rí bẹ́ẹ̀ ni ṣẹ́rí Ayọ̀ Adébánjọ tí gbogbo yín máa ń pọ́nlé nìyẹn Aláàfin tú àṣírí ẹ̀ ó ní Awólọ́wọ̀ ó pe ẹ̀yin mẹ́fà fídíò tẹ̀síṣẹ̀ wò tán yìí nǹkan tí Aláàfin sọ pé ó pe ẹ̀yin mẹ́fà ní pé ẹ̀yin náà ẹ lọ kọ́ bọ́n ṣe ń jagun Fúlàní àti Ìgbò kan lè máa suppress wa ẹ lọ kọ́ bọ́n ṣe ń jagun ibẹ̀ ni máa yin Ayọ̀ Adébánjọ tó ti lọ sọ fún gọ́ọ̀mẹ̀ntì wípé Awólọ́wọ̀ ó ń plan kù dèní bí ti ìran Yorùbá ṣe máa bàjẹ́ ló ń ṣe nítorí pé ìyẹ́ ẹ̀ Ìgbò ni ẹ̀yin tí ẹ̀ lọ́pọlọ ẹ ti lọ sí UI ẹ ti lọ sí gbogbo yunifásitì kan ẹ ti ní PhD common sense ẹ̀ ní kò sí ìlú tán láti ń gbé too much political power fún half blood kò sí ìlú yẹn ìlú tó bá ṣe ìlú yẹn á jáde rẹ̀ yìí ni rí gbogbo àwọn tá a ti kà sílẹ̀ yìí ni these are very very important political figures gbogbo wọn lè jẹ́ Yorùbá ẹ̀dẹ̀ sọ pé Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ ẹ̀dẹ̀ sọ pé Yorùbá ń bìtì ara wọn ẹ̀dẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá ò dáa ẹ̀dẹ̀ sọ pé Yorùbá ò wà united báwo lẹ ṣe fẹ́ wà united nígbà tó jẹ́ pé anybody tó bá ti jẹ́ half blood lẹ́yìn tì síwájú kó lead yín politically gbogbo èèyàn tó bá ti sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá kì í wádìí wọn wò èèyàn kan mọ̀ àdédé sọ̀rọ̀ Tinubu ò lè jẹ́ president nígbà ní kò ní selection ẹ wádìí ẹ̀ wò who is he ta ni ọmọ ta ni ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n ń ṣe Yorùbá ni kò sí Yorùbá tó máa jáde tó máa sọ pé Tinubu ò ní jẹ́ president kò sí tí Tinubu bá ṣe bí fún gan ó máa gbénú ẹ̀ ni nítorí pé ó jẹ́ full blooded Yorùbá ó máa jẹ́ kí Tinubu jàre àwọn tó jáde tó ń condemn Tinubu wọn kì í ṣojú lówó ọmọ Yorùbá ẹ má máa jẹ́ kán gbé yín mọ́ra mọ́ kì í ṣe gbogbo ẹni tó bá ti ń lo orúkọ Yorùbá ní kẹ́ máa ní respect fún ẹ wọlé Báńkì W ló pera Olúbánkọ́lé Wellington bàbá ẹ̀ Yorùbá ni ìyá ẹ̀ ọmọ ẹ́fíìkì bìbìò half Yorùbá ni òun ló wà lára àwọn tó plan pẹ̀lú Ìgbò wọ́n ṣe EndSARS lẹ́kọ̀ọ́ àwọn MI6 ló lò wọ́n English intelligence ni wọ́n fẹ́ fi dèkúrú kán fi pa Tinubu kán fi bayé ẹ̀jẹ̀ ó wà lára àwọn tó plan EndSARS kí ló dé tó fi support EndSARS láti wá ba Ìgbò jẹ́ láti wá lo àwọn ọmọ Ìgbò fi bayé Tinubu jẹ́ àti Sanwó-Olú nítorí pé kì í ṣojú lówó ọmọ Yorùbá ni ó dẹ̀ lóun fẹ́ control ìlú wa wọn ni kán wá dìbò fóun lẹ́kọ̀ọ́ half Yorùbá àwọn ló ń bayé yín jẹ́ ìyáálé àti ẹbá mọ̀ the better ni fún yín o better ni o ṣe ti rí ọmọ Ògúndóyin nìyẹn Adébọ̀ Ògúndóyin ìyá ẹ̀ Ìgbò ni bàbá ẹ̀ ló jẹ́ Yorùbá òun ni Ṣèyí Mákindé fi jẹ spíkà lọ́yọ̀ọ́ nítorí pé òun àti Ṣèyí Mákindé half blood làwọn méjèèjì gbogbo àwọn tí Ṣèyí Mákindé yàn as commissioner ń gbà yẹn kó tó sáàkì wọn gbogbo wọn majority of them ní half blood majority commissioner tí Ṣèyí Mákindé yàn lọ́yọ̀ọ́ níbi tí ojúlówó ọmọ Yorùbá wà tó jẹ́ pé bàbá wọn Yorùbá ìyá wọn Yorùbá kò fi wọ́n ṣe commissioner àwọn half blood ló lọ fi ń ṣe commissioner ẹ fẹ́ yẹ kí ilẹ̀ Yorùbá dà ẹ̀yin lẹ kẹ́ran mérò ẹ̀yin lẹ bá yé àwọn ọmọ yín jẹ́ o ẹ̀yin Yorùbá full blooded tí ẹ bá forí korí kẹ́ ẹ yọ àwọn half Yorùbá yìí kúrò from political leadership a lè ràn lọ rí yín
Kí ni lesson tá a máa learn? Sorry. One second, guy. Ṣé kí ni lesson fún wa lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni lesson tí Yorùbá máa ní? Ẹ̀yin tí ẹ wà between the ages 25 and 40, ẹ̀yin ni kọ́pọlọ yín pé. Tọ́pọlọ yín ò bá pé, ẹ̀yin ni ìyà máa jẹ. Ìwọ tó wà ní age 25, add 40 years mọ́ age yẹn, you will be 65 in the next 40 years. You will retire. Ṣé tó bá retire, ṣé o fẹ́ máa dúró káwọn ọmọ ẹ fún ẹ lóúnjẹ ni kó tó jẹun? Ṣé o fẹ́ máa dúró kó tó ní, o fẹ́ máa dúró táwọn ọmọ ẹ kó tó ní health care ni? Ṣé o fẹ́ máa dúró táwọn ọmọ ẹ kó tó ní affordable house ni? Ṣé o fẹ́ máa dúró táwọn ọmọ ẹ kó tó ní security of lives and properties? Ṣé o fẹ́ máa dúró táwọn ọmọ in the next 40 years? You'll be 65. Those of you tó yẹ pé 25 years old ní. Ẹ̀yin ló jẹ́ kẹ́ wà níjọba lénìí. Tí ẹ bá ṣe nǹkan kan in the next 40 years, báwọn parents ti wá ṣe é ṣe fún wa, wọ́n máa pè wá, Adéyínká, àwọn ilé mi koríko ti pọ̀ ńbẹ̀ o, mo ní ìdówó. Ṣé yẹn lẹ̀yin fẹ́ máa ṣe fáwọn ọmọ yín? Àbí kan sáré ká mọ́mì kíní kan mo fẹ́ ro oògùn mi. Ṣé yẹn lẹ fẹ́ máa ṣe in the next 40 years? Tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́ bá fẹ́ jẹ́ kí system wà tó jẹ́ pé ẹ máa ní free health care láti sìn lọ títí tẹ́ máa fi kú. Tẹ́ pé tẹ́ bá sì ní lọ sí church àbí mọ́sálásí, ẹ máa pe ambulance ni wọ́n á gbé yín lé, wọ́n á gbé yín lọ sí hospital, ambulance á tún gbé yín padà sílé. Ìsìn ló yẹ kẹ́ mójútó politics ilẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ free education fún àwọn ọmọ yín, àwọn grandchildren yín, ìsìn ló yẹ kẹ́ ti mójútó politics ilẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ affordable housing, àwọn ọmọ yín, àwọn grandchildren yín, ẹ̀yin náà fúnra yín, tẹ́ pé tẹ́ bá fẹ́ gbé ilé, ẹ máa rí ilé gbé. Ìsìn ló jẹ́ kẹ́ ti mójútó politics ilẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ security of lives and property, tẹ́ pé ẹ lè dìde ń sìn, kẹ́ lè lọ sí party lóru, ẹ lè lọ sí club lóru, ẹ lè lọ kí family yín anywhere, anytime. Ṣé kí kò sí ẹni tó máa wá pa yín sínú ilé? Tẹ́ bá fẹ́ security of lives and property, ìsìn ló jẹ́ kẹ́ mójútó politics. Tẹ́ bá fẹ́ job security, ṣé pé àwọn ọmọ yín in your old age, wọ́n ní máa bè lọ́wọ́ yín pé daddy, can you give me money? Or àbí kẹ́yìn náà máa lọ bèrè owó lọ́wọ́ àwọn ọmọ yín. Ìsìn ló jẹ́ kẹ́ mójútó politics. Nǹkan tó ń pè ní job security nìyẹn. Tẹ́ ẹ bá mójútó politics ilẹ̀ Yorùbá, in the next 40 years, tẹ́ máa pé 65 years old. Bí àwọn ìyá tàwa, àwọn bàbá wa ṣe ń ṣe tó máa ń gbójú lọ́mọ, tó máa ń depend lórí ọmọ kó tó ṣe fún wọn, bẹ́ẹ̀ náà ṣe ṣe ń gbà ẹ̀yìn. Àwọn ọmọ yín á dẹ̀ show yín. So kí ni lesson tó jẹ́ ká learn from this tainted blood? Àwọn half Yorùbá tó ń rùlù wa. We have to learn from the Igbo and the Fulani. Àwọn ò allow half blood Igbo àbí half blood Hausa Fulani láti lead ìlú wọn politically, economically and socially. Ẹ wo gbogbo àwọn governors tó wà nílẹ̀ Igbo, ẹ lè rí kan tó jẹ́ half blood Igbo. Ẹ wo gbogbo àwọn governor tó wà nílẹ̀ Hausa Fulani, ẹ lè rí kan tó jẹ́ half Fulani. Àwọn people yìí understand nǹkan tó ń jẹ́ disloyalty. Anybody tí ìyá ẹ̀ bá jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ Igbo, kò lè wà lọ́yà sílùú kankan. So torí ẹ̀ làwọn Igbo àti Fulani ò kí ń fi
àwọn tó bá ní half blood jẹ gómìnà wọn torí ẹ̀ náà ṣe kí fi wọ́n jẹ́ a gbọ́dọ̀ learn bí àwọn Igbo ṣe ń ṣe. This is the lesson from this tainted blood. So yeah, we have to tí a bá stop half Yoruba from political power, important and prominent political position nílẹ̀ Yorùbá, a ní wà united. Torí ẹ̀dẹ̀ àwọn agbọ́, Yorùbá ń dálé ara wọn ní, Yorùbá ń bìtì ara wọn ní, àwọn Fúlàní wọ́n wà united. Ìwọ sọ pé kí Fúlàní lọ máa fi àwọn half Yorùbá kó máa fi jẹ gọ́vnà wọn, kó máa fi jẹ emir wọn, kó lọ sọ di sultan wọn. Wàá rí bí ìlú yẹn ṣe bàjẹ́, wọn ò ní wà united. Sọ fún Igbo pé kí Igbo lọ máa appoint àwọn half Igbo kó máa fi wọ́n ṣe gọ́vnà nílùú wọn, kó máa fi wọ́n jẹ Obi nílùú wọn. Wàá rí bí ìlú yẹn ṣe dàrú, wọn ò ní wà united. Péye kí ló dé táwùsá Fúlàní fi wà united? It's very important. Kí ló dé? Sule Lamido lẹ́rìí, Buhari lẹ́rìí yẹn, Sanusi Lamido àti Sultan of Sokoto. Sultan of Sokoto, all the emirs in Hausa land, all their governors, all their senators, all their House of Representatives are Fulani of pure blood. In a region that is predominantly Hausa, Tebawo, Sokoto, Kano, Kaduna, Katsina, Jigawa, Zamfara, Kebbi State, ilẹ̀ Hausa ni ìṣẹ̀lẹ̀ Fulani. Ṣùgbọ́n àwọn Fulani ti gba gbogbo ilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Yet, wọn ò jẹ́ kí Hausa jẹ Sultan of Sokoto, wọn ò jẹ́ kí Hausa jẹ emir wọn, wọn ò jẹ́ kí Hausa jẹ governor wọn, wọn ò jẹ́ kí Hausa jẹ senator wọn, wọn ò jẹ́ kí Hausa jẹ House of Representatives wọn. Fulani ni gbogbo àwọn tó ń jẹ position yìí. Kì í ṣe half Fulani o, pure full-blooded Fulani. Torí ẹ̀ náà ṣe wà united. Tẹ bá ní Fulani tó bá ní problem nínú PDP, èyí tó wà nínú APC àì wà united pẹ̀lú ẹ̀. Fulani tó bá ní problem nínú APC, èyí tó wà nínú PDP àì wà united pẹ̀lú ẹ̀. Nítorí pé full-blooded náà ń lò fún political position wọn. Torí ẹ̀ ní ilẹ̀ Hausa ṣe wà united. So ẹ̀yin ní ìwé èrè, ẹ̀yin Yorùbá tẹ́ ń fàyè gba half blood. Àwọn Igbo nìyẹn, èyí tẹ́ ẹ ní picture tẹ́ rí ní ti Obi of Onitsha, Senator Abaribe nìyẹn, governor wọn ní Imo nìyẹn, Uchenna àbíkínà porúkọ ẹ̀. Táwọn èèyàn bá máa sọ, àwọn Yorùbá, àwọn Igbo wọ́n wà united, wọn kì í jẹra wọn lẹ́sẹ̀, wọ́n wà united, wọ́n máa ń sọ̀rọ̀ ní Yorùbá is never united, Yorùbá is always betraying themselves. Lọ sílẹ̀ Igbo fi wọn wá èyí tó jẹ́ half blood nínú gbogbo gómìnà. Àwọn senators wọn pátápátá full-blooded Igbo ni wọn. Àwọn Obi Igwe wọn full-blooded Igbo ni wọn. Àwọn governors wọn full-blooded Igbo ni wọn. Deputy governors wọn full-blooded Igbo ni wọn. Torí ẹ̀ ló ṣe wà united. Ẹ̀yin Ọbákérédolú ó fi ṣe chairman governor nílẹ̀ Yorùbá. Ìyàwó ẹ̀ Igbo, ìyá ẹ̀ Ìjọ. Wọ́n á jókòó sí council, Ṣèyí Mákindé, ìyá ẹ̀ Igbo, ìyàwó ẹ̀ Ìjọ. Ẹ̀dẹ̀fẹ̀ unity. Ibi táwọn méjì bá wà ní káàmpù kan, ẹ̀yin tó kù ẹ máa sọ mí. Wọ́n láwọn agree pẹ̀lú yín because gbogbo yín ò kì í ṣe full-blooded. Lọ wo àwọn governors Yorùbá ní 1979 àti 1983. Full-blooded ní gbogbo wọn, including 1999. Full-blooded Yorùbá ní gbogbo wọn. Ẹ wá ní half-blood Yorùbá, ẹ wá ní pé Yorùbá wà united. Ayé ní máa bàjẹ́ dànù ní, ìran yín máa jó àjò rẹ̀ yìí ni. So tá a bá fẹ́ solution sí ọ̀rọ̀ Yorùbá, a ní fi half-blood fún wọn ní political position wọn rárá. Torí wọ́n ti disappoint wa times without number. Bó ṣe ń ṣe propaganda nípa Tinubu, ipò ti kú. Àwọn half Yorùbá ló ń ṣe. Tó yẹ pé bàbá wọn àbí ìyá wọn jẹ́ Igbo. Ẹ gbọ́dọ̀ learn from Igbo and Fulani. Kò sí development tí half-blood Yorùbá ń gbé wá fún yín.
half blood Yoruba tá a like nílẹ̀ Yorùbá ni àwọn half Yoruba, half Igbo, half Yoruba, half Hausa Fulani, half Yoruba, half Ijaw, half Yoruba, half Benin. Half Yoruba tó wà nínú Nàìjíríà wọn ṣàǹfààní fún Yorùbá. A ṣe research. Anybody, any Yoruba tó jẹ́ half Yoruba, half Americans, half Yoruba, half European countries, half Yoruba, half other African countries. Wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú. Wọ́n máa ń fẹ́ àlàáfíà fún Yorùbá. Wọ́n máa ń fẹ́ kí Yorùbá gòkè àgbà. Yet half Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n wọn kì í ṣe half Yorùbá, half Igbo. Half Yorùbá, half Igbo, half Yorùbá, half Fulani. Wọ́n fẹ́ palẹ̀ Yorùbá jẹ́ ni. Ẹ má jẹ́ ká máa fi wọ́n sí politics mọ́. Ṣé àwọn obìnrin wa nílẹ̀ Yorùbá ṣé ojú náà ò gbà yín tì ni? Akérédolú ìyàwó ẹ̀ ṣe Yorùbá. Jẹ́gẹ́dẹ́ ti PDP tóun náà sọ pé òun fẹ́ jẹ gómìnà l'Ondo, ìyàwó ẹ̀ ń ṣe Yorùbá. Ṣé kò jẹ́ kẹ́yìn ọmọbìnrin Yorùbá complain ni pé ẹ̀ ní dìbò fún wọn? Kí ló dé tí wọ́n fi fẹ́ yín níyàwó? Ṣèyí Mákindé ìyàwó ẹ̀ ìjọ. Ṣé kò burú fún yín tó ni? Sórí yín yìí ni ẹ̀yin ò lọ́kọ náà. Ẹ lè fẹ́ máa dìbò fáwọn tí ò fẹ́ yín lọ́mọ. Ẹ gọ̀. So ká fi kẹ́sẹ̀ ńlẹ̀. A fẹ́ fi àwọn fídíòs kan wọ̀nyí. Ṣóyè yín? Àwọn fídíòs yìí ṣe pàtàkì. Wọ́n ṣe pàtàkì. Ìdí tá a fi fẹ́ fi wọ̀nyí ni pé ṣé mọ̀ pé a máa ń preach self-preservation. A máa ń sọ pé kẹ́ think Yorùbá first. Ṣùgbọ́n at the same time, a máa ń sọ fún yín pé kẹ́ máa gbẹ̀san. A ń sọ fún yín pé àwọn Libra Yorùbá wọ́n wà successful láti ba ayé Awólọ́wọ̀ jẹ́. Nítorí pé conservative of Awólọ́wọ̀ generation ò gbẹ̀san lára àwọn Libra Yorùbá. A sọ fún yín pé àwọn Libra Yorùbá wọ́n wà successful láti ba ayé Abíọ́lá jẹ́. A sọ fún yín pé torí kí ni? Torí pé conservative of Abíọ́lá generation ò gbẹ̀san. A sọ pé tá a bá ṣe the same mistake táwa náà ò bá gbẹ̀san, àwọn Libra generation wọ́n bá tiwa jẹ́ àwa conservative. So torí ẹ̀ la ṣe máa ń preach reciprocity, tit for tat. Tó bá ṣe wá ní ṣùtá, á ṣe ẹ́ ní ṣùtá ni. Eléyìí tá a máa kọ́kọ́ fi wọ̀nyí ni fídíò Sunday Igboho àti response wá. A wà fi Yorùbá movies actors bí wọ́n ṣe ń get message wa. A tó fi wọ̀nyí. Sunday Igboho jáde. Ó lóun á pa Tinubu. Ó lóun á yìnbọn fún látẹ̀yìn. Ẹ̀yin náà ẹ gbọ́ fídíò yẹn. Ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n wa tẹ́ jẹ́ sẹ́nitọ̀ téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyà tí ń jẹ Yorùbá yìí tó yẹ kẹ́ ẹ líìdì wa kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe pírẹ́sídẹ́ǹtì sẹ́pẹ́ ti ya wèrè. Sọ́mọpẹ́ ti ń ṣe èrè pírẹ́sídẹ́ǹtì kọ́ lọ́kàn ó yẹ kẹ́ ẹ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ẹ ṣàlàyé kẹ́ wá líìdì wa bọ́ta ká wá béèrè fẹ́tọ̀ wa ẹ wá lẹ́ fẹ́ ṣe pírẹ́sídẹ́ǹtì. Ẹ lè ṣe ẹ ní ṣe kàmpé mo promise mo fọlọ́ ń búra. A pa yín kó tó dijọ́ campaign ní ẹ̀kú ni mo fọlọ́ ń búra fún yín kò sẹ́ni tí yóò ṣe campaign gbogbo yóò fìlú lẹ̀ ni ṣe bẹ́ẹ̀ campaign tẹ̀sẹ̀ yìí àwọn náà lẹ́sà pè ká tẹ̀lé yín á yìnbọn sí yín látẹ̀yìn ni ọbẹ̀tà kẹ́ lọ ronú ẹ̀yin bàbá yìí kẹ́ lọ ronú ẹ̀yin ẹ lọ ronú. àwa la mọ̀ lọ ń fọ tọ́lẹ́tì mẹ́rin á lọ sọ dẹ á lọ sí dírẹ́fà Yorùbá ni Yorùbá àti Yíbò ni ó ṣe dírẹ́fà àwa la fọlẹ̀ àwa la lọ ṣiṣẹ́ lu ìbò Haúsá lọ kàwé ńbẹ ni àdéǹpẹ̀rẹ̀ àwa ní wọ́n Nàìjíríà òótọ́ ọ̀rọ̀ ńgbà mi ọmọ ń korò ọbẹ̀ takọ́ Yorùbá ó ṣera wa lọ́kàn káfọ́ tẹ́lẹ̀ àwọn kan ẹmọ́jà hùwà bámbám la yó àmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkan kan kódà ẹ ní ṣe campaign mo promise mo fọlọ́ ń búra á pa yín kó tó dijọ́ campaign ní ẹ̀kú ni mo fọlọ́ ń búra fún yín kò sẹ́ni tí yóò ṣe campaign gbogbo yóò fìlú lẹ̀ ni ṣe bẹ́ẹ̀ campaign tẹ̀sẹ̀ yìí àwọn náà lẹ́sà pè ká tẹ̀lé yín á yìnbọn sí yín látẹ̀yìn ni ọbẹ̀tà kẹ́ lọ ronú ẹ̀yin bàbá yìí kẹ́ lọ ronú ẹ̀yin ẹ lọ ronú. So mẹ́rin kẹ́ni bọ́dì máa fúlù yín pé kò ní selection òṣì tí Sunday Igboho ń sọ ẹ̀ ẹni tí ò lè defeat Ifẹ̀ lásán ogun òtí ẹ̀kọ́ fẹ̀ rí náà kò mọ̀ ojoojúmọ́ ló máa wà láwùsì àwọn ajagun mọ̀dáyẹ́kẹ́ ó lose ní náà
o lose ogun ṣìwó ló sọ pé òun ni tó bá tún sọ̀sọ̀kúsọ again ó wọn kọ already o ti sọ̀sọ̀kúsọ wọ́n máa já style àwa ò fẹ́ tá sí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ abandon ẹ ni ìgbà tó ti sọ pé tó ti ń sọ indirectly tó ń bú Tinubu sọ pé àwọn kan wọ́n láwọn fẹ́ lọ ṣe president ní 2023 a máa yìnbọn fún wọn látẹ̀yìn ni ìwọ gangan náà máa yìnbọn fún láti wájú wọ́n á yìnbọn fún ẹ láti wájú má sọ̀sọ̀kúsọ mọ́ máa bá Fúlàní ẹjà àtìgbà tó ti ṣe ti Ìbàràpá èwo ló tún ṣe so tó bá fẹ́ jà wàá máa ní interest Yorùbá lọ́kàn ni o ní láti ta sí APC PDP ló ń ṣiṣẹ́ fún sọ pé ẹ̀yin PDP o máa là fáwọn èèyàn ẹ fẹ́ bá Fúlàní jà it will be acceptable. Adéyínká grandson. Yeah. The first two videos yẹn ibi tí Sunday Igboho tó sọ pé òun máa pa Tinubu òun máa yìnbọn fún látẹ̀yìn while I respond sí ipa wa gan máa yìnbọn fún láti wájú àwọn ọ̀nà pé kó má try òṣì yẹn mọ́ after tá a ṣe fídíò yẹn a ṣe yẹn because tẹ́ bá wo fídíò rẹ̀ sọ pé tá sí bá ṣe PDP ló ń ṣiṣẹ́ fún APC làwa support oníkálukú ń ṣe títí ẹ̀ bó ṣe wù ní but ìgbà tó sọ pé òun máa pa Tinubu òun máa yìnbọn fún látẹ̀yìn a confront ẹ̀ ipò a máa yìnbọn fún òun gan láti wájú òun náà ń pè ní reciprocity tit for tat ní after tá a ṣe yẹn tán a tún wá lecture ẹ̀ àfilẹ̀ bẹ́ẹ̀ ẹ wo lecture tí a fún un. YYF is a conservative group. Nobody tells us what to say to the public. We do research and we come up with adequate facts to back whatever what we are saying, Sunday Igboho who does not even have a sense of history about what happened in the 60s, the way the Igbo planned coup to suspend the regional government, the way they used Decree 34 to suspend the regional government that we agreed to. The Igbo, the 36 states we have today in Nigeria, the Igbo created that 36 states in one day. So I want to divide the one into states. All other military people that created that state, they were just picking what Nronzi did in 1966, one by one. So the Igbo divided us, they centralized everything in Nigeria. The Igbos are trooping into Yoruba land in millions in a year. So why will you now be telling us, calling Oshibaju extra tire? You will be calling Ashiwaju, giving him bad names. And you are saying that we should not talk about you. I've said it yesterday. Talking to him, hailing him, inviting him to public to come and be speaking on behalf of Yoruba nation. They are all stark illiterate. Not only Sunday Igboho. Anybody, I don't care what you read in school, but if you see Sunday Igboho as your mouthpiece, somebody that will speak for you, you are nothing but a stark illiterate. You are worse than Sunday Igboho himself. But Sunday Igboho cannot speak for us because Sunday Igboho, I don't mean more year, which is Sunday Igboho taker, that will be able to be speaking for a Yoruba nation. It's an illiterate society. We have been saying it. But it is. All the same, we still have people who are knowledgeable, who knows what is going on in Nigeria. People like Ashiwaju Tinubu that you are abusing. People like us. So if you put people like us in government in Yoruba land, you are going to make a headway. Unlike putting people like Sunday Igboho and all the PDP liberal into Yoruba land. They will just populate your government with foreigners and they will destroy the fabric of your society. So exactly. You cannot give us an alternative to the presidential ambition we have in 2023. Take serious. We said we want presidency. Somebody president la need. Okay, kill a need. Nothing. The president, president àfojúsùn tiwa nìyẹn kí ni àfojúsùn ti PDP. So we will talk about Igboho. If Igboho go to the public and go and destroy the conservative, we are part of APC, we are a member of APC. Tinubu is our leader, is the Ashiwaju of Lagos, is the Ashiwaju of Yoruba, whether you like it or you leave it. So we loyal to him and we are supporting him for 2023. We will attack Tinubu. That is after Tinubu become president of Nigeria. And if he's not doing what we want, what the Yoruba nation wants, we will attack him. We will bring up protests and we will destroy Lagos. Yeah. That was the Chetiri Bank. Our bar Sunday Igboho ṣiṣẹ́. I support Sunday Igboho agitation because I consider it to be fake. I consider agitation Sunday Igboho as targeted at Tinubu
to stop him. But nígbà tó a feel kó máa ṣe títí ẹ̀, because we learn from our mistake as a movement. Nígbà tí Aláàfin ní pé ká join forces pẹ̀lú Ganiyu Adamu, à ń bá ṣiṣẹ́, ojoojúmọ́ là ń bá ṣe meeting, à ń bá ṣe meeting twice in a month. Bí ilẹ̀ Yorùbá ṣe máa gòkè àgbà. Gbogbo ìgbà tá a bá ń bá ṣe meeting, ọ̀rọ̀ Tinubu ni àtọ̀rọ̀ owó, Tinubu ò fóun lówó, Tinubu ṣe gbá, Tinubu ṣàwọ̀. A dẹ̀ appeal sí pé gbàgbé personal interest, jẹ́ ká focus lórí national interest Yorùbá. Kó dé gbà, ìgbà tó dẹ̀ ń threaten mi, a dẹ̀ severe relationship pẹ̀lú ẹ̀. A dẹ̀ sọ pé a ti learn from our mistake, a bá Sunday Igboho ṣiṣẹ́, PDP ni àfẹ́ bá PDP ṣiṣẹ́ mọ́, PDP ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe, a fẹ́ máa kán máa ṣe títí wọn lọ́tọ̀, káwa conservative máa ṣe títí wọn tiwa lọ́tọ̀. Until tí Sunday Igboho sọ pé òun máa pa Tinubu, òun á yìnbọn fún látẹ̀yìn. A ṣe fídíò, a ní tán bá òun gangan la máa pa, a máa yìnbọn fún láti wájú ni. Then vice president wa ó lecture a lot of things ní o mọ̀. Ìgbà tá a lecture ẹ̀ tán, he seems to have accepted our lecture. Ó wá sọ pé káwọn èèyàn má bú Tinubu mọ́. Ó ní pé kí Tinubu wá gba ticket láti jẹ president Odùduwà Republic. Ó wá ṣe fundamental mistake tó fuck láìrẹ̀ ọ̀. Ẹ máa rí fídíò yẹn sí, which is the next one tí mo máa play fún yín. Adéyínká grandson. Tèwọ́n ní jẹ́ mi ò rírí. Gbèrè kan tó lóun Yínká àbí grandson tó bá bí ire kó wá sọ lójú mi. Ó ní wọ́n sponsor yín ni. Nítorí ẹ̀ ti bú. Ṣé bàbá rẹ̀ ní sponsor mi? Òun náà sponsor àbẹ́ mi. So òun náà sponsor ní àbẹ́ mi. Ẹ mọ́ ń parọ́ ni ẹ mọ́ jẹ́ kó bá bàbá Tinubu. Ẹ mọ́ jẹ́ kó bá bàbá Tinubu. Mi ò fẹ́ ká fẹ́nu kan bàbá yẹn. Bàbá Tinubu ó sọ̀rọ̀ sókè láìpẹ́ yìí pé tiwa lòun ń ṣe. Torí bàbá gẹ́gẹ́ bọ̀ àwọn Fúlàní ò ní fún tíkẹ́ẹ̀tì wọn tàn wọn ni. Tíkẹ́ẹ̀tì Yorùbá Nation bàbá padà gbà yóò padà á sí president Yorùbá Nation ni. Tinubu ń bọ̀ bàbá wa ní ẹ̀wọ̀n jẹ́ aṣọ ń pa ẹ̀mí òfin ìyẹn tó pẹ̀lẹ́ ní grandson tó ló ń gbìjà Tinubu yẹn ń ṣe bàbá ọ̀rẹ́ ń sẹ́ nígbà tí kan pẹ̀lẹ́ lójú dùn tí ló ń gbìjà Tinubu nígbà mo gba ti fún ẹni tó pọlẹ ti dorí kodò tọpọlọ ń dun ọkọ bí àbí ẹ mọ̀ pé yín ká sọ yẹn ọpọlọ ń dun ni ẹni tó ti tẹ irin mọ́lẹ́sẹ̀ ìlú èbó tí ó lè jáde yẹn lẹ́ẹ̀ máa sọ ń parẹ́ ẹni tó de sẹ́kẹsẹ̀kẹ̀ mọ́lẹ́sẹ̀ ìlú èbó tó fi ń sọ tí ọmọ tí ń ṣe mọ́ ọpọlọ rẹ ti dàrú yẹn ọmọ gangan. So èmi ni Sunday Igboho ń bú yẹn ó dẹ̀ tún purọ́ mọ́ mi nínú fídíò ẹ̀. Ó ní pé mo sọ pé Tinubu fún òun lówó. I never said that. Àwa ni àwọn èèyàn máa ń sọ pé Tinubu ló ń fún wa lówó, which Tinubu doesn't. We are self-funding. A ní members to make donations. A ní donors tó ń fún wa lówó fún public cause of action wa. Tinubu kọ́ ló ń sponsor wa. Ever mi ò dẹ̀ personally ever sọ pé Tinubu ló ń fún Sunday Igboho lówó. Nígbà tó sọ pé òun máa pa Tinubu, àwa la jáde ta sọ pé àwa náà máa yìnbọn fún láti wájú. So but in that ó change nígbà tá a sọ pé kó change kó yé bú Tinubu mọ́, but ó wá ṣe fundamental mistake. Àwa ń preach tit for tat reciprocity. Ó wá purọ́ mọ́ mi, ó ní pé wọ́n arrest mi, èmi wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀, èmi ti láwọn ọpọlọ. Now Sahara Reporter ló kọ́kọ́ gbé fake news yẹn jáde ń pa mi ní 2019 táwọn ọlọ́pàá wá sílé mi tí wọ́n arrest mi fún terrorism. TXY mi lọ report why ó dẹ̀ tó report pé mo ṣe terrorism, which was false. Wọ́n dẹ̀ fi mí lẹ̀, ọdún wọ́n charge mi fún racial hatred ló tí case yẹn wà ní court, but ọlọ́pàá ò so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. Ìyá mi bínú sí fídíò Sunday Igboho tẹ wò tán yìí. Ìyá mi dẹ̀ sọ pé ó máa kàn dínú iyọ̀ torí púpọ̀ ọmọ mi. Torí tí n bá ṣe nǹkan tí ẹ̀ bá sọ pé mo ṣe fine, but tó bá purọ́ mọ́ mi máa ń gbẹ̀san. Nǹkan tá à ń preach náà nìyẹn. Wọn ò so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀. So mo fẹ́ play video kan tí mo release ní 2019 nígbà tí Sahara Reporters àti Káyọ̀dé Ògúndámisí tó sọ pé wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀, which was a lie. Video yẹn ni. Hi guys, as you all know, my name is Adéyínká grandson. You see, I just quickly want to respond to Káyọ̀dé Ògúndámisí, who is always coming with false and fake news. You know, he used to work with Sahara Reporter, which show, right? Both of them were both involved in fake news. I think they've separated now. You know, he used to work with OPC as well, and he was expelled by Iba Gani Adam before Iba Gani Adam became the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba. You recollect in 2015 when I was arrested by 2 policemen here in England. You know, he also wrote fictitious write-up about me. So there's something that he's circulating now. He said that I've been restricted from moving. I've not been restricted from moving anywhere. I'm not on any watch list. Don't mind him. He's just a fake guy.
He said, I'm on tag. He said, I'm on tag. This is my shoe. You understand that, guys? Look, I'm not on tag. You see it. This is my second leg. Kayode Ogundamisi is a liar. I think people have given him Kayode Irodamisi. Look at this. Look at this, folks. I'm not on tag. I've got 2 properties that the police know about it. They just said to me that I can only sleep in one now. That's why I have been asked to sleep in only one house. You understand? There's nothing. I'm not on tag. I'm not on watch list. There are some individuals who reported 40 of my 400 videos to the police, and the police have looked at the 40 videos. They found me making statements to organize violence in 17 of this video, and they are investigating it. We know where this is coming from. It's coming from the Igbo. We all know these things, guys. But look, disregard Kayode Ogundamisi is involving fake news. I am not on electronic tag. I'm free to walk. I'm not on watch list. I'm perfectly okay, guys. So after this whole thing is over, I'm going to give a public address. So cheers, guys. Yeah, that was my response then. In 2019, thank all about me from terrorism. Sarah reporter very big fake news. So fake news here ni Sunday low song by me, we want to chain and stuff like that, which was the wrong thing to Budoshi. He had me send video and say me why it is Sunday go shame promo. Got him your shame. So abuse Google. I didn't so pé I want preach tit for tat, self-preservation and to think Yoruba first. To back promo wa be she Sawolowo generation, te she Sabiola generation tí wọ́n ṣe kankan. No, àwa ò ní ṣe bẹ́ẹ̀, a máa attack yín padà ni. Because of that video, tí Sunday Igboho ṣe tó sọ pé wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lọ́rọ̀. Ìyá mi sọ fún mi pé òun ló wọ́n máa so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ sí ṣe bẹ́ẹ̀ rí gbogbo news yẹn pé wọ́n ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ dé mọ́ inú ilẹ̀. Òun ni the same thing to wish for me. Òun ló ṣẹlẹ̀ sí. But I moved past that. Nǹkan tá à ń sọ fún young Yorùbá ni pé our generation must do tit for tat. Ìgbà tẹ́ máa ṣe ibi Sáwólọ́wọ̀ Abíọ́lá tí wọn kì í gbẹ̀san, ìgbà yẹn ti kọjá, a máa ń gbẹ̀san. Nígbà tí Sunday Igboho tó sọ pé mo ti ya wèrè, èmi wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀ ní ìlú lọ́nà, I responded. And respond me with DSS Kegbe. And I want to play the response for you. But Keto will respond me to recollect nǹkan tó sọ after tá sọ pé kó má bú Tinubu mọ́, tó padà wá tí ò bú Tinubu, tó yẹ káwọn èèyàn má bú Tinubu mọ́. Ẹ wo nǹkan tó sọ ń pa mi. Adéyínká grandson tèwo ní jẹ́ mi wò rírí gbèrè kan tó lóun Yínká àbí grandson tó bá bí ire kó wá sọ lójú mi. Ó ní wọ́n sponsor yín ni nítorí ẹ̀ ti burú. Ṣé bàbá rẹ̀ ní sponsor mi? Òun náà sponsor àbẹ́ mi. So òun náà sponsor ni àbẹ́ mi. Ẹ mọ́ ń parọ́ ni ẹ mọ́ jẹ́ kó bá bàbá Tinubu. Ẹ mọ́ jẹ́ kó bá bàbá Tinubu. Mi ò fẹ́ ká fẹ́ nu kan bàbá yẹn. Bàbá Tinubu ó sọ̀rọ̀ sókè láìpẹ́ yìí pé tiwa lòun ń ṣe. Torí bàbá gẹ́mọ̀ pa àwọn Fúlàní ní fún tíkẹ́ẹ̀tì wọn tàn wọn ni. Tíkẹ́ẹ̀tì Yorùbá Nation bàbá padà gbà yóò padà á sí president Yorùbá Nation ni. Tinubu ń bọ̀ bàbá wa ní ẹmọ́ jẹ́ aṣọ nǹkan ẹ̀mí òfin ìyẹn tó pẹ̀lẹ́ ní grandson tó ló ń gbìjà Tinubu yẹn ṣe lè bàbá ọ̀rẹ́ ń sẹ́ nígbà tí kan pẹ̀lẹ́ lójú dùn tí ló ń gbìjà Tinubu nígbà mo gba ti fún ẹni tó pọlẹ ti dorí kodò tọpọlọ ń dun ọkọ mi àbí ẹ mọ̀ pé Yínká sọ yẹn ọpọlọ ń dun ni ẹni tó ti tẹ irin mọ́lẹ́sẹ̀ ìlú èbó tí ó lè jáde yẹn lẹ́ẹ̀ máa sọ ń parẹ́ ẹni tó de sẹ́kẹsẹ̀kẹ̀ mọ́lẹ́sẹ̀ ìlú èbó tó fi ń sọ tí òun ti ṣe mọ́ ọpọlọ rẹ ti dàrú yẹn ọmọ gangan. That was his response to me, even though tó yẹ pé he stopped abusing Tinubu, which we appreciate as at that time. The fact we responded at that matter. Now, respond me, we have done it into 2 parts, which the DSS picked on. And we are going to play the part 1 and part 2 for you to see the response. Nítorí pé ó purọ́ mọ́ mi pé wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi lẹ́sẹ̀ tí wọ́n tẹ̀ so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó yẹ pé àwọn ọlọ́pàá fi ìyà jẹ mí nílùú yìí. Tó yẹ pé kí àwọn Yorùbá náà fi ìyà jẹ àwọn English lẹ́kọ̀ọ́. Tó yẹ pé wọ́n wá ń feel cool torí pé ọlọ́pàá ń fìyà jẹ mí bí. Tí ìyá mi dẹ̀ sọ pé fún pó ti purọ́ mọ́ mi yẹn, òun ló máa ṣẹlẹ̀ sí, ó dẹ̀ ṣẹlẹ̀ sí eventually.
But this is our response because we believe in tit for tat. A bẹ̀rẹ̀ sí pariwo pa àwọn jagun Mọdákẹ́kẹ́, ogun Mọdákẹ́kẹ́ nìkan ló jà, kò dẹ̀ mú ìlú ogun yẹn, ìyẹn ló máa sọ. Nígbà tó di 1999 tí wọ́n wá lé Mọdákẹ́kẹ́ torí pé nígbà tó ogun ti parí, ó yìí lọ àtàkì àwọn tó lówó ní Mọdákẹ́kẹ́, ó fẹ́ gbowó lọ́wọ́ wọn, ó ní pé wọ́n dá sí ogun yẹn, ó fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn bíi Alhaji Amidi Ọ̀kẹ́, Alhaji Tìámírì Kọ́láwọlé àti Chief Benjamin Adéyẹmí, bíi kéèyàn máa ṣe jàǹbá, kó máa hùwà ìpáàlé, kó máa hùwà ìwà olè, irú ìwà yẹn ló wà lọ́wọ́ Sunday Igboho. Wọ́n wá lé kúrò ńbẹ̀, ogun ti tàn, ó dẹ̀ lọ ń kó àwọn èèyàn lọ ẹran àtàkì àwọn pípò yìí. Nígbà tí ò wá rí kan ṣe kan ló wá forí lébàdàn ní 1999 to 2003. Ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Lamidi Adedibu nìyẹn. Iṣẹ́ tó ń ṣe iṣẹ́ tọ́ọ̀gì ni. Ó wà pẹ̀lú Lamidi Adedibu fọ́dún 4. Ibi tí nígbà tó di 2023 Ọbásanjọ́ fẹ́ rí ìdí election káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ó wá lọ bá Adedibu, tọ́lá Adedibu tọ́ọ̀gì náà ló náà. Adedibu ti ṣiṣẹ́ f'Awólọ́wọ̀ rí o, kì í ṣiṣẹ́ tọ́ọ̀gì o, ó máa ń bá Awólọ́wọ̀ mobilize ní o. Liberty Stadium tó wà nìbàdàn, Adedibu ló supply cement tó wà ńbẹ̀, kọ́bọ̀ kankan lórí cement kan, 1 kọ́bọ̀ lórí ńbẹ̀, Awólọ́wọ̀ ló fún contract yẹn. Mobilization ló máa ń ṣe. Ìgbà tí ìjáde lórí dòwe, ó tọ̀n sí tọ̀, ó bẹ̀rẹ̀ sí dá gbogbo Ìbàdàn rú. Kò ní ẹnu ní Ọ̀yọ́ state tó Ìbàdàn nìkan ló ti lẹ́nu. Òun ni Sunday Igboho ń bá ṣiṣẹ́ fọ́dún 4. Nígbà tó di 2003, Ọbásanjọ́ gbówó fún Lamidi Adedibu pé òun fẹ́ ríìgì gbogbo election lẹ̀ Yorùbá. Ibi tí wọ́n ti lo Sunday Igboho nìyẹn. Bí olè, bí jàǹdùkú, òun ni Sunday Igboho ń ṣe. Kò lè sọ̀rọ̀ fúnra Yorùbá o. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn yín, kò lè sọ̀rọ̀ fún Yorùbá. Àwa mọ degree ẹ̀, ó dẹ̀ ti ṣe tẹ́ lánàá yẹn tó ń bú mi. Lẹ́yìn ìgbà tí mo wọ́n ní pé ó gbọ́dọ̀ attack Tinubu mọ́. Ó ẹ mọ̀ pé kó attack Tinubu ń sìn. Òun náà ló ń praise Tinubu àì máa lọ síbẹ̀. Ó tún ti ṣòṣì kan sìn. Ó ní òun máa campaign pé kò sí election. Màá tún fún ẹ wọ́n ní lórí ẹ̀. Tọ́n bá wá tún bí eré, ìwọ tún campaign yẹn. Ṣé bá sọ fún ẹ pé tọ́n bá bí eré, tó bá attack Tinubu, ìyà jẹ ni. Ó change ni. Ó change. Ó tún wá attack ni. Wàá rí. So nígbà tó di 2003, Ọbásanjọ́ lo Lamidi Adedibu kan fi ríìgì gbogbo election lẹ̀ Yorùbá. Ibẹ̀ ni Sunday Igboho tún ti gain iṣẹ́ padà. So Sunday Igboho wà lára àwọn tó ríìgì gbogbo election nílẹ̀ Yorùbá. Bí àwọn tó wọ́n máa ń kóbọn fún wọn ni, Ọbásanjọ́ á kóbọn fún, á máa yìnbọn kiri, wọ́n á fọlọ́pàá support ẹ̀, wọ́n á fi military support ẹ̀. Anywhere tó wá ti ṣe election nílẹ̀ Yorùbá, particularly Ọ̀yọ́ state, ó máa dábẹ̀rú pẹ̀lú bọn, á pààyàn lọ. Iṣẹ́ tó lò ṣe nìyẹn. So Ọlọ́run wa bá ṣe ká má sọ mí Ládọjà, àwọn PDP Ládọjà support tẹ́lẹ̀. Ládọjà bá di president governor ní Ọ̀yọ́ state ní 2003. Ṣùgbọ́n nígbà tí Ládọjà tó di governor, ó jẹ́ kó máa fún Adedibu ní 10% owó allocation Ọ̀yọ́ state. Ládọjà bá yarí pé 10% ti pọ̀ jù, òun ò lè fún ju 1% lọ. Pé 1% yẹn gan ti pọ̀ jù, òun á kàn máa fún ní a certain amount of money ni. Adedibu bá yarí. Tádedibu bá gba 10% owó Ọ̀yọ́ state. Àwọn tó máa nánú ẹ̀ náà ní Sunday Igboho wà because tọ́ọ̀gì náà ń ṣe káàkiri àwọn tí ò lọ school. So kí lè expect? Báwo lèèyàn ṣe máa bímọ tí kò ní lọ secondary school láyé tá a wà? Kì í ṣe recently o, láti 17th century ní Yorùbá ti ń kàwé. Ṣùgbọ́n wọn ò kàwé, kò sẹ́ni kankan tó máa bọ́ ò lè blame anybody. Ara ẹ̀ ló máa blame. So ibi tíjà ti dé nìyẹn pẹ̀lú Ládọjà. Ìgbà tí Ọbásanjọ́ rí election gbogbo ilẹ̀ Yorùbá kò rí ti Lagos state rí ìgò. Àwọn Sunday Igboho ló lọ sí Èkó tó fẹ́ rí ìgé o. MC Olúọmọ, ìgbà yẹn MC Olúọmọ, kò sẹ́ni tó mọ MC Olúọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
ibi tí MC Olúọmọ ti lórúkọ nìyẹn ó confront àwọn Sunday Igboho ìjà yẹn ó lè kú ìjà rẹ̀ ni Tinubu defeat wọn but wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá tó kù pátápátá pẹ̀lú bọ́n ní o kò ń ṣe pé wọ́n dìbò Ládọjà àti Lámídì Adédìbú wọn á ń jà torí pé Ládọjà ò fún ní 10% tí Adédìbú request. So imagine tó bá yẹ pé Ládọjà ń fún Adédìbú ní 10% of allocation every month allocation Ọ̀yọ́ state. Irú àwọn Sunday Igboho yìí tí ò ní education àwọn ló máa control life wo àwọn tẹ kàwé tẹ lọ́pọlọ àwọn ló máa control yín torí pé wọ́n ń ṣe talk. Ṣùgbọ́n Ládọjà yarí ọdún Ládọjà ń san sálárì Sunday Igboho mẹ́ ó ti mú Sunday Igboho láti ọ̀dọ̀ Adédìbú. Nígbà tó di 2006 wọ́n yọ Ládọjà dànù Ọbásanjọ́ ló yọ dànù. Àti ìgbà yẹn ni Sunday Igboho ti rí kànṣe kan mọ́ kò wá mọ nǹkan tó máa ṣe nígbà tó ti yọ ọ̀gá ẹ̀ wọ́n replace ẹ̀ pẹ̀lú Akálà ò lo Sunday Igboho òun náà ní tọ́ọ̀gì títí ẹ̀ torí Sunday Igboho ti ẹ̀ list sọ́dọ̀ Ládọjà so ó ti lọ pẹ̀lú ẹ̀rà Ládọjà ni ẹ̀ tó bá yá kó ìwà lọ́dọ̀ Lámídì Adédìbú nǹkan tí ẹ̀ máa pè ẹ̀ Lámídì Adédìbú wá kú ní 2008 torí wọ́n yọ Ládọjà ní 2006 Lámídì Adédìbú kú ní 2008 so bàtí Lámídì Adédìbú kú Akálà ò ta sí àwọn sẹ́ẹ̀tì Sunday Igboho ibi tó ti bẹ̀rẹ̀ tí yí ṣe fàyàwọ́ nìyẹn kò ní lárí láti lẹ̀. ṣẹ́rínsì nǹkan táwọn wọ̀n ní Libra nìyẹn ẹ yé máa ta sí conservative mọ́ ẹ yé try láti undermine conservative mọ́ ayé àtijọ́ London Awólọ́wọ̀ generation ẹ máa undermine conservative wọn dákẹ́ ẹ mú Awólọ́wọ̀ ẹ tì mọ́lé ẹ pa ọmọ ẹ support Yíbò àti Fúlàní láti destroy Awólọ́wọ̀ conservative Yorùbá of that era wọn ò ṣe nǹkan kan ẹ wá ní boldness yẹn agbára yẹn ẹ extend ẹ sórí Abíọ́lá ẹ pa ìyàwó ẹ tún pa Abíọ́lá Yorùbá conservative kò ṣe nǹkan kan ṣẹ́rí bẹ́ẹ̀ nígbà títí wa ó ti yàtọ̀ ẹ̀yin Libra tẹ bá undermine wa a máa fún yín padà ni náà ẹ máa wo second part gbogbo nǹkan tí DSS sọ pé Sunday Igboho ṣe fídíò mi yẹn náà ti copy ẹ̀ kò sí ẹyọ kan náà ẹ̀kan ṣe fúnra wọn òótọ́ dẹ̀ la sọ research la ṣe ń pa ẹ̀ àwọn ní ẹ̀yin Libra ẹ yé àtàkì ọ̀dà Yorùbá mọ́ ẹ̀ kí ń gbọ́ àwa conservative tí wọ́n bí ń sìn àti yàtọ̀ sí àwọn sùẹ̀gbẹ̀ conservative ayé Awólọ́wọ̀ ayé Abíọ́lá àwa believe nínú ìbọn a believe nínú ogun a believe nínú ìjà a believe nínú organized violence tẹ bá ń continue láti undermine wa a máa undermine ní in spite of the fact pé wọ́n gbé Sunday Igboho a support ẹ torí pé ojúlówó ọmọ Yorùbá ẹ abandon ẹ sí prison tó wà yẹn ẹ mú ẹ bẹ̀rẹ̀ sí purọ́ mọ́ Tinubu bó ti kú àfi pé orí ẹ máa reset brain yín ipò orí yín máa pé ṣùgbọ́n orí yín ò pé à ń work more on you tó yẹ yín bò ń fẹ́ kẹrí nǹkan tí Ìgbòho ṣe fún àwa conservative tó lead ẹ̀ débi tó wà lẹ́nu mo fẹ́ kẹrí àfi pé ẹ máa think orí yín gbogbo yín tún gang up ẹ tún circulate false news nípa Tinubu bó ti kú ẹ tún fẹ́ kí Tinubu kú ẹ stop ìbàjẹ́ tẹ́ ń ṣe fún àwa conservative ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí a fẹ́ gbéná wojú orò ni nǹkan tá a fẹ́ ṣe fún yín ni so èyí tẹ́ wò tán yẹn ó wà lára nǹkan tí mo ṣe lórí Sunday Igboho a trace gbogbo atrocity ẹ̀ pátápátá tí DSS ò mọ̀ tẹ́nibọ́dì ò mọ̀ mo sọ fún yín pé Young Yoruba for Freedom think tank ni wá tá a bá fẹ́ gbé information jáde ó máa ń wà tọrọ now you now look at the second part tá a ṣe lórí Sunday Igboho. Fàyàwọ́ ló bẹ̀rẹ̀ sí ṣe ó máa lọ sí Benin Republic Kútọ́nù tó ń jẹ́ àjàṣẹ́ ilẹ̀ Yorùbá ni ṣùgbọ́n Benin Republic ló wà ibẹ̀ ló ti máa lọ kó mọ́tò ibẹ̀ ló ti máa lọ kó ìrẹsì ibẹ̀ ló ti máa lọ kó ìbọn wọlé Benin Republic tó jẹ́
Port Novo torúkọ ẹ̀ ń jẹ́ Àjàṣẹ́, orúkọ French ẹ̀ ní Port Novo, orúkọ Yorùbá bẹ̀ ní Àjàṣẹ́. Ó link sọ́yọ́ state, ó link sóògùn state, ó jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Gbogbo kọ́nà yẹn ní Sunday Igboho mọ̀, ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. You understand? Ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. Láti ìgbà tí Ládọjà ti kúrò ló ti bẹ̀rẹ̀ fàyàwọ́. So Alao Akala jẹ́ governor from 2006 to 2011. Kò pé Sunday Igboho kó wá ṣe tọ́ọ̀gì fún, but ṣùgbọ́n Sunday Igboho ń ṣe fàyàwọ́ ẹ̀. Ajimobi náà jẹ́ governor láti 2011 till di 2019. Kò pé Sunday Igboho. Sunday Igboho gan ò ta sí wọn nítorí pé ó ń rí owó lórí fàyàwọ́ ẹ̀. Tẹ́ bá fẹ́ gbé mọ́tò wá láti Germany, láti Belgium, láti anywhere, tẹ́ bá gbé wọ port lẹ́kọ̀ọ́, ó máa ń wọ́n kẹ́ tó lè clear ẹ̀. Ṣùgbọ́n ó cheaper ní Benin Republic, ó cheaper ní Togo. So ibi tí Sunday Igboho ti máa lọ ń bá àwọn tó bá fẹ́ ra mọ́tò, á bá wọn clear ẹ̀. Wọ́n á kó ìbọn dání. Gbogbo àwọn custom officials tán bá rí lójú ọ̀nà tó fẹ́ dá wọn dúró, wọ́n á yìnbọn pa wọ́n. Iṣẹ́ tí Sunday Igboho ṣe páyánpáyán ní, a kàn ń forúkọ bò láṣìírí à ń pè ní fàyàwọ́. Àwọn tó ń ṣe fàyàwọ́ máa ń pààyàn ni. Irú eléyìí ò lè jà fúnran Yorùbá. Irú eléyìí ò lè lẹ́nu kó máa sọ̀rọ̀ fúnran Yorùbá. Orí Yorùbá yìí nìyẹn tó bá jẹ́ pé irú àwọn yẹn láàfin pé àwọn fẹ́ máa ṣàyàgbàgbà sọ̀rọ̀ fúnran Yorùbá pa fẹ́ gba freedom wa. Ìwọ tó jẹ́ pé smuggler ni ẹ́, ìwọ tó jẹ́ pé hire assassin ni ẹ́, ìwọ tó jẹ́ pé ń pààyàn fáwọn politician ni. Wọ́n wá sọ pé ìwọ fẹ́ wá gba freedom wa. Illiterate ló pé ilẹ̀ Yorùbá yìí. Ó lóun máa lọ ṣí bọ́dà. Ó ti ṣí bọ́dà wọn. So nígbà tí Ajimobi máa fi kúrò ní 2019, ó jẹ́ kí ọmọ Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́s kó jẹ gọ́vnọ̀. Ládọjà ó sọpọ́tì Ṣèyí Mákindé. Ibi tí Ládọjà ti pé Sunday Igboho wá nìyẹn pé jẹ́ ká jọ sọpọ́tì Ṣèyí Mákindé. Tí Ṣèyí Mákindé bá wọlé, àjọ gbádùn ẹ̀ ni. Wọ́n wá sọpọ́tì Ṣèyí Mákindé. Ìgbà tí Ṣèyí Mákindé wá wọlé tán, ó wá da Ládọjà nù. Nígbà tó ti da Ládọjà nù, invariably Sunday Igboho ní rówó jẹun. Ó padà lọ síbi fàyàwọ́ ẹ̀. Ẹni tó ń ṣe fàyàwọ́ ẹ̀wọ̀n náà ń tì wọ́n mọ́. Because it's an illegal business. Fàyàwọ́ títí ẹ̀, it has international dimension. Ó ń rúfin Nàìjíríà, ó ń rúfin Benin Republic. Àìmọye àwọn custom officials tó ti pa lórí fàyàwọ́ ẹ̀ tó ń ṣe. So nígbà tí Ṣèyí Mákindé win election yẹn tó di governor ní May 29, 2019, ó dá Ládọjà nù. Ìgbà tó ti dá Ládọjà nù, invariably Sunday Igboho rówó. Sunday Igboho padà lọ sẹ́nu fàyàwọ́ ẹ̀. Nígbà tó di August 2019, Buhari ó bá ti bọ́dà. Àwa ò like ẹ̀ because àwọn ọmọ Yorùbá ló wà ní Benin Republic tó ti bọ́dà wọn. Kò ti bọ́dà ilẹ̀ Haúsá sí Niger Republic because àwọn ọmọ Haúsá ló wà ní Niger Republic náà. Ṣùgbọ́n wá ti bọ́dà àwa pẹ̀lú Benin Republic. Ó dẹ̀ mọ̀ pé Yorùbá lájọ jẹ́. Bọ́dà tó tì ni ò jẹ́ kí Sunday Igboho níláárí mú. Fàyàwọ́ ló ń ṣe, ibi tó ti ń ṣe fàyàwọ́ ẹ̀ nìyẹn. August 2019 ni Buhari ti bọ́dà. Ìnira wá dé bá Sunday Igboho. Ó fojú wolẹ̀, ó ronú títí pé kí lòun fẹ́ ṣe. Ṣèyí Mákindé tán gbé wọlé kò fún wọn lówó. Nígbà tó di October 2019, August, September, October, 2 months after tí ìnira ẹ̀ ti pọ̀jù fún, tí kò rí fàyàwọ́ ẹ̀ ṣe mọ́, òun náà wá join ní àwọn Liberal PDP tó ń pariwo Odùduwà Republic. Kò nífẹ̀ẹ́ Yorùbá débi kó fẹ́ fún yín l'Odùduwà Republic. Ebi ló sún débi tó ń ṣe. Tẹ́ bá rí focus ẹ̀ láti 2019 October bó ṣe máa rówó ni nígbà tí fàyàwọ́ ò lọ mọ́. Ṣé òun nìkan ló ń ta mọ́tò nílé ayé ni? Ṣé òun nìkan ló ń ta mọ́tò ní Ìbàdàn ni? Gbogbo ilẹ̀ tó wà ní Ṣókà ní Ìbàdàn yẹn wọ́n ló ti tà
fáwọn ọmọ Ìgbò àwọn tó nílẹ̀ ó ń pa wọ́n dànù ni. Gàníyù Àdàmú náà ó ní bọ́ńkà lẹ́kọ̀ọ́ ibi tó ti ń pààyàn. Gàníyù Àdàmú tẹ́ pè láàrẹ ọ̀nà kakanfò á ní gbogbo information yẹn náà fún mi ní April 2020 ní ìlónìí gbogbo ibi tó ti ń pààyàn pátápátá la mọ̀ á ní lọ́wọ́ oníjọ́ tó bá wù wá ká tó supply síta. ṣe rí bẹ́ẹ̀ àwọn ní generation títí wá yàtọ̀. 25th of June ni mo ṣe fídíò yìí o lórí Sunday Igboho. Gbogbo research tá a ti ń ṣe lórí ẹ̀ tá a sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun la sọ ní 25th of June 2021 nítorí pé ó undermine àwa. À ń sọ fún yín pé conservative of this generation a ní gbà kí anybody undermine wa. Tẹ́ bá wo fídíò yẹn gbogbo nǹkan tí DSS sọ pé Sunday Igboho ṣe inú fídíò mi yẹn náà ti mú. 5 or less than a week after tí mo ṣe fídíò yẹn náà lọ sílé ẹ̀ ní 1st of July 2021 náà lọ attack ẹ̀. Tó bá jẹ́ pé kò undermine àwa conservative a ní undermine. So à ń fún ẹ̀yin Libra Yorùbá tó yẹ pé PDP lè wà àwọn ní tẹ́ bá continue láti máa undermine Tinubu ẹ máa continue yọ. Àwa ń sọ fún yín pé candidate táwa nífẹ̀ẹ́ sí ni Tinubu. Ẹ̀yin náà ẹ gbé candidate ọmọ Yorùbá jáde from PDP tá compete pẹ̀lú Tinubu ní 2023 election. Nǹkan tá ń demand from you nìyẹn. Kẹ́ máa sọ pé ẹ mọ̀ pé Tinubu ní ọmọ ni kí àwọn ọmọ ẹ máa kà nínú newspaper kí bàbá wọn ti kú wọ́n lè rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Báwo lẹ ṣe fẹ́ feel? Òṣì tí Sunday Igboho ṣe títí tó ń bú everybody tó ń wo our conservative tó jẹ́ ká ṣe fídíò ń pa ẹ̀. Gbogbo nǹkan tí DSS sọ pé ó ṣe pátápátá inú fídíò mi náà ti rí. Tí kò bá undermine conservative àwa náà ò ní undermine but a support ẹ̀ ń sìn pé nǹkan tí federal government ṣe is wrong tó lọ pààyàn lé ẹ̀. A dẹ̀ sọ fún yín náà pé tó bá jẹ́ pé Sunday Igboho escape dé Germany ni a tún undermine Yorùbá ju bẹ́ẹ̀ lọ. A máa bà Tinubu jẹ́ a máa balẹ̀ Yorùbá jẹ́. Àwọn ọmọ Igbo a máa lo fi ṣe campaign throughout the world. Mo sọ fún yín náà after tán mú níbí ni pé ó máa wà ń bẹ̀ for about 2-3 months. Ipò dẹ̀ lè wà ń bẹ̀ di December. Kó fi ṣe guide interest ara ẹ̀ ni. Gbogbo àwọn tó ń sọ Ìgbòho ṣà kíní kan babájá gbogbo wọn ló ti padà lẹ́yìn ẹ̀ sìn. Bí Libra ṣe ń ṣe nìyẹn. So ẹ̀yin Yorùbá between the ages of 25 and 40 ẹ yé act stupidly mọ́. Ẹ yé undermine conservative. Tẹ́ bá ṣe nǹkan tí ò dáa sí wa a máa gbẹ̀san ní o. A ní ṣe bí àwọn generation tó pa gbogbo ẹ̀ mọ́nú. Èyí tẹ́ rí nìyẹn lórí ọ̀rọ̀ Sunday Igboho. Tí kò bá sọ̀sọkúsọ ń pa mi tó ní kálukú jọ wà lórí ọwọ́ pé kí Yorùbá gòkè àgbà kò ní sẹ́ni kan tó máa divulge gbogbo information fáyé débi pé àwọn DSS àwa lù wọ́n sọ pé àwọn fẹ́ gbé. Ẹ̀yin náà tẹ́ ń support Sunday Igboho láti 2012 tí mo ti bẹ̀rẹ̀ tí máa ń sọ pé kọ́lọ́pàá gbé mi. Ọlọ́pàá ṣáà ti gbé mi lẹ́ẹ̀mẹjọ. Mo dẹ̀ defend ara mi. But nígbà tí wọ́n gbé Nnamdi Kanu gbogbo yín lè ń sunkún gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ń pariwo Oòduà nation. Ṣé Nnamdi Kanu jẹ́ Yorùbá ni? Ní 2020 October tí mo issue ultimatum fún Igbo ẹ̀yin Yorùbá tẹ́ ń pariwo òṣì Yorùbá nation yín lè sọ pé kọ́lọ́pàá arrest mi. Ṣèbọ́ ọlọ́pàá wá sílé mi wọ́n arrest mi. Ṣèbọ́ fi mílẹ̀ lọ́jọ́ kejì. Gbogbo nǹkan tẹ́ bá wish fún wa evil tẹ́ bá wish upon us a máa wish ẹ̀ nílọ́po 100 fún yín ni ẹ̀yin Libra. So wọ́n ní ìyẹn là ń já fún yín. Mo ní láti show gbogbo àwọn fídíò sí kí n sọ fún yín pé èyí tẹ́ tún bẹ̀rẹ̀ Sunday Igboho ẹ̀ tí ìyọ kúrò níbi tó wà ẹ tún bẹ̀rẹ̀ sí ṣe propaganda pé Tinubu ti kú. Àwa náà plan another thing fún yín fún nǹkan tẹ́ ṣe yẹn because a ní forgive yín a preach forgiveness tit for tat reciprocity là ń preach. So táyé ní ò bá fẹ́ bàjẹ́ ẹ yé attack Tinubu mọ́ ẹ gbé candidate tí yín wá láti PDP ẹ kì í ṣe APC kí wá ní ti Tinubu ṣe kàn yín ẹ gbé candidate yín jáde ní PDP ẹ jẹ́ kó wá compete pẹ̀lú Tinubu. Tẹ́ bá tún continue láti máa undermine Tinubu ẹ máa continue yọ. Ṣóyè yín ṣe bí Professor Banji Akintoye tẹ́ ń sáré tẹ̀lé ṣe bó ṣe sá lọ sí America ń sìn.
Ṣebẹ́tì abandon Sunday Igboho síbi tó wà, but he will be fine. Àwọn conservative Yorùbá náà ló máa yọ jáde ibi tó wà yìí, and we are working to ensure his welfare and safety. Olóṣì lẹ́yìn Yorùbá Libra yẹn tẹ́ jí láàárọ̀ tẹ́ ń lo olórí burúkú woman kan báyìí tó ń pè ní Esabod tó ti ń ṣàgbèrè láti early 20s ló ti ń ṣàgbèrè, tó jẹ́ pé wọ́n fún ní abẹ́rẹ́ mental health ní Ireland ní kó tó gbàgbé ẹ̀. Òun lè ń circulate fídíò ẹ̀ tó sọ pé Tinubu ti kú. Ìyá máa jẹ yín torí pé àwa ò ní ṣe bí Awólọ́wọ̀ generation, a dẹ̀ ní ṣe bí Abíọ́lá generation. So ṣe rí gbogbo nǹkan tá à ń sọ nísìn, àwọn Yorùbá ti ń key into the fact pé Igbo ni problem wa. Àwọn tó ń ṣe movie wa gan náà ti rí bẹ́ẹ̀. Ipe Igbo nìṣòro wa. Ẹ má jẹ́ káwọn tó ń fún ní pé Fúlàní nìṣòro wa. Ẹ má gbà fún wọn. Fúlàní is secondary. Igbo ló máa ń dìbò fún Fúlàní every election. Wọ́n ìdìbò fún Fúlàní 2019 Àtíkù. Àtíkù ò yàtọ̀ sí Buhari. Ẹ má jẹ́ káwọn Igbo máa gbé yín mọ́ra. Now, ara ti tù wọ́n sìn. Wọ́n tún ti bẹ̀rẹ̀ padà sí circulate WhatsApp video orí burúkú wọn. Wọ́n tún circulate kan pé Buhari ó ti gbé Fúlàní, ó ti gbé lọ Fúlàní kan tó ń yìnbọn fún tó ń pààyàn, ó ti gbé lọ travel lọ gba treatment. Wọ́n tún ti bẹ̀rẹ̀ propaganda yín. Àwa náà ń ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀. A tún kọ́mà àti ìmọ̀ olórí yín sìn. Tàbá tún rí olórí yín a tún kọ́mà. Torí a ti ṣe research lórí Esabod o. Spokesperson wa release díẹ̀ lára ẹ̀. A ní details research wa tó ti ṣe lórí ẹ̀. Níjọ́ tá a bá máa sọ̀rọ̀ lórí ẹ̀ ó dín kan lé ní. Ṣùgbọ́n àwọn èèyàn tí embrace message of Yorùbá nationalism, wọ́n ti rí pé Igbo nìṣòro wa. Even wọ́n fi ń ṣe movie, torí ẹ̀ náà ṣe movie, mo fẹ́ kẹ́ wò. Ẹ mọ̀ wọ́n lè pé yẹn wá kí mi lórí kí ìdájí tán mọ̀ sí bẹ́ẹ̀dì fáwọn èèyàn. Èmi ṣe wọlé bí ibò rẹ̀ díẹ̀ díẹ̀. You no go quiet. Before your mouth go kill you, no go quiet. Na only you dey this compound. Mo dáràn, Nàìjíríà yìí ti fàyè gbàgbàkúgbà. Ọmọ Yíbò nílẹ̀ Yorùbá kò tẹ̀ sí wàhálà nígbà tán tẹ̀ ti ń jáwé àkókò lé Yíbò lórí pé ó jẹ́ akínrógun. Ẹ̀rí báyìí, people are now speaking up. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá tá à ń gbé Amẹ́ríkà, tá à ń gbé England, a lè lálẹ̀ fún àwọn tó nílùú. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, Igbo lálẹ̀ fún wa. So torí ẹ̀ làwọn actors wa and actresses wa, wọ́n ti sọ di movie láti wake up mind yín. Fúlàní kọ́ ni problem Nàìjíríà. Tó bá di 2023, àwọn Igbo tó ń pariwo pé Fúlàní ni problem Nàìjíríà, wọ́n tún dìbò fánàdá Fúlàní. Wọ́n ṣe ní 1959, wọ́n ṣe ní 1964, wọ́n ṣe ní 1979, wọ́n ṣe ní 1983, wọ́n ṣe ní 1993, wọ́n ṣe ní 1999, wọ́n ṣe ní 2003, wọ́n ṣe ní 2007, wọ́n ṣe ní 2019. Ẹ̀mẹ́sàn ni àwọn Igbo ti dìbò fún Fúlàní. Wọ́n ń purọ́ fún yín ni. Àwa Yorùbá APC fẹ́ gbàgbára lọ́wọ́ Fúlàní 2023 so that wa náà á lè control ọlọ́pàá, á lè control military, á lè control custom, á lè control prison, á lè control seaport, á lè control foreign affairs, á lè control national assembly, á lè control court, á lè control gbogbo revenue. So yín á wà fún yín ní regional government. Àdẹ̀ní gbà kí Fúlàní jẹ president Nàìjíríà. Tó bá dọ̀là ẹ̀rí yẹn wà more detail. Àní gbà kí Fúlàní jọ lórí wa mọ́. So nǹkan tá à ń sọ fún yín nìyẹn, kì í ṣe Fúlàní ni number one problem Yorùbá. Igbo ló máa ń dìbò fún Fúlàní. Wọ́n ìdìbò fún Àtíkù ní 2019. Àtíkù ò kì í ṣe Yorùbá, Fúlàní ni. Wọ́n lè sọ pé Buhari ò dá. Ẹ dẹ̀ fẹ́ dìbò fún Àtíkù ọmọ Fúlàní. So ẹ má jẹ́ kán gbé yín mọ́ra mọ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe múfì wa tán ti sọ dèrè ń sìn pé Igbo lálẹ̀ fún yín nílẹ̀ Yorùbá, àwa ò lálẹ̀ fún wọn nílẹ̀ wọn. Now, wọ́n tún ti ṣe múfì wa pé kẹyẹ fẹ́ Igbo mọ́. Kẹ́lí gbogbo ẹ̀yin Yorùbá women yẹn tẹ́ ń làdí sílẹ̀ fún Igbo. Ìyá jẹ ọmọ tẹbí because a máa discriminate against wọn. Torí pé àwọn Igbo deliberately fún yín lóyún kẹ́ máa fi behave Yorùbá jọ sílẹ̀ Yorùbá so that ẹ wà balẹ̀ wa jẹ́. Gbogbo àwọn tí wọ́n múlẹ̀ Yorùbá tó ń ṣọ́yàn sílẹ̀, tó ń ṣe prostitution, tó ń ṣòṣì, tó ń jalè kiri, wọ́n máa ń ní tainted blood Igbo lára. Gbogbo wọn.
tí a ti fẹ́ parí research lórí Esabod àti ṣe more details a sọ bí tí ìyá ẹ̀ ti wá fún yín torí ẹ̀ ló ṣe ń hùwà òṣì tó ń ṣe yẹn àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá torí kì í ṣe full blooded Yorùbá ni a ṣọ̀kín nígbà tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tó ń sọ pé Tinubu ó ti kú tó ń sòṣì ọ̀rọ̀ kiri so kì í ṣe Igbo ni problem Yorùbá ni kì í ṣe Fúlàní ni problem Yorùbá Igbo gangan ni number one problem Yorùbá ẹ̀yin tẹ́ ń fẹ́ wọn lọ́rẹ́ tẹ́ ń dẹ́ fáwọn Igbo ìyà á jẹ àwọn ọmọ yín o tó ra máa discriminate against wọn. Jọ má bínú jọ kí ni ìbájọpọ̀ tó lè wà láàrin Igbo àti Yorùbá má ṣì mí gbọ́ o èmi ò sọ pé Chibuzo kì í ṣèyàn ọkọ tó fi ń tọrọ ọkọ ni Chibuzo jẹyàn láàyè ara ẹ̀ àmọ́ àwọn Igbo kò sí bí ọ̀ṣẹ́ lè bá wọn ṣe àpadàbọ̀ ẹ̀kọ́ tó máa já sí délé it will always tell no matter what mi ìfẹ́ mọ̀ṣà. But you know, listen, in fairness, Chibuzo was a wonderful guy. Cause anybody to envisage pé Chibuzo máa fi mí lẹ̀ báyìí lọ. And we've been happy together. We've been married for 25 years. And there's always happiness in that home. Not until when this death came to pick him away from me. Alawiwa, bá married for 50 years. Kó tún mú 25 fún ẹ̀yìn, kó join ẹ̀ mọ́ 50, kó jẹ́ 75. Ní tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mi sọ. The only way ta lè fi mórí bọ́ tí Yorùbá lè fi mórí bọ́ lọ́wọ́ àwọn àjòkúta máa mú mi yẹn ni tó bá jẹ́ pé gbàtọ̀ fẹ́ra wọn tán bóyá obìnrin yẹn ló fọ̀ṣọ́lẹ̀ tó kú táwa ọ̀dẹ̀ ní kúkọ̀ tá a fẹ́ kú fún ọmọ Ìgbò wèrè kọ̀ọ̀kan. Tí ò bá ti sí yẹn tó jẹ́ pé obìnrin ọkọ̀ kú nǹkan tó máa ń di ẹ̀ lélẹ̀. Jọ má bínú kí lẹ tí rí o tí rí nǹkan kan táyì máa ní kó fa orí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ tó máa ní kó sùn tí o kú for 30 days bẹ́ẹ̀ ni o kọ́kọ́ yẹn òkú tó dẹ̀ ń bá mu tó bá sùn tì ìdúkú bẹ́ẹ̀ sì jẹrà kó máa rùn wọ́n wá ní kó wẹ̀ wọ́n á wẹ̀ báyìí wọ́n á gbé omi yẹn wọ́n á ní kó mú tó máa bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ìdí tó ti ṣe sínú kínní àtàwọn pátíkù rẹ̀ díẹ̀ tó ti já gbogbo ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí kó jẹ bàbá ní kò ju ìwọ̀tọ̀wọ̀tọ̀ kí ló ti rí kíni. Bá mọ tójú mi ti rí gan ṣé o mọ̀ pé gbogbo property Chibuzo náà ti gbà lọ́wọ́ mi àtàwọn tí mo ṣiṣẹ́ fún gan. They said I didn't come to their house with nothing. I'm going to live with nothing. Mo sunkún mo sọ fún ẹ̀mí mo nílé mi. They didn't listen to me. Kí ni tí mo sọ àhà tó jẹ́ bàtọ́ léwu náà ni ẹ̀bọ̀ àti ẹ̀gbọ́n tó lè ti máa mọ̀ tó sọ ní pé bóyá obìnrin yẹn òbí á kò bímọ wọn lè ní ìwé olóko wọn o but tọ́ba ti ẹ̀rọ gbogbo nǹkan wọ́n yẹ kó wò pé ẹjọ́ ṣe wàhálà iṣẹ́ yìí ni ẹjọ́ ṣiṣẹ́ jìyà lórí iṣẹ́ yìí ni ẹjọ́ ṣẹ́gun sínú yẹ kó jẹ́nu ọbẹ̀ káti wàá rò pé wọ́n wàá ṣírò pé wọ́n jẹ́yàwó ṣé wọ́n lè rọ́lá pé òbí wọn kalẹ̀ fún ni àbí àkáǹtì mọ̀lẹ́fẹ́ kọ́ ọmọ méjì tó bí fún àkáǹtì mọ̀lẹ́fẹ́ kọ́ wọn sí. Sọ̀rọ̀ àwọn ọmọ tó ní bastard ni wọ́n àwọn tó ní mi sọ lórúkọ Yorùbá pé wọn gbọ́ Ìgbò kò sórúkọ Ìgbò kankan nínú orúkọ wọn wọ́n tún àlẹ́jì mi pé ọmọ àwọn èmi ni mi ò jẹ́ kó súnmọ́ àwọn èmi ni mi ò jẹ́ kó wálé. Ìwọ ò jẹ́ kọ́mọ wọn lọ lé ni. Ṣé ọmọ tó ń sọ ìṣe ó lè sọ Ìgbò ni English nìkan ló ń sọ ṣé Chibuzo tí wọ́n rí ṣé kò kó ṣóṣe mẹ́sẹ̀ ẹ̀ lẹ̀ Chibuzo kò burú. Kí la máa ń ṣe báyìí lẹ́sìn wẹ́ olúwo la fẹ́ kọ sí gbèdúrà. Ìtòwọ́sí ń bẹ̀ ni pé wọ́n tún threaten life mi pẹ̀lú Òkìjà shrine wọ́n náà wọ́n máa gé economy wọ́n náà wọ́n máa gé irun orí mi wọ́n náà wọ́n máa yọ irun ojú mi wọ́n tún máa gé ọmọ ká àkókò mi. àwọn tí wọ́n tún dájú ayé wọn kàwé nìdílé wọn inú gbọ́dọ̀ ń gbé. As it is right now, I need strong protection upon myself and my children. I am just seeking a refuge underneath you to help me. Káyé wa má bàjẹ́ tán because yóò tí mo kọ́ tí mo lè ṣe mọ́. Kò sí kò dáyé bọ́lá ń fa má sunkún má tún bá. Ó lè rí mi ó lè fi ìyà jẹ. Ibẹ̀ mú kọ́pù ó lè má fẹ́ gbé sẹ́nu tó tèmi. Owó ò lè para ẹ̀ ó ṣe fẹ́ lọ tẹ̀lé Chibuzo. Ó lè parẹ́ ó lè parẹ́ ìkànnì ìjọba mú wọn lóhùn. Láìpọ̀ ní gbàdúrà kó máa sọ wíṣẹ́ Chibuzo lọ́rùn tó kó bójú wọlé kó wò wọ́n. Yàrá mú kọ́pù wá tó yí lè bá dé. Má mú kọ́pù mi mú. So, guys, thank you so much for joining us. Ṣé ti rí àwọn actress wa náà ti ń sọ̀rọ̀. Ipe
Ìgbò nìṣòro Yorùbá. Kò síjọ́ tí wọ́n dìbò fún Yorùbá leader rí ẹ lè rí nínú history. Láti 1959 láti ní general election throughout Nigeria. A bẹ̀rẹ̀ election nílẹ̀ Yorùbá ní 1923. Igbo bẹ̀rẹ̀ election ní 1954. Hausa Fulani voted for the first time ní 1959. 1959 ni gbogbo Nàìjíríà dìbò papọ̀ lẹ́ẹ̀kan náà. So yẹn Igbo ò dìbò fún wa rí àwa Yorùbá. You get me? Gbogbo àwọn ọ̀dẹ̀ tó ń sọ pé Tinubu ló gbé Buhari wá, Tinubu ló gbé Jonathan wá lẹ́ẹ̀mejì, 2010 and 2011. Kí ni Jonathan ṣe fún wa? Ó treat wa worse than Buhari. Ẹ wo gbogbo nǹkan tí Buhari ti ṣe, ẹ wo railway, ẹ wo opportunities tí Yorùbá ti gain under Buhari. Ṣá gain ẹ̀ under Jonathan tí Tinubu gbé wá ní 2010, tí Tinubu tún gbé wá ní 2011. Tẹ́ ẹ bá ti gbàgbé ní 2010, Tinubu sọ pé Jonathan lẹ́ni Fáṣọlá ní Tuesday, ó ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe dìbò fún Jonathan ní 2011. Kí ló ṣe fún wa? Tẹ́ ń pariwo pé Tinubu ló gbé Buhari wá. Tinubu ló gbé Buhari wá is a statement of fact. Tinubu wá fẹ́ gbàgbára yẹn kúrò lọ́wọ́ Fúlàní kó wá gbé sọ́wọ́ ara ẹ̀ tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Kí ni ìṣòro yín lórí ẹ̀? Nítorí pé ẹ̀ kì í ṣe full blooded ni. A mọ̀ yín. So Yorùbá ṣe rí pé àwọn actresses wa ti já sí, àwọn actors wa náà ti já sí nsìn. Wọ́n ti ń sọ fún yín pé kẹ́ má fẹ́ Igbo. A máa discriminate against you. Mistake tẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ ń fẹ́ Igbo ni pé Nàìjíríà máa ṣe bó ṣe wà yìí lọ. À ń para wa lénìí, à ń para wa lọ́la, ìjà gboro lójoojúmọ́, kò sí peace. Ẹ wo àwọn nǹkan táwọn ọmọ Igbo àti Libra máa ń circulate lórí social media. Ikú ni, ìjà ni, violence ni, gbogbo ẹ̀, kò sí iṣẹ́, kò sómi, kò síná. Kò lè possible, Ọlọ́run ò wicked. Nàìjíríà ò lè máa lọ bẹ́ẹ̀ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ Igbo ẹ máa jẹ̀yà. Nígbà tí Nàìjíríà bá pín àbí tí Yorùbá bá gbàgbára, Yorùbá ò ní gbà láì gbàgbára ní 2023. Tí Yorùbá bá gbàgbára, a máa roko sọ́dọ̀ ara wa. Ṣóyé yín? So gbogbo òṣì tẹ́ ń ṣe tẹ́ lọ ń fẹ́ Igbo tí orí yín ò pé. Now, nígbà tó jẹ́ kẹ́ ti máa support Yorùbá tó wà ní Benin Republic, Yorùbá tó wà ní Togo, kì í ta sí wọn. But Fúlàní àti Hausa, wọ́n ń ta sí àwọn Hausa tó wà ní Niger Republic. Ìgbà tí a ní ìdí help fún Sunday Igboho, ìgbà yẹn lẹ rántí pé ní ìran kan nílẹ̀ Benin Republic. Ṣé ní kórìí yín ti dàrú? Pé kí ni lẹ fẹ́ tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó wà ní Benin Republic àbí tó wà ní Togo lẹ fẹ́, life ní máa wà more better than it is kẹ́ lọ máa fẹ́ Igbo. À ń sọ fún ẹ̀yin obìnrin yẹn, ẹ̀yin ni ìyá máa jẹ jù. Kẹ́ lọ máa fẹ́ Igbo, kẹ́ lọ máa fẹ́ Igbo, kẹ́ lọ máa fẹ́ Igbo. Ẹ má listen sí nǹkan tá à ń sọ. Igbo nìṣòro Yorùbá. Gbogbo òṣì tán sọ fún yín pé Fúlàní o, Tinubu gbé Fúlàní wá. Kí ló dé tí àwọn Igbo yẹn ò ṣe support Yorùbá Tinubu kó jẹ president 2023 ká gbàgbára yẹn kúrò lọ́wọ́ Fúlàní? Tó bá jẹ́ pé lóòótọ́ Fúlàní nìṣòro wa, kí ló dé tí ẹ pé Tinubu yẹn náà ń bájà? Òun ló gbé Fúlàní wá. Okay, Tinubu ló gbé Fúlàní wá, fine. Tinubu wá fẹ́ gbàgbára lọ́wọ́ wọn. Kí ló dé tí ẹ support ẹ̀ kó fi gbàgbára lọ́wọ́ Fúlàní kóun náà wá ṣòwò Fúlàní? Olòṣì ni ẹ̀yin tẹ́ ń support Igbo, olòṣì oníranù nìyẹn. Ìyà jẹ yín. Ṣé ti rí situation ta paint fún yín lórí ọ̀rọ̀ Sunday Igboho? Àfi yọ àwọn leaders wá ń ṣiṣẹ́ underground láti make sure pé wọ́n protect life and property ẹ̀, interest and welfare. A dẹ̀ ti sọ pé wọn ò ní gbé wá sí Nàìjíríà, ó pẹ́ntà kan jẹ́ kó lọ sí Germany kó lọ dúró torí Fúlàní á ṣe ní ṣùtánì tó bá padà wá. Ó ti lẹ́nu níbi tó wà. Tó bá fẹ́ jà fúnra Yorùbá, ò ní bà ọmọ Yorùbá full blooded jẹ́. Wàá jàjà without condemning other full blooded Yorùbá. Ó ti gbọ́n sìn. So gbogbo ẹ̀yin half blood Yorùbá tó kù àtẹ̀yin ọmọ Igbo tẹ́ ń lórúkọ Yorùbá tẹ́ fi ń bú Tinubu, kàn dínú iyọ̀. Generation eléyìí ò gbàgbàkúgbà. So àwọn ọ̀nù gbogbo yín ni enough is enough. A fẹ́ gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní, àwa Yorùbá, àwa ojúlówó ọmọ Yorùbá full blooded. A fẹ́ rule everybody nínú Nàìjíríà because àwa la lówó Nàìjíríà. Tó bá dọ̀la ẹ máa rí bí English tó ṣe lo Afrikaners àti Fúlàní láti jí ọrọ̀ ajé South Africa àti ọrọ̀ ajé Nàìjíríà.
màá kàn take some of your comments. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ Igbo, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú comment yín. Yeah, ẹ lè fẹ́ ọmọ Yorùbá ní Benin Republic àbí Togo. Torí ìran Yorùbá ni wọ́n. Àwọn English, French àti Germany ló pín wa sí mẹ́ta. Social yẹn, ẹ̀yin tẹ́ ń praise Ọbásanjọ́, ṣèbí Ọbásanjọ́ ló gbé Buhari wá. Ọbásanjọ́ kọ́ ni navigator wọn. Kílé tẹ́ ṣe ń praise Ọbásanjọ́ ń sìn. Hatred lẹ́ni fún Tinubu àdẹ̀jà rẹ̀. Mo dẹ̀ ti sọ fún yín pé Aries máa ń gbẹ̀san. Gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn, ẹ play gbogbo game tẹ́ bá máa play. Ó máa jà rẹ̀ yẹn ni. A dẹ̀ ti ń sọ fún àwọn APC. You better prepare for the use of organized violence. Torí Fúlàní á dà yín lágbo nù. Torí ẹ̀ náà ṣe ń lo àwọn áfi Yorùbá. So you are saying the truth. I'm always saying the truth. No, you're saying to you, the mighty Lord, are all Kogi people not Yoruba? No. Kogi has about 21 local governments. Only 6 of the 21 is Yoruba speaking local government. So today, I saw that Mr. Kola sọ pé Igbo is the commissioner of police. Igbo àti Fulani wọn fẹ́ kẹ́ decentralize police and military. So the bá fẹ́ security of lives and properties nílẹ̀ Yorùbá, tẹ́ pé ẹ lè jáde lóru, tẹ́ pé ẹ ní burglary proof mọ́ nínú ilé yín, tẹ́ pé ẹ tiẹ̀ ní láti employ ọlọ́dẹ mọ́ nínú ilé yín, ẹ jẹ́ ká decentralize ọlọ́pàá àti military. Kò wá kó only full-blooded Yorùbá síṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ military nílẹ̀ Yorùbá. Ẹ ní security nínú ilé yín mọ́ because gbogbo ilẹ̀ Yorùbá máa wà secured. Nǹkan tí ẹ ṣe ń jẹ ìyà ni pé ẹ jẹ́ káwọn a ní centralized military and centralized police. Military wa nílẹ̀ Yorùbá, police wa nílẹ̀ Yorùbá, àwọn foreigners ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Haúsá, Fúlàní àti Ìgbò, torí ẹ̀ náà ṣe ń pa yín. Ẹ máa sọ pé insecurity, Fúlàní ẹ̀sìn, Fúlàní. Ṣé gbogbo àwọn tó máa ń pariwo tó máa ń circulate horrible videos yẹn, wọn ò ní solution sí gbogbo kìíní. Gbogbo problem wọn is Fúlàní. Sọ fún wọn pé ká ní decentralized military. Kó jẹ́ pé gbogbo military base tó wà nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá nìkan ló ṣiṣẹ́ ń bẹ̀. Wọn ò ní gbà. Wọ́n lè circulate video pé Fúlàní pààyàn. Sọ fún gbogbo àwọn tó circulate video yẹn pé nílẹ̀ Yorùbá nìkan ni kó máa ṣiṣẹ́ ọlọ́pàá. Wọn ò ní gbà because target wọn ni láti báyé Tinubu jẹ́, ayé tí wọn dẹ̀ ló máa bàjẹ́ àtọmọtọmọ. So wọn ò ní solution sí gbogbo nonsense tó ń sọ. The greatest, the best and simple solution to insecurity ní Nàìjíríà ni pé kí Igbo kó ṣọlọ́pàá nílẹ̀ Igbo, kó dẹ̀ wà ní military nílẹ̀ Igbo. Kí Haúsá Fúlàní ṣọlọ́pàá Haúsá Fúlàní là, kó dẹ̀ control military bẹ̀. Kí Yorùbá nìkan control ọlọ́pàá ẹ̀ nílẹ̀ Yorùbá, kó dẹ̀ control military ká máa lò bọ́n. Ẹ máa rí pé ilẹ̀ Yorùbá máa wà peaceful. Pé Fúlàní pa yín lẹ́yìn, Amrọ̀bà ń pa yín lọ́la, ó máa die down ni. Àwọn Fúlàní tó ń ṣe military nílẹ̀ Yorùbá, àwọn Igbo tó ń ṣe military nílẹ̀ Yorùbá ló ń pa yín. Ó dẹ̀ lè ṣe ní the highest rate of extra police judicial killing nílẹ̀ Yorùbá. Kò sí extrajudicial killings of people nílẹ̀ Haúsá. Kò sí. Torí pé àwọn ọmọ wọn ló ń ṣe ọlọ́pàá ń bẹ̀. But nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Igbo àtàwọn ọmọ Fúlàní ló ń ṣe ọlọ́pàá. Torí ẹ̀ náà ṣe ń pa yín. Sorry, this is what this man is saying, and I will respond to you. Only, please reply to this. Can't our great son, Tinubu, appoint and support one full-blooded Yoruba to become the next president? Fine. Why must he? If you don't want him to be president, appoint another person from the PDP. It's a simple thing. Why will you say to Tinubu not to come out? Since I started this thing in 2012, I've been saying I want to be prime minister of Yoruba land. Gbogbo yín tẹ́ lọ ń dìbò fún Sowore pé kó ṣe president Nigeria. Tell them ọmọ ìjọ ṣáàmú yín sí. It's like ó máa sọ fún mi sí kí Tinubu jẹ president
kó fún wa ní decentralized democracy ká ní Yorùbá region kẹwàá wá sọ fún mi pé kí n má contest election nǹkan tí mo ti sọ fún àwọn parents mi pé mo fẹ́ dì nígbà tí mo ti wà 15 kó wá sọ fún mi pé ò ní láti contest jẹ́ kẹ́ lómi contest everybody ló máa free láti contest so kí ló ń sọ pé kí Tinubu appoint another person fún ẹ̀yin ẹgbẹ́ another person jáde nínú PDP kó compete pẹ̀lú Tinubu it's simple and ìwọ tó béèrè question ṣé APC ní ẹni àbí PDP tó bá jẹ́ APC ò ní lè béèrè irú question pé kí Tinubu fẹ́ lòmí sílẹ̀ PDP ló wá jẹ́ because gbogbo àwa Yorùbá tá ń support APC gbogbo wa la fẹ́ kí Tinubu jẹ́ candidate. Of course. Yoruba ni mí. Igbo and Hausa Fulani do not want us to decentralize the police and harm it because that is the only way they can act as armed robbers at night. Of course, that is it. That's not even the only way. We did a fantastic research. We didn't use it because I cannot independently verify the final findings. Gbogbo assassination attempt, politically motivated assassination nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Igbo no máa employ láti wá pààyàn nílẹ̀ Yorùbá. Torí pé kì í ṣe Yorùbá tó bá fún ọmọ Yorùbá lówó wípé lọ pa Tinubu tó jẹ́ full-blooded Yorùbá kò ní pa. But wọ́n gbé owó fún àwọn Igbo assassin pé kàn lọ pa Tinubu wọ́n máa make attempt láti pa. Torí pé wọn kì í ṣe Yorùbá. Torí ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ká decentralized police. Now, ẹnìkan bẹ̀rẹ̀ ní pé what happens to the constitution when BAT becomes the president? Ṣebí Buhari ní ìdùbúlẹ̀ àìsàn ló sọ pé òun ti fún Inspector General of Police ní àṣẹ kó lọ dá community police sílẹ̀. Ṣé yẹn ní nǹkan kan ṣe pẹ̀lú constitution? Ìbéèrè ni o, torí gbogbo yín kàn believe nínú useless Nigerian constitution yẹn. President ti Nigeria is an executive power. President bí Buhari ṣe wà yẹn ó lè jí lọ́la kó sọ pé òun ti pín Nàìjíríà sí 10 kò sí nǹkan tó fi ń ṣe yìí oníkálukú á kó gángárẹ̀ á máa lọ ni. So má lọ gọ̀ tí wọ́ọ̀ bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà Yorùbá ò ní kó bọn lọ jà nílẹ̀ Haúsá Fúlàní wípé Haúsá Fúlàní gbúdọ̀ fi dandan wọ́n gbúdọ̀ wà nínú Nàìjíríà. Yorùbá ò ní kó bọn lọ bá Ìgbò pé dandan wọ́n gbúdọ̀ wà nínú Nàìjíríà because Yorùbá lówó lóye ó ní gbogbo ẹ̀. Ìgbò àti Haúsá ló máa wá bá wa jà torí pé wọ́n ń jí owó wa. So tí Nàìjíríà bá pín lẹ́yìn kò ní síjà torí gbogbo wa la ní borders wa but Ìgbò àti Fúlàní ló máa gbé jà wá torí pé wọn ò lè dá dúró. So constitution òsì fẹ́ máa sọ̀rọ̀ lé lórí yẹn òfútù fẹ́ tí àṣà tí ò ní kàn ní kí ló dé tí Buhari ṣe ṣòṣì tó wù ó tẹ̀ jí lọ́jọ́ kan ó ní I will speak the language they understand ó dẹ̀ bẹ̀ sí pa gbogbo èèyàn lọ ó pa Ìgbò ó pa Yorùbá ó pa everybody ó lọ sílé Sunday kò ó ṣínà fún wọn tí Tinubu bá jí lọ́jọ́ kan tó ní good speak tó jí ó ní I will speak the language they understand ó dẹ̀ divide Nigeria into regions kí ló fi ń ṣe yẹn no Ìgbò ló fẹ́ dà ṣèbí Buhari sọ pé I will speak language they understand ó pààyàn lọ kí lẹ ṣe sí ẹ sọ̀rọ̀ ẹ kàn ṣe protest náà ni Tinubu á jí lọ́jọ́ kan á dẹ̀ da gbogbo Nàìjíríà sí 10 kò sí nǹkan tẹ́ ẹ ṣe because executive power in the position of the president of Nigeria is too powerful òun la ṣe fẹ́ gbà á láti lè fi ṣàǹfààní fún wọn Yorùbá. Àti sọ eléyìí tẹ́lẹ̀ I want to join this one how do I kì í gba anybody a yàtọ̀ a fẹ́ gbogbo èèyàn we want the right kind of people tó bá ti jẹ́ full-blooded tó bá jẹ́ conservative thinking Yorùbá fẹ́ tó dẹ̀ jẹ́ kó wà ní APC àní ìgbà yẹn tó bá wà ní PDP political ideology la believe nínú Yorùbá APC is conservative gbàgbé nomenclature kan pé àwọn progressive Yorùbá PDP is liberal àwọn ló máa ń kó Ìgbò kó ajá kẹran kó wèrè àwọn ni wọ́n dẹ̀ believe nínú gay àwa ò believe nínú gay gbogbo àwọn PDP Yorùbá yẹn majority wọn ló ń ṣe gay àwa ò believe nínú ẹ̀ ṣóyẹ ní the same ideology
So nobody can just wake up one day and say they want to become a member of YYF. No, association Imati Baje and was strong. Baje was strong because Bubuala need the same outlook, the same ideology. Today, Lashe remain relevant and constant and consistent. So to Bafe join, you have to be full-blooded. To Baje full-blooded, you can still join, but you must not have tainted and contaminated Igbo or Hausa Fulani blood or Ijo or Bini blood. No, we won't take you. You can say we are being strict, yes. At a more problem with Yoruba. Yeah, you are right, Mr. Kola. PDP is Igbo party. That is why they will never bring out a full-blooded Yoruba as presidential candidate. They will not. Yet they continue to interfere in what is going on in APC. The candidate in that article not groom saying. One ní fún Yorùbá fáyọ̀ ṣe sọ pé òun fẹ́ jáde kí ló tí wọ́n fún tíkẹ́ẹ̀tì yẹn kí ló tí wọ́n lè fún Fáyọ̀ṣe gbogbo àwọn olùsì tó àwọn Yorùbá land libra tó ń bú Tinubu lójoojúmọ́ kí ló dé lè máa project interest another Yorùbá kí ló dé Fáyọ̀ṣe ṣe bí pátì yẹn ló wà PDP ẹ sọ fáwọn Ìgbò tẹ̀ ń bá sùn kó fún Fáyọ̀ṣe tíkẹ́ẹ̀tì. He was Minister Sadiq Olamide. I wish you to become Prime Minister of Europe, balanced by the grace of God. But when you become Prime Minister of Europe, and where is he is going to be at that time? It's not just, it is my desire, my dream as a young teenager. I was 15 years old. I recognize the fact that people will still have to first make Tinubu president, then impress it on him via street protests, which we call organized violence, for him to devolve power to the regions. If that happens, then I will be eligible to contest from a constituency in Ibadan because I live my life in Ibadan. I'm an Ibadan boy. So I will be able to contest election from that constituency. I won't contest election or campaign for election across Yoruba. And if the party, the Yoruba APC, sees it fit for me to be the leader at the Yoruba parliament, then I will automatically become the prime minister if our party has majority of the vote. It is a long process. It is a dream. It's my desire. It could be. That will be the Yoruba dream, like we have the American dreams. For a young teenager at the age of 15 to say to his parents, I want to be like Awolowo, and eventually he becomes the prime minister of Yoruba. That will be the greatest dream. And it will encourage a number of young Yoruba to be able to stand in line for the greatness of the Yoruba nation. So in respect of what you asked about what would be the Igbo, we've always been clear. We don't want foreigners to vote in Yoruba land. They will not vote. Because foreigners, the one Igbo, Nile Yoruba, torí ẹ̀ la ṣe máa ń para wa in every election. Ẹ wo nǹkan tá à ń ṣe ń sìn báyìí. À ń ṣe staggered election. Tó jẹ́ pé àwọn Euro leaders wa gbọ́dọ̀ consider it. Now we're going to have election in Osun State. Àwọn Igbo máa kóra wọn wá láti Enugu, wọ́n á kóra wọn wá láti ilẹ̀ Igbo, wọ́n á register sí Osun State, wọ́n máa dìbò fún PDP nítorí pé wọ́n fẹ́ kí APC lose because we have staggered elections. Ó jẹ́ ká máa ṣe gbogbo election papọ̀ ni, election local government, election governorship, ó jẹ́ ká máa ṣe papọ̀ ni. Ọbásanjọ́ ló kọ̀ sóṣì yẹn, à ń ṣe gbogbo ẹ̀ papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí rig election. We don't like the fact that pé tí a bá ń ṣe election governor, àwọn state kan ò ní ṣe. Torí ẹ̀ ní rigging ṣe ń wà. Tó bá yẹ pé Yorùbá nìkan ló ń dìbò nílẹ̀ Yorùbá, ní máa lo tọ́ọ̀g. Ẹ máa lọ kó Ìgbò wá, wọ́n máa dìbò. So tí Ọlọ́run bá sọ pé kí n jẹ́ prime minister, kò ní sí foreigner kankan tó máa dìbò mọ́lẹ̀ Yorùbá. Colonize anybody. Tó bá jẹ́ foreigner tó bá wá, you cannot interfere in our political life. No, you will never vote. That is one thing. Secondly, ni pé we will stop the mass migration of the Igbo. You are asking a question around Igbo. It's just that I'm saying it, but that is not my major priority if I'm ever in future elected to be Prime Minister of Yoruba. It's the Igbo matter. It's not. I have 5 things that I would like to do. Free and qualitative healthcare. And I know where the funding is going to be coming. Free education up to university. And we will do free education with primary and secondary school. Those who will go to university will have student loan, which is kind of free, but they will only pay back
when they start working and without interest. So we want to give people job security. We should be able to give people benefit. We should be able to pay child care for children between the ages of 0 and 16. We should be able to give people job security. We should be able to give them affordable housing. Tell people anybody to budget Yoruba, need a Yoruba man, even to budget one room, man need a roof over their head. And the security of life and property, because we will want decentralized police and we want decentralized military. So we'll have the Yoruba Regimental Armed Forces or Yoruba National Guard that will be our military. And we'll have the Yoruba Police Service that will control the policing in Yoruba land. So this is my plans, but it is not now. You understand? Because I teach election, Tinubu, I teach Bosori Street campaign, Tinubu of one regional government. So it's a long drawn out. But ẹni tó bá ní vision àti plan àwọn kankan sílẹ̀, àwọn kankan á máa wọlé sí lára bó ṣe rí nìyẹn. It is what I have always wanted to do. And mo dẹ̀ ní ọpọlọ láti ṣe. So I just wish the dream will come true. Yeah. Njeku, you are very right. We Yoruba need to check anyone who wants to lead us in every elections in Yoruba land, and the person must be full-blooded Yoruba. That is it. Because àwọn tí ó ń rule wa tí ó jẹ́ half Yoruba, àwọn ló ń constitute nuisance, àwọn ló ń gbé anxiety wá bá wa, àwọn ló ń jẹ́ káwọn èèyàn máa sọ pé Yoruba ń dalẹ̀ ara wọn. We don't do this. We don't. So anybody tó bá máa jẹ any political position, a gbọ́dọ̀ wá díẹ̀ ká kàn máa fi just Dick and Harry, Tom, Dick and Harry, jẹ́ anything nílẹ̀ Yorùbá. Kò ní ṣẹlẹ̀ mọ́ because I need great. Yeah, you are, Mr. Kamaru said, you are very correct about the facts. Obasanjo was the architect of today's staggered election across the state of the Federation because of large scale of rigging in his era. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó dẹ̀ ní affect election, òun ló ń jẹ́ ká máa lo talk fi win election. Imagine ẹ wo bí wọ́n ṣe lose, ẹ wo bí APC ṣe lose Edo. Wike ó kó 500,000 Igbo wá from Port Harcourt, from Enugu, ó box gbogbo wọn wá sí Benin. Wọ́n ti register wọn, gbogbo wọn deliver vote yẹn fún PDP ni. Nǹkan tó jẹ́ kí APC lose nìyẹn náà. Nǹkan tí PDP fẹ́ ṣe lọ́ṣun nìyẹn. So a ti ń sọ fún yín sìn. PDP fẹ́ box in àwọn ọmọ Igbo wa. So taba di jobs, taba fẹ́ ṣe election, because a lot of forces ló fẹ́ wà against Oyetola. One of the means tó máa fi rig ni pé wọ́n box in Igbo wá sí Ọ̀ṣun. Àfi tí APC bá yọ̀dẹ̀ tó allow wọn. So nǹkan tí ó jẹ́ pé àwọn èèyàn ṣe máa ń lo tug nínú election yẹn, wọ́n máa ń lo ìbọn. Kò jẹ́ ká allow foreigner nílẹ̀ Yorùbá kó máa dìbò. That is the truth. Ní United Kingdom, o ò lè rí English. Mo challenge a lot of statements ni a máa make ní wáwá ẹ̀. Jẹ́ pé kò sẹ́ni tó máa ń dá ọ̀tẹ̀. 1945 ni English promulgate theft act ní Nàìjíríà. Pickpocketing, theft, kéèyàn máa jalè, be thief. 1945 ni wọn ò tí arrest a single Yoruba soul nílẹ̀ Igbo rí fún pé ó jalè. Wọn ò tí ṣe, but ojoojúmọ́ láàárín àwọn ọmọ Igbo tó ń ṣe pickpocket, tó ń ṣe armed robbery, tó ń ṣe kidnapping, tó ń ṣe vandalism, tó ń ṣe prostitution, tó ń ṣe organized crime, tó ń ṣe drug pushing, tó ń ṣe child abuse, tó ń ṣe woman trafficking nílẹ̀ Yorùbá. Wọn ò lè arrest a single Yoruba kan rí nílẹ̀ Igbo. Ní United Kingdom yìí, you cannot. I challenge people to do the research because we've done it. There has never been one English to no contest election in Scotland. There is no Scottish to was in England who contest election. But Yoruba so yawere, aso yode. So you have mama allow Igbo and Fulani who contest election in Yoruba. I go, way. We don't. We don't. I don't sort of ministerial position. I command jump and you're my Igbo tell more way.
This is what Shola allowed us. Even in Korea, during their struggle against Japanese, they kill all half Korean that want to sabotage their plan. I think yeah, you are right. Even in America, it was a war. American Civil War was a war. The Spanish, the Dutch, and the French versus the English. So our Spanish, Dutch, and French to support English. Wọ́n pa wọ́n dànù ni. Wọ́n ti ẹ̀ ní mẹ́sì fún wọn. Wọ́n pa wọ́n dànù ni. Àwọn half Yorùbá, àwọn ló ń ba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn ni ò jẹ́ kí full-blooded Yorùbá débẹ̀. Wọ́n lè ti wá gan. Àwọn half Yorùbá yẹn, wàá rí pé a máa discriminate against wọn. Serious, àwa ń fèsì discrimination nílẹ̀ Nàìjíríà náà. Imagine, àwa la ní crude oil, àwa Yorùbá àtàwọn South. Àwa la ní crude oil Nàìjíríà. Hausa, Fulani àti Igbo ló ń control NNPC. Ṣòro bóyá pé Tinubu máa gbà yẹn yìí tó bá jẹ́ president. Kò ní gbà náà because ojúlówó ọmọ Yorùbá ni. Àwa la ní waterways, àwa Yorùbá. But tó bá dé Nimasa, tó bá dé NPA, àwọn Hausa, Fulani àti Igbo ló ń control ẹ̀. Àwa ń sáwá sí ìlú òyìnbó tọ́lọ́pàá wọn ti ń ṣe wá bí olè tán ti ń treat wa anyhow. Ṣóyé kò wà reasonable rárá. Àwọn half Yorùbá ló kọ̀sẹ̀. Tó bá rí àwọn orí Ògúnléwé, orí Bọ̀dé George, wọ́n máa sọ pé Tinubu ọmọ Ìrágbìjí ni. Wọ́n dẹ̀ ń gbà káwọn Igbo wá contest election lẹ́kọ̀ọ́. Ṣé yẹn make sense? Wọ́n máa sọ pé Tinubu ọmọ Ìrágbìjí. Ẹ dẹ̀ ń fún Igbo ní ààyè láti wá máa contest ní Èkó. Ẹ dẹ̀ ń deny Tinubu. No. It is not Tinubu that is giving them chances. Àwọn PDP ló máa ń lo Igbo predominantly lẹ́kọ̀ọ́. PDP ló máa ń lo Igbo fún candidate fún election. We are going to stop that. It will stop. We will not accept. I'm challenging people, thousands of people that are watching us. Give us one evidence of a Scottish ever contesting an election in England. Give us that evidence of an Englishman going to contest an election in Scotland. None. It has never happened before. Onikaluku man contest election really joining, but you will see Igbo coming to contest election in Yoruba land. You will see Hausa Fulani coming to contest election in Yoruba land, saying that we are one Nigeria. We are not one Nigeria. We are different people. They continue to contest election in our space. Yeah, ẹ ti gbé kí ni George Galloway wá, a dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀, lọ wo George Galloway, lọ wo ibi tó ti wá, tó kúrò party. Ṣé Scottish ni? No. Ṣé English ni? No. Ṣé yeah, very easy, Mr. Henry. It is very easy to identify half Igbo and half Yoruba, especially in our university, especially in the State University and Polytechnic in Europe. Yeah, it's very easy. We need to identify that because one Bale Yoruba jet. No, Madam Kelly, you said conservative ideology cannot thrive in Nigeria politics. Just don't see it granted. Most Nigeria cannot even differentiate between conservative ideology and liberal ideology. No, the Igbo are conservative to the core. That is why it is very rare occurrence to see a single half Yoruba, half Igbo amounting to anything politically, socially, and economically in Igbo land. The Fulani are ultra conservative.
the Fulani. It is very rare for Fulani to give their political leadership, their economic leadership, or social cultural leadership to half Yoruba in Hausa Fulani land. The Yoruba has the majority conservative in Yoruba land. Gbogbo àwọn liberals tẹ́ ẹ rí yẹn, orí internet ni wọ́n ti wà láùsì. Kí ló dé tó yẹ pé conservative party ló máa ń win majority vote nínú ilẹ̀ Yorùbá? Láti ìgbà tá a ti dá action group sílẹ̀ 1951. I win election 1951 into the Western Regional Government. AD ló win it. Election 1959, AD ló win it. Action Group AG, rather, 1951, 1954, 1959. As election in 1964. Nígbà tí wọ́n suspend the regional government. Action Group became UPN. In 1979, they won the majority across Yoruba land. In 1983, UPN won the majority across the Yoruba land. Now, UPN, the military came in 1983. UPN, all members of UPN, won lọ sínú SDP in 1992. SDP won the majority across Yoruba land. In 1993, SDP Abiola won the presidential election. Now, the military came again. Excuse me, the military came again, and we returned back to democracy in 1999. We formed the AD, Alliance for Democracy, in 1998. Alliance for Democracy won all the election in Yoruba land. Conservative Party is just nomenclature, change of name. Again, the Alliance for Democracy were rigged out in 2003 by PDP, Obasanjo. By 2007, Alliance for Democracy started winning back again under AC. By 2011, AC won majority, which became ACN. This just change of name is the same conservative ideology. By 2015, ACN became APC Yoruba. They won the majority. 2019, they won the majority again. 2023, they are going to repeat it again. They will win majority. Conservative Lonile Yoruba. We are conservative in Yoruba land. It's just because our control presidency, and we have not returned back to regional government since 1966. Look at when our liberal who are more vocal. They don't win election. Look, we came back to democracy in 1999. The conservative AD won majority. The PDP Liberal 1-0. Now, Obasanjo rigged the election across Yoruba land in 2003. He rigged the election for PDP. He repeated the rigging in 2007 for PDP. Tinubu started going to court and started getting back the states. So by 2011, the conservative ACN won majority. 2015, conservative APC won the majority. 2019, conservative APC won majority. So people understand political ideology in Nigeria, madam. Don't let us make that mistake. They know it is the Yoruba conservative that have always been winning the election. They call themselves progressive, which we are telling them that there is no political ideology called progressive. Stop saying that APC is progressive. It's a conservative party. It's the same thing as Action Group. It's just a change of name. We started as Action Group. We changed the name to UPN. We changed the name to SDP. We changed the name to AD. We changed the name to AC. We changed the name to ACN. The name became Yoruba APC. It's the same set of people. So we understand what these ideologies are, madam. About PDP. PDP started as NCNC. Awolowo Party, Nigerian Youth Movement, and Abat Macaulay Party joined together to create NCNC in 1944. By 1946, Olayinka Abat Macaulay died. Zik took over that party, the NCNC. He took it over. In anger, Awolowo and his colleague, they left and formed the Action Group. But there were Yoruba who remained with NCNC. They became what is today PDP. After NCNC, they joined MPN. After MPN, they transmuted into NRC. After NRC, they became PDP. So liberals don't have a say in the Yoruba, madam. We do understand this ideology, I can tell you.
No, what are you saying? You asked me a very good question. Do you think Yoruba nation can easily be achieved if OBJ, who caused 60% of Yoruba problem, is still alive? OBJ is not relevant anymore in the Yoruba scheme of things. Yeah, OBJ is not relevant. God Almighty brought Tinubu to finish OBJ as far back as 2003. Tinubu said to Afenifere that I would support Obasanjo for second time. Àwọn Afẹ́nifẹ́re sọ pé ẹnu ẹ̀rùn pọ́mọdé ni kó máa lọ. Níjọ́ election Ọ̀ṣọ́bà ó ń bá Ọbásanjọ́ jẹ iyán nínú ilé Ọ̀ṣọ́bà. Ọbásanjọ́ dẹ̀ rig out Ọ̀ṣọ́bà as governor. Ó gbégbé Gàdánì wọlé. Ó rí igi Lamadésínà, ó rí igi Adéníyì, ó rí igi Adéfarasì, ó rí igi gbogbo Yorùbá governor jáde. Including the guy ní Kwara, Lawal. Ó rí igi gbogbo wọn jáde except Tinubu. Tinubu tó sọ pé Ọbásanjọ́ ò dáa. Ọbásanjọ́ ti dìdàkudà, kò sẹ́ni tó rẹ́kọ̀n pẹ̀lú ẹ̀. Fúlàní ló ń ṣiṣẹ́ fún àti Ìgbò. Àwọn dẹ̀ ló máa ṣiṣẹ́ fún torí pé ọmọ Ìgbò ni lè blame ẹ̀. But Tinubu ti defeat ẹ̀. Ọlọ́run wà lẹ́yìn Tinubu. Tọ́lọ́run ò bá sí lẹ́yìn Tinubu, àwọn natural leader Yorùbá ò ní sí lọ́dọ̀. Orí Aláàfin ni tó sáré gbọ̀n lọ bá Sanwó-Olú pé kí ló ṣẹlẹ̀ sí Tinubu nígbà tí Sanwó-Olú lọ sí London tó lọ rí. Ó sáré lọ bá ní because jìnnìjìnnì mú àwọn natural leaders wa pé nǹkan ò gbọdọ̀ ṣe o, nǹkan ò gbọdọ̀ ṣe Tinubu, nǹkan ò dẹ̀ ní ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ọbásanjọ́ wà láyé o, kò wà láyé o, ó ti dẹni òṣì, ibi ti bá, ìbànújẹ́ ti bá, àtọmọdé àtàgbà ló ń yẹ̀yẹ́, kò síbi tó ti wà relevant mọ́. Ọmọ tó bí nínú ẹ̀ ó sọ pé ó ń bọ́mọ òun sùn, ó sọ pé ó ń bá ìyàwó òun sùn, ẹ̀rí pé tiẹ̀ ti ta. So Ọbásanjọ́ wà láyé kò wà láyé, kò lè stop wa. Àwa ń sọ fún yín pé tẹ bá fẹ́ gba presidency, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la tá a bá ṣe lecture lórí occupation of South Africa and Nigeria using the Afrikaners and Fulani. Very interesting. Àwọn dúdú gba freedom wọn nígbà tó ń lọ bá àwọn funfun l'Amẹ́ríkà tí wọ́n lọ bẹ̀bẹ̀. Tẹ bá fẹ́ free ẹ̀yin Yorùbá, ẹ fi ta Amẹ́ríkà ṣe ni. You'll see it tomorrow. Okay, madam, let me see what you say. Conservative doesn't equal racism or tribalism. It is more about self-preservation. You're right. Igbo and Fulani are more tribalistic, if anything. We don't consider that conservatism. No. See, you said it. Conservatism is our self-preservation. That is absolutely true. That is when you think about yourself first and foremost. That is the law of nature. In animal kingdom, it is the basis. Igbo people think about themselves. It's not tribalism. Hausa, particularly Fulani, they think about themselves. Fulani are so worried. Tinubu bá jẹ president, àwọn wà fault. Because my head led me, my head near me, my head believe in no violence. To bá cheat Tinubu abayeja. So àwọn Igbo àti Fulani wọ́n practice conservatism. Torí ẹ̀ náà ṣe máa ń rí Yorùbá liberal lò to further their own interests. Àwọn Igbo àti Fulani ló ń lo Yorùbá liberal kó máa condemn Tinubu. Wọ́n máa protect Tinubu. Tinubu ò jẹ́ governor rí nílẹ̀ Igbo. But àwọn Igbo ló ń bú jù. Àwọn Fulani ò fẹ́ jẹ́ kó dé bẹ́ẹ̀. So torí ẹ̀ ló máa ṣe ń yà mí lẹ́nu wọ́n sọ pé Tinubu ó ṣiṣẹ́ fún àwọn Fulani. Àwọn Fulani ń bẹ̀rù Tinubu, wọn ò fẹ́ jẹ́ kó jẹ́ president. Àwọn kan ti máa sọ fún wa pé elite ni problem wa ní Nàìjíríà. Tó bá yẹ pé elite ni problem wa ní Nàìjíríà. Kílódé àwọn Fulani elite ò ti hand over sí fún Yorùbá elite. Kílódé tó ń ṣe jẹ́ káwọ́lọ́wọ́ jẹ́ president. Kílódé tó ń ṣe jẹ́ kábíọ́lá jẹ́ president. Kílódé tó ń ṣe wọ́n against Tinubu. So madam, tá bá ń sọ̀rọ̀ conservatism, àwọn Igbo wà conservative gan. Interest tí wọ́n ló supersede anything. And I'm glad tẹ́ sọ pé conservatism is about self-preservation. Torí ẹ̀ la ṣe ń jà. Èmi náà bímọ náà full-blooded Yorùbá ni mí. Mi ò ní good opportunities nílùú yìí. Mo dẹ̀ kàwé, mo mọ̀wé orí mi pé mo dẹ̀ ń jí lọ́sàn-án lóru ọlọ́pàá dẹ̀ rárá rẹ̀ sí mi láì ṣolè. Kò sẹ́ni tó fẹ́ gbèrú sínú lifestyle yẹn. No. A ń láti padà lọ sílẹ̀ Yorùbá ni. A ń láti lọ gba iṣẹ́ ọlọ́pàá wa.
and láti control military wa, and láti control iṣẹ́ immigration wa, and láti control iṣẹ́ custom wa, and láti control iṣẹ́ waterways wa, and láti control crude oil wa, and láti control gbogbo nǹkan tí Yorùbá ní fún benefit Yorùbá. Báwo la ṣe máa san VAT tí ẹ pa Hausa Fúlàní àti Igbo ló máa benefit? So mi ò rí pé àwọn Igbo ṣe tribalism o, mo believe pé wọ́n wà conservative gan. Èwo leléyìí tó ń sòṣì? Yeah, nothing will happen to Tinubu. That àwọn Libra yẹn wọ́n fẹ́ kí Tinubu kó sì bá ọ̀tá ẹ̀. Now, let him find any opportunity, you this Igbo. I know you are Igbo. You say, Bobo, let us talk. Who is your Bobo? Show some decorum and respect. Let us talk about the solution to our corrupted society, the hunger in the land. No life, no road, no social justice. You are here campaigning for bloody corrupt leaders such as Tinubu, Mr. Bullion Van. I just deliberately brought out your comment. For your information, I am an Egba prince. You are not. Look at your name, Wealthy Crown. You are not an Egba prince. You are not even Yoruba. By the way of manner you write. Bullshit. You don't get more Yoruba than that. You sit down for England, they make noise. You sit down for England, they make noise. This is typical of Igbo. You are a foolish Igbo man. What is hunger? What is no light? You Igbo support regional government and go and generate your own light in your region. You claim to have Soludo. You claim you have Ogonjo Ikuwela. Make one of them your premier for your region. Generate your own light. Provide food for your own people. Do your own roads, bridges, and other constructions. Provide the enabling environment for investors to come into your space. Grow the economic of your Igbo space. We are rejecting this unity Nigerian system that you impose on us. So you are not an Egba man. You are just a stupid Igbo man. Come on, continue to lie. Okay, what is this? Mr. Folonso Adjetun, you said I want to join YYF and I'm a full-blooded Yoruba, so I am APC Kankari member. Okay, now it's nice. You seem on paper you meet all the requirements, but our media and then our guys are reading you. They will definitely get in contact with you. But you can subscribe to our YouTube channel and send us a private message on our Facebook page, so somebody will get in contact with you. A lot of funny people. Why you are. The banking sector in Nigeria is controlled by the Igbo. That is where they are hearing their procedural cry. That is it. We know all of that. You know, this Obi Kubana, I saw a comment. I do not respond to that because I actually don't know whether we will saw any company. All man she importer and exporter. So we need Tinubu man in containerized economy. One lọ sí China, one lọ sí abroad, one bottle water, one imported, one pen, one imported, tissue paper, one imported, paper, one imported, used computer, one imported, electronic gadget, one imported, furniture, one imported in ilẹ̀ Yorùbá. Wọ́n sọ ilẹ̀ Yorùbá the dumping ground of the world. Kò sí nǹkan tá à ń produce mọ́. Gbogbo yẹn la máa stop tí Tinubu bá jẹ president. Ibi tí àwọn Igbo ti máa ń ṣòṣì wọn nìyẹn. Wọn ò lè generate income ní region wọn. Wọ́n á dúró every month. Wọ́n á lọ sí Abuja, wọ́n á gba location. Àwọn governors wọn á máa kó owó yẹn fún àwọn ọmọ wọn láti lọ sí China lọ máa gbé gbogbo nǹkan tá a lè produce nílẹ̀ Yorùbá. Wọ́n máa gbé wá. So
destroy gbogbo manufacturing sectors. We will stop all of that. Oh, Mr. John Brown, no, that was our spokesperson. He speaks to the people every fortnightly. Yeah. Yeah, you said, Adiago, the country is built by people, not by force. We're not one Nigeria. We're not. It is Igbo and Fulani who introduced that concept of one Nigeria. What we negotiated was 3 Nigeria. From 3 Nigeria, we were supposed to become 10 regions. Igbo destroyed that regional system and introduced the useless 36 state, deliberately dividing Yoruba into useless states so that we cannot work as a coordinated unit. So that is it. I want to ban Nigeria there. You're asking me about Shonekon, what my view about Shonekon. Shonekon was appointed by Babangida. I want them to be control it. Yeah. Shonekon will let me. USC not log me. I want to jay to lo shade to lo party. Will let me be Tinubu. Yeah. Tinubu tó bá wọ bẹ̀rẹ̀ sí tó máa lọ clear pẹ̀lú America straight. Tó máa gbé àwọn Germany wọlé. Tó máa gbé àwọn America wọlé. Eléyìí tó wọ́n sọ pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ tán. Wèrè la fi ń bá ti tajà. Ojú ti là gan sìn. So yeah. Sorry, Mr. Just Yakubu, I don't know what you are writing. You said Babangida brought law now. What can you? I don't know what you're saying. So tomorrow we will elaborate more on this, Mr. Kola. Igbo don't produce anything. They don't create employment. They are just killing the local economy with importation, toxic junks into Yoruba land. That's what they do. All manners of things. TV, they import. Furniture, they import. Cooking pots, they are importing into Yoruba land. Toothpick, they are importing. Toothpaste, they are importing. Nothing is produced again. They just turn Yoruba land into the dumping ground of the world, damaging us, killing our manufacturing sector, turning Yoruba into a service economy. No, all of this will stop. When we go back to regional government, all your useless importation, take it down to Igbo land. Take it down. That's why you say you are making money. You're doing drug. You say you are making money. Call the guy Obi Kubana, criminal. I want intelligent people. I'd like to learn from people. Intelligent people, they just come and make comment. And you Igbo take and make comment. Sorry, you when you can come whatever I'm popular me. I can they jumping. Jumping type of shit. Gbogbo yín na oli gbogbo ibo ni gbogbo ẹyọ sí tẹ lọ ń dìbò fátikù ẹ lọ fẹ́ bí afra ẹ lè lọ claim ìlú yín. Majority don't know what that without having a full-blooded Yoruba as a president, we can never have Yoruba nation, but they are not doing it to tackle Tinubu. Yeah, majority of them are useless. Tomorrow you will see gbogbo àwọn dúdú ní Africa kò sí ẹni tó lè stop Afrikaners. Minority rule in America, except America through their comprehensive anti-apartheid act.
Punch, promulgate. Look at the way stop. Look, I don't understand your question. Read your question again. Read your question again, Yakubu, before I will just leave. Reframe your question. I don't understand it, and I don't want to give you. Idiot tó pé rẹ̀ ní wet crown tó ń purọ́ pọ́ ọmọ Ẹ̀gbá ló ìwọ ọmọ Ẹ̀gbá wèrè ọmọ Ẹ̀gbá kọ́. Make your question in details, Mr. Yakubu. Nobody can understand the nonsense you are writing. Kò tó ń ṣẹ̀yìn ẹ̀yin ọmọ Fúlàní ni ẹ̀ mọ̀ owó ẹ̀ mọ̀ anything ẹ̀ then control crude oil wa and control waterways wa. Ẹ̀ then control gbogbo nǹkan wa. Ẹ̀ tún lè express ara yín in a decent way. Kí ló ń kọ? What is the question tó ń béèrè? Kò clear. Tó fẹ́ máa crack brain ni. So guys, we're going to call you a day. Thank you. The full-blooded Yoruba citizens have hardly betrayed each other, but the non-Yoruba people who have acquired Yoruba names have always betrayed the full-blooded Yoruba citizen every time. These are the people betraying us. So I thank you very much. I don't think I can see some. What is my take about Yoruba people in Delta region? What is the Delta region? The Shekriya Yoruba people. Some of you stupid Libra, you bang about old Kumi in Delta, saying it is part of Yoruba land. No, it is not Yoruba land. The people that are there, they went there for whatever reasons. It is not an extension of Yoruba land. It is only Shekri that is Yoruba land. So it is Shekri that are in Delta. Stop appropriating people's land, you Libra Yoruba. ọmọ ọba òṣìṣẹ́ wo ìwọ tó jẹ́ pé ìwọ ọmọ Igbo tó ń lórúkọ tó ń claim ọmọ Ìgbà ni wèrè ní ẹjọ́. Look, now let me see this question. Rahim Ajisha, lastly, sir. Now let me see this one. Look, I cannot give you this one. Okay, thank you guys. I'm very grateful. Hopefully I'll see you tomorrow.